14 lẹ́yìn ìgbà tó pọ́gọ́rùn-ún ọdún tó ti wà láti fi rọ́pẹ́ Nàìjíríà ní ọ̀kan ṣoṣo. A ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wà. A ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wà. A ò sí lábẹ́ àkóso ìrankíran kan. Ojú ọmọ Yorùbá là á dódòdó mọ́ yàtọ̀ sí irọ́ tí wọ́n gbélé wà lọ́wọ́. Ó yá gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká dúpẹ́ o. Orílẹ̀-èdè olómìnira Yorùbá ti dé. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé.
ẹ jẹ́ kí ó máa yé gbogbo ènìyàn wípé Democratic Republic of the Yorùbá ní orílẹ̀-èdè gidi. Mo kí wa káàbọ̀ sí àtètèjí talk show. Mo kí wa káàárọ̀, akásùn, akúrọ̀lẹ́, ẹkú àṣálẹ́, ẹkú ìdájí, ẹkú òwúrọ̀ kùtù hàì, ẹ̀sìnkú ìyálẹ̀ta níbi gbogbo ibikíbi tí a bá ti láǹfààní láti máa gbọ́ ara wa lónìí nípínlẹ̀ ọwọ́ Ọlọ́run. Má jẹ́ ká gbàgbé pé èní ní ọjọ́ kẹjọ oṣù keje ọdún 2025. I welcome every one of us, our mama, our dads, our brethren, our relatives. Welcome to our TTG talk show. Let us remember that today is July the 8th, 2025. Ẹ jẹ́ kí a farabalẹ̀ ká gbádùn ètò àti ọjọ́ òní, torí pé lọ́tùnlọ́tùn ni ti Ọlọ́run wa, àmì ọ̀rọ̀ tí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ó ti yé gbogbo àpáta. Ẹ jẹ́ kó máa yé gbogbo èèyàn wípé Democratic Republic of the Yorùbá ní orílẹ̀-èdè gidigidi. Mọ́mì wa Dayọ̀ Ọláìtàn, a máa kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kú àkókò yìí mọ́, ẹ kú ìfojúsọ́nà. Mọ́mì wa Tóyìn Ṣópéjú, mo kí yín o, mo kí yín tológun, mo kí yín tẹlẹ́ṣọ̀. Ní màmá wa méjì tá a kọ́kọ́ rí nínú comment section lónìí nìyẹn. Bẹ́ẹ̀ ti gbọ́wájú lẹ́ẹ̀ máa gbọ́wájú lójoojúmọ́ náà ni. Ọmọ yẹn á gbọ́wájú, baálé yẹn á gbọ́wájú, àwọn ọ̀rẹ́ yẹn á gbọ́wájú, ẹbí yẹn á gbọ́wájú, èrò ọkàn yín rere á gbọ́wájú. Ní gbogbo ibikíbi tẹ́ bá wà, ẹ̀yin ò ní sí ní àárín èrò, ẹ wà níwájú ni, ẹ jẹ́ alátìlẹ́yìn. Bẹ́ẹ̀ ni, èyí pé gbogbo àpáta kò sọ́jọ́ orí o. Tó bá dọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, láti rógo ènìyàn lò kò sí ọjọ́ orí rárá, no age limit. Ògo ilẹ̀ Yorùbá wà color blind. Kò sẹ́ni táyò nígbà. Ẹnìkan ni ó jẹ àjẹyó àtúndì lọ́ọ́lé. Ọ̀rọ̀ Yorùbá nìyẹn, èdè Yorùbá nìyẹn. Ohun tí màmá mú àgọ́gọ́ ń fẹ́ nìyẹn. Kọ́tà Ọlọ́run náà fẹ́ fún wa nìyẹn. Ọlọ́run ní èrò rere lòun ní sí wa, kì í ṣòro aburú. Pé ohun gbogbo tí òun ní sí wa èrò rere ni, àti pé ohun tá à ń fẹ́ lọ́kàn wa yẹn gangan lẹ́jẹ̀ yálà lọ́jọ́ gbẹ̀yìn ayé wa ni àbí nígbẹ̀yìn ọjọ́ òní ni o. Bó ṣe máa rí nìyẹn, kò ní yíyàtọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo kí wa again, ẹ káàbọ̀. Ẹ bá wa share ètò wa lónìí níbikíbi tẹ́ bá ti lè share. Láwọn ọ̀rọ̀ pọ̀ gan tá a fẹ́ fi hàn, ṣùgbọ́n ọ̀tá àdè máa sọ. Mo láti yọ gbogbo ẹ̀, mo láti yọ àwọn kankan sẹ́yìn fún ọjọ́ mi, fún ọ̀la. Torí àkókò wa ò ní ju wákàtí mẹ́ta lọ. Tá a bá fàágùn ni mo máa lo wákàtí mẹ́rin lórí ètò. Wákàtí méjì gan ti pọ̀ jù lórí ètò, ṣùgbọ́n ètò wa bó ṣe rí ni pé a gbọ́dọ̀ máa ṣe àwọn àlàyé kìkan ṣe news item. Ètò wà ní pé news kì í ṣe flash news. Tá a kàn wá pé omíyalé ní Texas, ká ti lọ sórí nǹkan mi. Tá a bá lómíyalé ní Texas, níbo ló ti yalé ní Texas? Àkókò wo ló yalé? Ṣé a rí nǹkan tó fà á? Ṣé ọwọ́ Ọlọ́run ló ti wá ni? Àbí ìwà ìkà èèyàn? Oríṣiríṣi nǹkan tí wọ́n máa ṣe àlàyé tá a ṣe pè ní àìtètèjí Yorùbá talk show lélẹ̀, kì í ṣe news media. News mi gbogbo ẹ̀ la ní combination. So tá a bá mú kókó kan lẹ́nìí, kódà tá a bá lọ gbọ̀n ṣẹ́jú lórí ẹ̀, ẹ má jẹ́ kó bọ́dà wa. Òtítọ́ tó wà ń bẹ̀ a máa rí. Màmá wa Rasak Ọláìtàn, ẹ má bínú, ọ̀rọ̀ mi àti àwọn fọ́ni. Mí ń pè Rasak lè ṣáájú, a lè sọ pé bàbá wa. Bọ̀ mí ń pè Ọláìtàn tó wà ń bẹ̀ again, àwọn obìnrin lọ́jọ́ Ọláìtàn. So ẹ bá jẹ́ màmá, ẹ bá jẹ́ bàbá, ẹ mọ̀ pé abọ́lá fún yín. Mọ́mì wa Lọ́lá Awósànyà, ẹ káàbọ̀ sí àtètèjí talk show. Gbogbo pátápátá láì dá ẹnikẹ́ni sí. Akínyìn ànàyìn ní ọ̀gbọ́n ẹ̀. Ẹ jẹ́ ká bórin kan sí ká tó lọ wọnú agbami ètò wa ní òní. Ẹ ṣé gbogbo ilé, ẹ káàbọ̀ sí àtètèjí talk show. Sórísun wa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. A padà sórísun wa. A padà sórísun wa. A
àti àṣà kan. Àwa ni ẹ̀yin olójú Olódùmarè, ìran àkọ́kọ́, ìran àkọ́kọ́ ní ohun gbogbo. Think Yorùbá first. A padà sórísun wa, a padà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. A padà sórísun wa. A padà sórísun wa, a padà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. A padà sórísun wa, a padà sórísun wa, a padà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. A padà sórísun wa. Democratic Republic of the Yoruba, a new nation, number 55 in Africa. Orílẹ̀-èdè Yorùbá tiwantiwa ó ti dúró. Nigeria is not a nation, it's not a country, it's a colonial arrangement. A padà sórísun wa, a padà sórísun wa. A padà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. A padà sórísun wa, a padà sórísun wa, a padà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. A padà sórísun wa. Àṣà wa kò lè bàjẹ́ o. A padà sórísun wa, Àṣà wa kò lè bàjẹ́ o. a padà sórísun wa, Ìran wa kò lè bàjẹ́ o. a padà sórísun wa, Èdè wa kò lè bàjẹ́ o. a padà sórísun wa, Orílẹ̀-èdè wa kò ṣe é parun o. padà sórísun wa, Ètò wa kò lè dàrú o. padà sórísun wa, Ìpìlẹ̀ wa kò lè bàjẹ́ o. a padà sórísun wa, Àṣà wa kò lè bàjẹ́ o. padà sórísun wa, Ìran wa kò ṣe é parun o. padà sórísun wa, Èdè wa kò lè parun o. padà sórísun wa, Orílẹ̀-èdè wa kò ṣe é parun o. padà sórísun wa, Ìran wa kò ṣe é parun o. padà sórísun wa, a padà sórísun wa, a padà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. A padà sórísun wa. àtótó àrèrè o ekùlé gbọ́ kó sọ fún tòkó abẹ ó gbọ́ kóró fóòbẹ̀ ǹjẹ́ a gbọ́ pé èdè àtẹ̀tò òyìnbó là ń pè ní Nàìjíríà ìkónilẹ́rù òyìnbó aláwọ̀ funfun lè tó Nàìjíríà gbogbo ẹja gbọ́ o gbogbo ẹja wò sómìnira lágbá yìí ó àbíyá àwọn ọmọ Yorùbá ẹja jí ẹja padà sórí ìrun bàbá ńlá bàbá wa ọmọ Yorùbá kì í kún sẹ́rù o alálàásà àníṣe àní ẹ̀wà ẹja padà sórí ìrun bàbá ńlá bàbá wa Èkó sẹ́rù kọ́ o aragbalúgbò mi ni Èkìtì kété Ẹ̀gbá mọ̀lísàbọ̀ ọmọ gbòǹgbò àkàlà Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà gbogbo ẹjọ́ padà sórí ìlú gbogbo abúlábà bàbá wa gbogbo ọmọ Yorùbá pátá ìlú olómìnira tiwantiwa orílẹ̀-èdè tiwantiwa Yorùbá nation ẹjọ́ padà sórí ìlú
ẹ̀rẹ̀bẹ̀ láwù owó lè la ò lò a ò ní ìyàwó fi ṣe o láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù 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 láwù. kí wa káàbọ̀ sí àtẹ̀tẹ̀jí talk show ẹ kú ìkàlẹ̀ ẹ kú ìgbà gbogbo ẹ sì kú òwúrọ̀. Àbí mo ṣe sọ lọ lẹ́ẹ̀kan ọ̀rọ̀ pọ̀ lọ́pọ̀lọpọ̀ tí a fẹ́ mẹ́nu bà, so mo lè láǹfààní láti parí gbogbo ẹ̀ but mo doubt torí ọlọ́kan òjọ̀kan lọ́tún ló sì gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀. Màmá wa Títílọpẹ́ Akédìnrin Akínyẹn káàbọ̀ sí àtẹ̀tẹ̀jí talk show. Bàbá wa Désù Lójìmí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayẹyẹ yín. Màmá wa Yéwándé Àjàyí Akínyìn káàbọ̀ sí àtẹ̀tẹ̀jí talk show. Bàbá wa Ṣósànyà Adéwálé Àríyìn Akínyìn tólógùn Akínyìn tẹ̀lẹ́ṣọ̀. Màmá wa Priscilla Àjàyí Àríyìn mà gbogbo yín pátápátá la lọ́gbẹ̀ẹ́nu àti arákùnrin arábìnrin wa Rasak Ọláìtàn akíyẹ̀yìn náà. Ẹ jẹ́ kí a gbádùn ètò yẹn jọ̀wọ́. Ẹ bá wa thumb up, ẹ bá wa share, ẹ bá wa love. Ẹ wo àmì agogo tó wà níwájú yẹn náà, ẹ bá wa gbọ́wọ́lé. Fún ẹni tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé á subscribe yín sí orí ìkànnì wa, ẹ lè máa rí alert ní gbogbo ìgbà tí a bá ti ń gbé ètò jáde. Lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ pọ̀ tí a fẹ́ sọ, mi ò tẹ̀ wọ́n bí tá a ti máa bẹ̀rẹ̀, ṣùgbọ́n mi ò ní ètò ní ṣísẹ̀ntẹ̀lé, ṣùgbọ́n kí tá kan máa ṣe ni pé bó bá ti ń jáde náà àwọn máa gbọ́. Àdẹ̀gbọ́rọ̀ lẹ́nu màmá mi Modúpẹ́ọlá Onítìrí aya MKO Abíọ́lá, ó lágbára gan ni. A fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣe, nítorí tí àánú rẹ̀ dúró títí láláì. Jẹ́ ká fìdílé nǹkan àbí ká wá nǹkan fìdílé. Bó yẹ pé àkókò ibi iṣẹ́ lélẹ́yìí ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tẹ́ tún ráyè láti máa ṣe ohun tó yẹ kẹ́ máa ṣe. Ọlọ́run fún rẹ̀ ló máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ará wa lórílẹ̀-èdè DRY. A fi ọpẹ́ fún Ọlọ́run torí tó ṣeun, torí tí àánú rẹ̀ dúró láláì. Mo rò pé nǹkan máa ṣe ni pé torí ọ̀rọ̀ ọmọ àmá mi mọ́ wà, ọ̀rọ̀ màmá wa mọ́ wà, ọ̀rọ̀ olórí wa mọ́ wà, ó ń tọ́ka sí àwọn tá a máa fi hàn, àwọn kan tá a máa dẹ̀ fi hàn gé wọ́n ń tọ́ka sọ̀rọ̀ màmá wa. So èyí tí n bá kọ́kọ́ jáde bẹ́ẹ̀ ni kẹ́ bá mi fara mọ́ méjèèjì wọnú ara wọn. Tí màmá bá sọ̀rọ̀ àwọn ẹ̀rí wà nílẹ̀ tó corroborate tẹ̀lé màmá wa. Tá a bá dẹ̀ play àwọn ẹ̀rí yẹn náà first, nígbà tá a bá tún sọ̀rọ̀ màmá ẹ̀ kàn rí pé gbogbo ẹ̀ màmá ti ń sọ náà ni ẹ̀rí ẹ̀ ń jáde, ẹ̀rí yẹn tẹ́ wá ń pọ̀ sí lójoojúmọ́ ni ẹ̀rí ń pọ̀ sí àti ẹ̀mú wọn bí tí a máa yà sí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ètò Ọlọ́run bá dára láti gbọ́ náà la máa gbọ́ lónìí, ṣùgbọ́n yóò fi
ìtùnú fún ọmọ Yorùbá, fún ọkọ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kan sí mo kí wa káàbọ̀ sí àìtètèjé Yorùbá talk show. Jẹ́ ká kọ́kọ́ lọ wo ọ̀rọ̀ United Nations gbogbo wa. A ti gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn sílẹ̀ a ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bá àbálẹ̀ ti gbọ́ àbọ̀ nígbà àkọ́kọ́. A ti gbọ́ olórí burúkú ààrẹ Amẹ́ríkà tó ṣe bí Ọlọ́run Elédùmarè. Ó gbàgbé orin ayéfẹ́ lórí ẹ̀yin kọ́ lẹ́dá wa, ẹ̀yin kọ́ lẹ́dá wa, ẹ sì mí sọ̀rọ̀ bí Elédùmarè, ẹ̀yin kọ́ lẹ́dá wa. Àkọlé ọ̀rọ̀ wa lẹ́nìí ó ní inferiority complex. Kéèyàn máa tijú lẹ́gbẹ̀ẹ́ ẹnikẹ́ni níbikíbi lágbàáyé, lẹ́gbẹ̀ẹ́ èèyàn, níwájú obìnrin àbọ́kùnrin, àbí nígbà tí àkókò ẹ̀tọ́ ẹ dé láti gba ẹ̀tọ́ ẹ, kẹ́rù máa bà ẹ́ nítorí pé àwọn tó fẹ́ gba ẹ̀tọ́ ẹ lọ́wọ́ wọn ò rò pé wọ́n dáa jù ẹ lọ, wọ́n beautiful jù ẹ lọ, wọ́n lágbára jù ẹ lọ, ó ti kò sí kan tó jẹ́ bẹ́ẹ̀ rárá. Ọmọ Yorùbá gan ló làmì ló lákàjù lágbàáyé, but àwa la wà lẹ́yìn torí ìbẹ̀rù, torí ìtìjú. Kábíyèsí Olúwa, a máa fi àwọn àlàyé yẹn tó wa létí lónìí. Bill Gates must be arrested. Àwọn nǹkan tún nìyẹn ní wà ń bẹ̀ tí máa láǹfààní láti gbé jáde very soon láàrin ètò. Ìdí tí wọ́n fi gbọ́dọ̀ arrest Bill Gates wọ́n ṣàlàyé síbẹ̀. Ìtú tó ń pa nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá more importantly wà ń bẹ̀, gbogbo alámọ̀. Mo ká máa tún bó ti pàtàkì. Mo wá tún fẹ́ ká wá wo ẹnìkan tí mo pè ní a wonderful pope tó jẹ́ ń sìn yẹn, máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ó lágbára gan ni, ó kọjá àbíkí àfò. Ṣàrípẹ́lẹ̀ ti kún, jẹ́ ká tẹ̀síwájú. Ẹ ká kọ́kọ́ lọ gbọ́ ọ̀rọ̀ tí pope yẹn gangan mo fẹ́ ká kọ́kọ́ gbọ́. Wow, this is funny, right? The Pope replied Ibrahim Traore. Watch this video and hear what the Pope have to say. What his reply to Ibrahim Traore. Excellency President Ibrahim Traore, President of the sovereign nation of Burkina Faso, son of the African soil, defender of his people. May grace and peace be multiplied to you through wisdom, courage, and truth. I received your letter not as a political communique, nor as a demand echoing through diplomatic channels. I received it as a cry of the soul, powerful, principled, and painful, from a son of the continent that has known too much loss, too much silence, and too many broken promises. I have read your words, not once, but many times, and each reading pierced deeper than the last, for in your voice I heard not merely the anger of a president, but the righteous cry of a continent, long wounded by the dual blades of neglect and exploitation. Let me begin now with defense, but with confession. Yes, the Church has, at moments in history, stood beside colonizers, when it should have stood beside the crucified. There were chapters, some long, some shamefully brief, where the mission of salvation became entangled in the machinery of subjugation, where the banner of the cross was hoisted beside flags of empire, and the teachings of Christ were diluted by the ambitions of kings. For these sins, sins of omission and commission, I bow my head in repentance. No institution, however sacred, is above self-examination, and if the Church is to remain a beacon, it must not only shine light outward, it must shine it within. You ask, will this papacy be different? And to that I reply, not only will it be different, it must be. For too long the African voice has been heard only in whispers. Your leaders have been praised only when they were pliable, and demonized when they dared to defy unjust systems. Your resources have been extracted while your people were left to scavenge what was theirs to begin with. But Africa is not a charity case. Africa is not a patient waiting for the West to administer spiritual or political anesthesia. Africa is the cradle of courage, the wellspring of song, the pulse of prophecy. It is not the world's burden, it is its teacher. Let me speak plainly, as you did, President Traore, on colonial legacy. President Traore, you spoke of chains not only of those that bound the bodies of our ancestors, but the invisible ones that still clutch at the soul of Africa. Let us speak truth,
not as adversaries, but as men burdened with memory. Colonialism was not simply a political conquest, it was a spiritual betrayal. It was not just the theft of land, but the attempted erasure of identity. Entire civilizations with their poetry, their proverbs, their cosmologies, their sacred rhythms were silenced under foreign flags and foreign gods. The missionaries, some sincere, came with crosses in one hand, but behind them followed gunboats, traders, and governors with contracts of domination, baptismal. Fonts were built next to whips. Scriptures were preached beside swords. The story of Christ who came to liberate was too often retold in the language of control, and though many of those missionaries gave their lives in service, and some stood up to the powers of empire, the broader truth remains. The church did not always stand with the oppressed. Too often it stood with the conqueror. I confess this not as a political calculation, but as a moral reckoning. Because if the church is to truly mirror Christ, then it must weep where Christ would weep. And surely he weeps for what was done in his name on African soil. I have seen the ruins of colonial prisons turned into schools. I have met grandmothers who remember their tribes being renamed. I have watched as young African seminarians ask, is this faith ours, or was it imported? Let me answer clearly, the gospel was never meant to conquer. It was meant to liberate. Christ was never a colonizer. He was a carpenter from Nazareth, brown-skinned, occupied, poor. And so I pledge that under this papacy we will revisit our history, not to dwell in guilt, but to root out denial, not to perform penance with words, but to open doors with justice. The church must become not a reminder of conquest, but a refuge for cultural rebirth. Let the next chapter be one written together by African hands in African languages, and in full ownership of faith that was never truly foreign, but always somehow destined to rise again from African soil. On economic injustice, President Traore, when you speak of blood-stained minerals and hunger in the shadow of gold mines, you are not exaggerating. You are revealing a wound that the world has chosen to dress with silence. Africa is rich, yet too many of her children remain poor. ọ̀rọ̀ la gbọ́ yẹn gbogbo ilé ṣùgbọ́n màá kàn ná lọ́gọ̀ ẹnu a little bit torí àwọn nǹkan tá a ṣe máa tún fi hàn wá ó pọ̀ díẹ̀. Now ọmọkùnrin ọ̀dọ́ tó gba ìjọba pẹ̀lú ọ̀rọ̀ ìwà ológun nílẹ̀ Burkina Faso gbà tó gbàjọba gbọ́n ìjọba ológun ò dá o orí wọn burú o torí gbogbo èèyàn gbogbo ayé ò ní dàbí Nàìjíríà àwọn ilẹ̀ rádaràdà wọ̀nyí àwọn èèyàn burúkú ló pọ̀ jù ńbẹ̀ dáwọn èèyàn rí lọ wọ́n lè máa yọ dànù bí ọmọ wọ̀ ojú yẹn náà fi wò Yorùbá lẹ́ni tó bá fojú ànáwó kó ẹbọra bọ́ láṣọ ọmọkùnrin ó wá ya gbogbo ayé lẹ́nu tó wá kọ̀wé sí Pope tó ṣẹ̀ṣẹ̀ jẹ ní ìjọdún tó kọjá kọ́ ojú ń pọ́n igun ìlú àti gbogbo Áfíríkà lápapọ̀ ó sọ̀rọ̀ ó kọ́ sọ ó bá àdìjọ́ mi àkọ́kọ́ play lẹ́tà tó kọ tó ṣe àwọn Pope ó lóun ti kà ó lóun kà lẹ́ẹ̀kan ó tún kà ó tún kà tí mo kí mo wá fẹ́ sọ lórí ẹ̀ ni pé mo fẹ́ fi Pope ìwé Pastor Adébóyè èmi bàbá Adébóyè ò ṣẹ̀mí ìgbọ́n ó ṣẹ̀mí another way torí pé mo jẹ́ kan láàrin ọmọ Yorùbá kódà bí gbogbo Yorùbá bá ní nǹkan tó Adébóyè ṣe ó tẹ́ àwọn lọ́rùn kò tẹ́ èmi lọ́rùn mi ò sì lè bá ò fún owó ẹnikẹ́ni àbọ́lá ẹnikẹ́ni torí ayé ládé la bá gbogbo nǹkan wọ̀nyí ẹnìkan kan ò ju ẹnìkan lọ àparò kan sì ga jù kan lọ́lẹ̀ Yorùbá fi tó bá gorí ebè Ọlọ́run ṣẹ̀gbẹ́ nìkan ga jẹ lòmíràn lọ mo rí bàbá Adébóyè Pastor Adébóyè bí ọ̀dàlẹ̀ Adébóyè has betrayed the Yorùbás Adébóyè ó ti dalẹ̀ Yorùbá ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ lẹ́nu bàbá Adébóyè tipẹ́tipẹ́ bọ̀ ẹ̀mí àráyè ti yẹn lẹ́nìí mú kan kí n kàn fi yẹn compare and contrast ni torí pé wòlíì náà ti ẹ̀ ń parí bóyè tẹ́lẹ̀ ìgbà tọ́rọ̀ wá pọ̀ ẹnu kùn dáadáa ló wá lóun ṣe wòlíì o pásọ̀ lòun ó gbà pé ẹ̀mí kan náà
abálò òwe Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ kìíní títí dé ìsàlẹ̀ ó wà ń bẹ̀. Ẹlẹ́mìí kan ṣe ló ń fún ọ̀pọ̀ ní ẹ̀bùn oríṣiríṣi. Wòlíì ni mí, ajínrere ni mí, olùṣọ́ àgùntàn ni mí, àbí ó parí. Gbogbo ẹ̀ ní Jésù ó pèsè lára, of course kò mí pé kàn ní gbogbo ẹ̀, ṣùgbọ́n kọ́ mú gbìyànjú àti sọ ni pé Pope yìí kì í ṣe wòlíì, kì í dẹ́ ṣe pásítọ̀. Ohun tí Adébóyè ń bẹ̀rù tí ò lè ṣe, Pope ṣe o, Pope sọ o. Ó bá Ibrahim Traoré bá kẹ́dùn. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ nípa bóyá tó bá tún ya tó máa pílẹ̀ padà kí a ṣe ẹ̀ tí mo fi tẹ̀ nǹkan tá a fẹ́ gbọ́ gbọ́n ẹ̀ yẹn farabalẹ̀ gbọ́ dáadáa. Ìgbà mi tàbá gbọ́ nǹkan lẹ́ẹ̀kínní tó lè máa yẹ wa tán. Pope sọ̀rọ̀ bí abiyamọ. Ó ní wípé ìhìnrere tí wọ́n fi tàn wá jẹ yìí, ó ní ìhìnrere wọn ọ̀kọ́ láti kóni lẹ́rù. Ó ti o, àwọn tó gba ìhìnrere náà dórí ẹ̀ kodò, kò yẹ kó sọ yẹn rárá, ó sọ títọ́. Gbogbo nǹkan ló fi wà pẹ̀lú ọmọkùnrin tó kọ̀wé sí 100%, kò tiẹ̀ negate mi kankan. Bọ̀ nígbà tó dún pọ̀ ọmọ Yorùbá títí dè ní bàbá Adébóyè ìṣẹ́fẹ́ pé kò kọ̀ọ̀hún. Ní mo ṣe mọ̀ pé ara àwọn tó máa kó lẹ Yorùbá yẹn, kò sẹ́ni tó máa lé ẹlẹ́ṣẹ̀ Adébóyè kó ó máa sá lọ. Bíbélì ó ní ẹlẹ́ṣẹ̀ ń sá gbà tẹ́ni kankan ò lé. Tí mo mọ̀ pé mo sọ pẹ̀lú ìfọkànbalẹ̀ àti ìgboyà pé bàbá Adébóyè ó dalẹ̀ Ọlọ́run, ó dalẹ̀ ìhìnrere, ó dalẹ̀ bóyá alájẹbí mi lè sọ bàbá kan kọ́ lé bíbí pẹ̀lú Adébóyè, ó dalẹ̀ Yorùbá lápapọ̀. Torí ibi tí wọ́n ti ń jẹ, tó ti mu, tó ti dín ńlá, tó ti dohun gbogbo tó ò tiẹ̀ lálà kó máa dà láyé. Torí ọ̀rọ̀ ayé ló kù tán wá báyìí. Ní Europe ń ṣe bóyá London àbíbí kan 60 different churches wọ́n fi síta for sale tó fẹ́ tà láti tàtà ẹgbàá ọba tó máa rà, ilé iṣẹ́, ilé ijó, club nítorí ní ṣé òwò sílẹ̀ àwọn tó máa ra wọn ṣọ́ọ̀ṣì ní wáì. Torí pé èrú ni wọ́n fi kó ṣọ́ọ̀ṣì jọ, wọ́n fi tọrọ ayé jẹ ni. Kò sí àwọn èèyàn dẹ̀ mọ́tò Ọlọ́run dẹ̀ sọ pé ń gbò báyá ó ní òun àgbé àjàgà burúkú agbókò lọ́rùn àwọn mẹ̀kúnnù tí ó bu ajẹ́ kan nù wọn. Yẹn bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí Adébóyè jẹ́ ọ̀dàlẹ̀. Kí ló gba Adébóyè láti dúró fún ọmọ Yorùbá? Kí ló gba Adébóyè láti sọ pé no Tinubu tí ò bá ṣe é ṣe kó padà sẹ́yìn? Àwọn ọmọ kékeré ààrẹ Burkina Faso ó ní for me to live is Burkina Faso, to die is gain. Bí a ṣe ń ṣe nìyẹn. Ṣùgbọ́n owó làwọn fẹ́. Bàbá Adébóyè gbogbo ọ̀rọ̀ tí wọn kò jẹ́ owó ni. Wọ́n bá ti lówó lọ́wọ́ kò sí nǹkan tó kàn wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀. Ó dẹ̀ máa kàn wọ́n seriously, wọ́n máa kàn wọ́n jó, kódà máa kàn wọ́n pa. All right? Pope yóò sọ̀rọ̀ bí ọmọlúwàbí, mi ò lè sọ tán, ó rí pọ̀ jù. So tá a bá láyè àtúnpadà sí lórí ẹ̀ lẹ́ẹ̀kan sí tá ìbá wà lénìí láti tún play ẹ̀. Mi kódà mi morúkọ Pope yìí. Ó sọ̀rọ̀ bí ẹni tó níbẹ̀rù Ọlọ́run, ó sọ̀rọ̀ bí abiyamọ. Bí olórí ṣe ń ṣe nìyẹn. Olórí àgbáyé lòun jẹ́ níbi ní àyè tó wà. Gbogbo àwọn ẹlẹ́sìn Catholic Pope wọn nìyẹn. But for the first time in my lifetime, mo rí Pope, mo ní wow, God bless this Pope. Èmi ò lè ní God bless Adébóyè tó Adébóyè ò lótìtọ́ lẹ́nu sàmà. Ẹ má fọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì kún ẹjọ́ tó Ọlọ́run torí gbogbo àlókan. Èmi náà evangelist ni mí o lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Adébóyè fún bí odidi ọdún mẹ́rin bọ́dún márùn-ún ní Texas o as a zone evangelist. Pọ̀ àdìríkà láàrin o. Mo dẹ̀ wá ń bí 70th birthday Papa Adébóyè leatherback tán fún mi oṣù wà lẹ́mìí di sìn láti bí ọdún bíi mẹ́wàá kọ́ bí nǹkan something like that. But tọ́gẹ̀dẹ̀ bá ń pọ́n, tọ́gẹ̀dẹ̀ bá ń bàjẹ́ àgbọ̀dọ̀ sọ pé ń pọ́n. Pope ó ṣàlàyé fún wa. Only gospel is never meant to colonize. Only àwọn British àti Ireland àwọn náà sọ di tọ́lọ̀ fi kún wọn lẹ́rú tó parọ́ ẹlọ́ṣẹ́ báyìí ẹlọ́ṣẹ́ báyìí ẹlọ́ṣẹ́ báyìí. Àwọn tó kọ Bíbélì wọn kọ́ pẹ̀lú èrò ọkàn búburú. Ṣùgbọ́n àti gba ṣẹ́yìndé eléyìí àwọn wèrè tí wọ́n wá sílẹ̀ Yorùbá wọ́n wá pẹ̀lú èrò ọkàn búburú tọ́lọ̀ wọn lọ́wọ́ sí láti rí wọ́n ṣe tú gbogbo nǹkan tó ti fi èrú kó jọ ṣé ó ti túká nísìn. Gbogbo nǹkan tí bàbá Adébóyè náà ń fi pamọ́ ní kọ̀nà ní kọ̀rọ̀kọ̀rọ̀ kọ̀dé side lẹ́wọ̀ lórí òrùlé lẹ́tí máa rí ní kí wo social media ẹni tí ẹ wo mọ ẹ ti pàdé ẹ ti rọ́wọ́ àwọn èèyàn káàkiri tó ń tú àṣírí oríṣiríṣi. Bàbá Adébóyè dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀ tó bá poró mọ́ ẹ ní right láti sọ pé kò rí bẹ́ẹ̀ bọ́ọ̀ dẹ̀ sọ bẹ́ẹ̀ náà it's fine. But Pope ó ní ìhìnrere ó wà láti sọ̀rọ̀ olómìnira ni láti túyàn sílẹ̀ kó nínú ìdè ni.
Bíbélì sọ fún wa ó ní ǹjẹ́ kí la máa wí sí nǹkan yìí o pé bí Ọlọ́run bá bẹ pẹ̀lú wa ta ló máa kọjú ìjà sí wa ìṣẹ́ kọjú ìjà sí ọmọ Yorùbá o àròwó ní àròwó lò ògo tí wọ́n gbá wọlé Yorùbá ń jẹun lórí àkìtàn forí ìbí ajá bí ẹranko God decent yìí kan ni mo táàrin lójoojúmọ́ lọ wọ́n máa kàrà síbẹ̀ tó gbé adìmọ̀pọ̀ ń ṣẹlẹ̀ nítòótọ́ bọ̀dá olólùṣọ́ àgùntàn aláwọn ọba yìí jẹ́ tí wọ́n ya wèrè wọn ò máa lè sọ̀rọ̀ ó bá dé wé ìròyìn kan wà lẹ́ni pé ọba Olúbàdàn ó ti kú ní àná ló jáde láyé so láàrin ọdún 5 Olúbàdàn 3 ti jẹ Olúbàdàn àkọ́kọ́ kú kò tí jẹ ọdún 5 lọ mi kò tí jẹ ọdún 6 èmi ìjẹ ìyẹn kú láàrin bí ọdún 2 ètò tún jẹ lẹ́yìn bí ọdún 2 sẹ́yìn ó tún gbẹ̀mí mi gbogbo ọmọ èmi tẹ̀ ti sọ tẹ́lẹ̀ náà mú àdẹ ti sọ̀rọ̀ sí gbogbo ayé wọn ó ní gbogbo àjẹsára tó bá nǹkan lè ní gbogbo wọn pátá àwọn tó ń dalẹ̀ Yorùbá rò àwọn báyìí ni àwọn tó bàbá Adébóyè ń kójọ rèé bàbá Adébóyè ọbí yìí sà ẹ kú iṣẹ́ o iṣẹ́ tí wàá ṣe láyé kẹ wá darí àgbáyé àwọn wèrè àgbáyé kẹ máa kó wọn jẹ ìran tí yín ó ń ṣègbè ẹni kò sí ìtókàn yìí kò sí wàhálà ẹ kú etí gbọ́ o àmọ́ apìnrìn síta létà Olúbàdàn ti jáde ó ti wàjà ó ti jásẹ̀ bàbá Adébóyè àwọn dúró fún àwọn amúnisìn àwọn olówó ẹrú àwọn ọ̀gá ọba adé tó bàbá Adébóyè NGO ló stand fún non-governmental organization látòní tẹ bá ti rí àwọn tó ń gbé polówó NGO ẹ̀yin màmá mi bàbá mi náà tẹ bá ní NGO ẹ jọ̀wọ́ tẹ́lẹ̀ sí ìdí ẹ̀ kò dá ẹ má ṣe bẹ́ẹ̀ tẹ bá ní torí gbà ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ nígbà ìmọ̀ ni ẹ̀ mà sà tẹ bá ní NGO àbẹ́ni ní charity organization ẹ lọ liquidate wọn pátápátá ẹ dàrú ẹ dànù ẹ kọ̀ sí wọn ìwé àdéhùn yìí pẹ̀lú àwọn NGO facilitator yìí ẹ fà á yà o ẹ má kó bá wọlé Yorùbá torí Yorùbá ò ní wọ àti ẹ̀ ní fojú rẹ wẹni tó bá ń gbé NGO kan kiri lẹ̀ Yorùbá kó tẹ́ níṣẹ̀lẹ̀ ayé ò yọ torí àwọn ìgbọ̀ngàn NGO náà fi ń wọlé sí ọmọ Yorùbá lára torí oúnjẹ ẹ má gbàgbé torí oúnjẹ òkèlè kan sọ ni ìsọ ó ta ogún bí ẹ̀ nítorí oúnjẹ àsáró tó fẹ́ jẹ nítorí bí ń pa ṣáà náà máa tó ogún bí wa ni ká má rí kò ní ṣẹlẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run Bíbélì ò wá láti kó wọn lẹ́rú àwọn Adébóyè náà fi kó wa lẹ́rú wọn ò dẹ̀ jáwọ́ nú ẹ̀ up to now torí Adébóyè fẹ́ràn òkùnkùn jùmọ́lẹ̀ lọ pàṣẹ Adébóyè fẹ́ràn ìrọ́jò títọ́ lọ bàbá Adébóyè ó fẹ́ràn dúkìá ju ààbò ọmọ Yorùbá lọ bàbá Tinubu Adébóyè by proxy wọn ò lè sòótọ́ fún Adébóyè go fẹ́ kí ìran Yorùbá lọ àbíjápá Adébóyè ló bá jẹ olórí báwo jẹ olórí náà ó máa gbé ìtàsùkò ẹrú náà ni ìyẹn jẹ́ ti Pope àti Ibrahim Traoré àgbọlẹnu wọn lónìí ọ̀rọ̀ burúkú pẹ̀lú ẹ̀rín kì í ṣe nǹkan tó ń pa ọ̀lẹ́rìn ń pa ọ̀lẹ́kún ó tẹ̀ ń tìyàn lójú pé èmi jẹ́ Yorùbá Adébóyè jẹ́ Yorùbá ẹ̀ ń hùwà bí ìkà arákùnrin wa bàbá wa Samuel Adébíyì Akínṣà mọ́mì mi Tóyìn Ṣópéjú àtúnrí wá àṣẹríkì yamá kí náà ni dáàdi wa Elijah Adékọ̀yà mo gbọ́ o kì í ṣe Adékọ̀yà mọ́mì wa títí lọ pé akéde rere gbogbo ìlà kímọ̀ Akeem Jimoh akínyìn tológun akín tẹlẹ́ṣọ̀ ẹ jẹ́ ká lọ sórí afọ́nrán míì tó gbogbo ẹ̀ ló wà informative èyí tí a ti ń tù láti bí ìjà ẹ̀rìn ìjárùn tí a kó wa adex tó sọ bó ṣe máa fẹ́nu kan either way ó ṣe pàtàkì káàdì ibi tó bá ti bàjẹ́ tó ti yá wèrè káàdì ibi tó ti tà sóko ẹrú tádébóyè wá ń ṣagbátẹrù fún báyà àti Tinubu wọn mọṣẹ́ kọ ọmọ orogun ni wọn kò sí wàhálà ẹ kàn máa bá ètò Tinubu ẹ kàn gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ fún wa nípa oore ọ̀fẹ́ tó lùwà fi dá wa lọ́lá through United Nations rights of indigenous people right of self-determination la fi bẹ̀rẹ̀ màmá wa tún màmá máa ń study round the clock ni wọ́n ń wádìí lójoojúmọ́ bí wọ́n máa dẹ̀sí tó ń bọ̀ sí ẹ̀ máa gbọ́ tún tá máa gbé jáde pàápàá jẹ́ ló ṣe ìgbàsẹ̀ tó wárí sìn wọ́n máa tó sọ̀rọ̀ ó pé ṣeéṣe wọ́n láwọn ò ní fi nǹkan kó pamọ́ fọmọ Yorùbá àfi tó wá pé ṣẹ́wọ̀n tí ìdèbí tó yẹ káwọn fi hàn láwọn ò ní fi hàn àbẹ́rẹ́ báyìí adépẹ́lẹ́ wa olóore nílẹ̀ ṣe bá sọ pé olóore ọpẹ́ àdá ìdàtàn lọ́pẹ́ tó ta jẹmọ́à ẹ̀mí jẹmọ́à lọ́pẹ́ o bẹ́ẹ̀ ni Ọlọ́run ló dì máa ìdájẹ́ lọ́pẹ́ bọ̀ mọ́ àgbọ́dọ̀ pé màmá ẹ̀ṣẹ̀ ẹ̀kúṣẹ́. Basically no negotiation that is not relevant for indigenous peoples.
ó ní pé basically kò sí àyídáyidà, kò sí àròyé kankan, no negotiation lórí ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀. Basically, no negotiation that is not relevant for indigenous peoples. UNDRIP is not a document to be celebrated once a year. It is a living framework that must guide how we govern, how we invest, and how we treat one another on the shared Mother Earth. We want to move forward to be able to have jurisdiction on our own lands, on our own resources. In Rapa Nui, we have our own administration of our heritage, and now we want to do some networking to make it stronger. The individual and collective rights of indigenous peoples are non-negotiable. Now and forever, we stand with you all in making those rights a reality for indigenous peoples everywhere. ọ̀rọ̀ láti gbọ́ yẹn ṣé ara àwọn ọmọ tó mẹ̀tọ́ wọn Yorùbá ní bí wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu ó ṣàkóyàkọ̀ àwọn àgbáyé nìyẹn àwọn yìí bóyá Amazon ni wọ́n wà ibi jẹ́ pé kódà títí bí ogún ọdún sẹ́yìn sí ìhòòhò náà máa rìn bẹ́ẹ̀ lóṣù ìjókòó wọn náà lájú ẹlẹ́dẹ̀ náà lájú wọ́n ṣe dáadáa ayé wọn tẹ́ wọn lọ́rùn àwọn olóyìnbó aláàfin náà ló bá wọn káṣọ lọ wọn kó ẹ̀ṣẹ̀ lọ wọn kó ogun lọ wọn kó gbẹ lọ wọn dẹ̀ mìíràn tẹ́ bá rí àwọn native India àwọn tó ní Amẹ́ríkà gọ́gọ́gọ́gọ́ tó gbà lọ́wọ́ ìbọn ni wọ́n fi pa wọn dànù àwọn tó kù ní wọ́n sìn wọ́n wà ní reservation ní Connecticut ní Amẹ́ríkà wọn kì í sanwó orí o Amẹ́ríkà sínú wọn kì í sanwó orí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́fẹ̀ẹ́ ni ọtí wà wọ́n wá kó ọtí sáàárín àwọn India ìwọ̀n àwọn native India wọ́n fọtí báyé wọn jẹ́ gbogbo wọn bíi zombi ni mi ṣeré mi ń débẹ̀ rí but Amẹ́ríkà ló mọ bí tí reservation wà bọ́ mi lọ́bẹ̀ rí bẹ́ẹ̀ máa lọ síbẹ̀ ìjọ kan kéèyàn fojú rí gan ni àfijú rẹ̀ ẹ̀tọ́ ti ju bá àwọn tí mo rí New York City nínú wọn ní Queens ọtí báyé wọn jẹ́ ó dẹ̀ tẹ́jọba ẹ̀ lọ́rùn wọn ni mú wọn a máa ṣe bí wèrè lójú àwọn lè yẹra mọ́lẹ̀ kó sì wọn tó wọ́n ṣe wọ́n mọ̀ ṣe é ni tí wọ́n nílé rántí wọ́n nílé ronú kọ́ ẹ̀pá fẹ́ gba àwọn náà fẹ́ revolt ìbọn náà fi pa wọ́n as a matter of fact ṣé rí happy Thanksgiving tá a máa ṣe ní November lọ́dọọdún ní Amẹ́ríkà àti ògbà àgbáyé ń bá Amẹ́ríkà sí tẹ́ ìmọ̀ tó ti ń bọ̀ Amẹ́ríkà ò fi kí pọ́n fẹ́ràn Ọlọ́run in God we trust bẹ́ẹ̀ ni ẹ máa gbá ṣeré wọn sìn àwọn tó pè ọ̀rọ̀ Amẹ́ríkà fún wa no wọn ò mọ Ọlọ́run débẹ̀ wọ́n ní pẹ́pẹ́ Olúwa fún wọn níṣẹ́gun lórí àwọn ọ̀tá àwọn ìkíṣọ́ Amẹ́ríkà lọ̀tá o owó sọ òun onílẹ̀ wọ́n sọ wọ́n dẹ̀ ọdún wọn bá yé wọn jẹ́ àwọn apá tòlótòló lọ́dọọdún wọ́n ti fi ìyẹn náà ṣe business ni o ẹ má gbàgbé Black Friday o tí wọ́n ṣe ni pé ìrántí oko ẹrú ni Black Friday yẹn ìyà táwọn Yorùbá pọ̀ mẹ́tọ́ jẹ kò ká máa bá wọn ṣé ọjọ́ Black Friday wá jẹ́ pé wọ́n wá tajà ọjà máa cheap gan ọjà máa cheap nǹkan wọn nǹkan $10 wọ́n lè ta ní $1.5 gbogbo ẹ̀ máa rà wìtìwìtì no wọ́n tẹ́ńtà bá ń rà ó mì pa fọwọ́sọ̀rọ̀ oko ẹrú nìyẹn wọ́n á ṣe sọ bó ṣe pé Pásítọ̀ Adébóyè wọn ẹ bá mi sọ kó de tí wọn ṣe dáadáa àwọn náà mọ̀ pa wọn ò lẹ́rìí ọkàn wọn ti pa ẹ̀rí ọkàn wọn ti pa á kú pátápátá Gani Adams ó níbi tí ọmọ Yorùbá tó bá lọ lòun lọ ṣé ó tẹ̀lé dé àrùwà aníwèrè ní gbogbo wọn irọ́ ni wọ́n ń pa ẹ̀yin màmá mi ẹ dúró ṣinṣin ó ẹ jọ̀wọ́ máa padà wá pílé orin ìdúró ṣinṣin yẹn mú àkọ́nikẹ́ ẹ dúró ti òtítọ́ mú àkọ́nikẹ́ ẹ dúró ti Democratic Republic of the Yorùbá mú àkọ́nikẹ́ ẹ dúró ti ààbò fún blueprint bí wọ́n gbé dání tẹ́ ẹ bá fẹ́ dúró ti mú àkọ́tẹ́ fẹ́ ṣe nìyẹn mú àkọ́lẹ́ máa dúró tì ṣé ní kí ẹ lọ fowó sápò òṣìná mú àkọ́lẹ́ máa dúró tì ṣé ní ká máa pín fúláì tẹ́ bá ṣe gbòkan tí mú àníkà ṣe ó parí àti dúró ti mú wà dáadáa ká máa fẹ́ dúró ti mú wà kò débi kankan rárá Olúwa á ràn wá lọ́wọ́ gbogbo ilé Olúwa á ràn wá lọ́wọ́ bí tẹ Yorùbá náà ló sọ wọ́n lóhun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù ẹ jẹ́ ká ṣiṣẹ́ ń ṣe àkókò iṣẹ́ rẹ̀ àìsinmi ń bọ̀ sími tẹ̀ ti dé ògo ńlá ni tó bá ti rìtáyà nìyẹn
kódà gan tó lè rí tí akẹ́tọ́ lọ́la jẹ́ akẹ́tọ́ Yorùbá là ní Democratic Republic of the Yorùbá akẹ́tọ́ máa mí bàbá ńlá owó bẹ́ẹ̀ ni màmá níhun tó bá wọ̀n ló máa ṣe ọba fẹ́ kọ́lé 1000 wàá rí kọ́ ọ̀rọ̀ wà ń ta bìbà ọmọ ayé wa láwẹ́láwẹ́ ni gbogbo ẹ̀rọ rẹ̀ náà ti rí Yorùbá bá ṣe ń ṣe lórí ètò báyìí ó tún máa resonate dáadáa ẹ̀tọ́ ọmọ ìbílẹ̀ ó ṣe pàtàkì àwọn ọmọ ìbílẹ̀ ìlú yẹn orílẹ̀-èdè yẹn wọ́n ti di orílẹ̀-èdè o lọ́dún yìí ni wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n ní ayé àgbáyé ò ní choice wọ́n láwọn fẹ́ máa ṣèjọba ara wọn àbí kan máa máa sọ fún alájọ ẹ̀kọ́ nìyẹn àwọn fẹ́ gbin oúnjẹ tàwọn ihun tí Burkina Faso tẹ̀ fojú wọn rí ìyẹn ni ó ní tomatoes plantation wow 33,000 acres of land ẹ bá rí pé gan ni àfijù èrò kò táfojú bá ó lágbára wọ́n ti oko ọ̀gẹ̀dẹ̀ ńkọ́ banana ìyẹn náà lọ rẹ́rẹ́rẹ́ bẹ́ẹ̀ nípa òrùn ló ti sọ̀kalẹ̀ it's just too much ọmọkùnrin kan ṣo ó di a consequence olùwádẹ wà pẹ̀lú ẹ̀ bó ló wọ́n ṣe wà pẹ̀lú màmá mi mú wa ẹ̀yin ẹ jẹ́ kí adélé olórí adélé àtàdélé àti màmá mú wa kán bẹ̀rẹ̀ iṣẹ́ pẹrẹwu àárògbòlẹ̀ àdìsẹ́lẹ̀ yẹ mo fi yẹ kájú ara wa ni ó lágbára gan ni so wọ́n sọ pé ẹ̀tọ́ àwọn ni ìgbà tá a bá mẹ́tọ́ wá a lè béèrè fún Adébóyè mẹ́tọ́ kò béèrè fún sómi pé ìkànnì bàbá Adébóyè àwọn pásítọ̀ mo like anything pásítọ̀ mo máa ń like wọn gan mo wá pásítọ̀ tọ́lọ́run bá pè wọ́n máa ń ní ìmọ̀ oríṣiríṣi kò sí topic ẹ̀bùkà ìwádìí pásítọ̀ tọ́lọ́run bá pè tó dẹ̀ mẹ́tọ́ ẹ̀ tó dẹ̀ mọṣẹ́ tó ń ṣe kò sí nǹkan tẹ́ ẹ dá sílẹ̀ pásítọ̀ máa dá sí wọ́n dẹ̀ máa dá sí pẹ̀lú ọgbọ́n orí tó lágbára ni àwọn pásítọ̀ ẹ máa rí geologist láàrin wọn tó dẹ̀ pásítọ̀ ẹ máa rí medical doctor ẹ máa rí RN ẹ máa rí nursing director ẹ máa rí gbogbo mathematician ṣé bọ́ọ̀ náà nìyẹn apply mathematician orí burúkú náà fi bá gbogbo nǹkan jẹ́ àwọn pásítọ̀ wọn máa ń ní ìmọ̀ dáadáa tẹ̀mí mọ̀ dáadáa ẹ̀tọ́ ọ̀dẹ̀ ní mọ̀ dáadáa tó bá gba ìpè báyìí wọ́n lọ sẹ́mínárì nìyẹn wọ́n máa kẹ́kọ̀ọ́ torí pé Bíbélì sọ ó ní ṣáàpọ̀ láti fi ara rẹ̀ hàn níwájú Ọlọ́run ní àṣìṣe tó yege tí ò láti tìjú ṣùgbọ́n tó ń pín òtítọ́ Ọlọ́run yẹ bó ti tọ́ àti bó ti yẹ ihun tí Pope yẹn ṣe lénìí nìyẹn nínú nǹkan tá a rí yẹn Pope pín òtítọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ ó sì òtítọ́ a sì máa gbọ́ bóyá lè ní ẹ̀bẹ̀ lọ́la mi lè sọ̀rọ̀ láti máa gbọ́ Pope yẹn nígbà tá kòkó bá tó àti ká tẹ̀síwájú gbogbo ilé béèrè ẹ̀tọ́ rẹ ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ adúpẹ́ kí màmá ti gbà fún wa ṣùgbọ́n àwa gbọ́dọ̀ ṣe nǹkan kan tọ́ba tó ń bẹnu àtẹ́lu múwà àbí lórí adélé àbí lẹ́yìn àláyé àníkẹ́ báwọn jà àníkẹ́ mú ẹ kúrò lọ́dọ̀ wọn ẹ ti ẹ̀yà fún wọn pátá ni ẹ yàgò fún wọn ni àìmọye ọ̀rẹ́ tí mo ti sọnù nítorí pé Yorùbá nation alẹ́ mi politician mo ní ìwò ẹ̀rí ẹ̀sọ́ orí yíyí kò sí politics nílẹ̀ Yorùbá aṣojú ló wà ń bẹ pẹ̀lú òdodo àti òtítọ́ ni àdẹni fowó ṣe owó lè la máa ná àníyáwó ṣe nǹkan kan wọ́n rẹ̀kẹ́ mú wà ní àgbáyé rẹ̀kẹ́ mú wà ní wọ́n rí gbogbo ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ sọ Olúwa ti gbọ̀rọ̀ lẹ́nu wọn ó ti gbàṣẹ lọ́wọ́ wọn pé ìgbàṣẹ lọ́wọ́ àwọn bàbá tí wọ́n ti sọ lọ́sọ̀ pọ̀ láwọn láti 1963 àdúgbò lọ́wọ́ Ọlọ́run so ẹ jẹ́ káwa náà dó lórí ẹ̀tọ́ màmá ní ká protect kí ló ti ń pè ká protect blueprint yìí ká defend ẹ̀ ká má jẹ́ káwọn wèrè kankan máa gbá wa bí bọ́ọ̀lù lọ́tún lósì no we are just beyond all that. ẹ jẹ́ ká wá wo orí burúkú tí Donald Trump ń ṣe torí ó ń ṣe àwọn nǹkan tá a máa ṣọ́ ẹ̀ ń pa ẹ̀ pọ̀ ẹ má pay mind you honestly ẹni tí ò lè bùkún fún wa kò lè bù wá kù even though èmi gan favour pé a ní kí kọ̀ọ̀kan tiẹ̀ ṣẹlẹ̀ ọ̀yẹ́ máa lọ lẹ́yìn ilé tó lọ àwọn tó jẹ́ kọ̀mí tó ń ṣe bí ẹgbẹ́ wọ́n bẹ́tà jẹ nìkan lọ yẹn wọ́n ṣe gbọ́ tá ló kó ẹrú tá a bá ti sí ní ilẹ̀ DRY ó kó ẹrú lóluwà ẹ̀ wà a dẹ̀ ti bọ́ọ̀lù kó ẹrú pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Right here, don't disrespect me. It's just a question. It's a very stupid question. You have no idea what you're talking about. This was the chaos that unfolded this morning during a White House press conference when President Donald Trump erupted in fury after a brutal question from a journalist, all captured live on camera. The controversy erupted when the president outlined his latest immigration laws, highlighting the most controversial measure yet, stripping citizenship from immigrants over civil offenses. In a threatening tone, Trump declared all immigrants with citizenship who are criminals must leave the country, and if they don't have any offenses, they better be careful. A brave journalist, summoning courage, threw a brutal question at him. Mr. President, does this law you're proposing also apply to you? Since you come from an immigrant family and reportedly have 34 offenses, shouldn't you deport yourself?
Trump exploded in anger. Right here. Don't disrespect me. It's a very stupid question. You have no idea what you're talking about. Share this video before it gets taken down. Wọ́n máa gbé fídíò wọn lẹ̀ tí wọ́n bá tẹ̀ tí gbé wá lẹ̀. Kí ló ṣẹlẹ̀ ni pé ó pe fúnra rẹ̀ pé yẹn Donald Trump fúnra rẹ̀ pé press conference. Ẹ kó mọ̀ pé arrogant ti àgbáyé ni ọmọ ọ̀run àpáàdé ni. Wọ́n ṣàtúntò ni. Gbogbo àwọn tó bá ti jẹ́ ó ti bẹ̀rẹ̀ wàhálà láti bí January ó ti bẹ̀rẹ̀ ó deport Nigeria bí 3,000 plus between September and March ọdún yìí yẹn wà bẹ́ẹ̀. Ẹlòmíì ó délé bá àwọn ó gbẹ̀mí mi ni pé ibi tó ń ti sọ pé ó dìgbò ṣe fún ẹwà dáhùn padà bẹ́ẹ̀ by force by fire no. A tún máa ṣiṣẹ́ ọ̀kan pa tẹ́ máa rí ó tún máa yà yín lẹ́nu lẹ́nu yìí náà ni. Mi ò fẹ́ play ọ̀rọ̀ màmá before that. Tá a bá ti bẹ̀rẹ̀ sí play ọ̀rọ̀ màmá we'll focus on her and what more will say. Ó ṣì ń gbéraga gbogbo àwọn ṣe àdìtẹ́lẹ̀ àwọn tí ò bá níwèé gbèlú non-deport. Ok níṣẹ́ ó ti wá di pé àwọn resident on deport wọn àwọn tó ní green card on deport wọn àwọn tó wá jẹ́ permanent resident ó sọ̀kan lọ́yìn ìgbàlẹ̀ ọdún yìí láàrin níbi oṣù kan sẹ́yìn ó ní tó bá jẹ́ resident America o tí ó bá wà lókè òkun má padà wá sí America o tí ó bá wà America má jáde irú kíni yẹn ó fẹ́ sọ gbòòrò ọdún torí kíni mo wá tún ya lọ́wọ́lọ́wọ́ ìlú níwẹ̀ tí ó bá jẹ́ citizen o in which I am one ó dẹ̀ níyẹn ní ọdún mo di jẹ́ citizen more than 20 years now àbí kò kan Trump ìjọba wèrè ìjọba ẹlẹ́yàmẹ̀yà ló ń ṣe ìjọba China ló ń ṣe do what I say no complain obey first comply first and complain later no ìjọba jẹ gàba ìjọba àtìpátì ìkùkù yẹn ló jẹ́ pé inú Tinubu yẹn òun sọ̀rọ̀ Amẹ́ríkà ń gbọ́ ta ni Tinubu apààyàn amúgbó agbégbó oníkokéènì $400,000 náà tí ó bá tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ́nà gbà lọ́wọ́ ẹ̀ tó fi tán owó ìtanràn wọ́n tún ilé onílé ní Chicago somewhere wọ́n gbalẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀ just to allow him to go back to Nigeria lámọ̀ pé ó ń bọ̀ àbá ayé Nigeria jẹ ni. So bóyá wọ́n sọ pé òun máa deport gbogbo wọn even àti citizen ni àwọn oníwèé ìròyìn kan wá dìde ó ní Mr. President ìwọ fún ara ẹ ọmọ àtọ̀húnrè wa ni ẹ ìyá àti bàbá àmọ́ Ku Klux Klan àwọn ẹgbẹ́ kí ló ti ń pè àwọn ẹgbẹ́ òkùnkùn kan ni Christian ni wọ́n o kékèké ẹgbẹ́ yẹn gangan ni bàbá Trump àti ìyá Trump belong sí automatically Trump náà belong sí bẹ̀tẹ̀ ààrẹ uniform lọ́rùn wọn so àwọn òbí Trump àwọn Christian tó wà ní òkùnkùn ní òbí ẹ̀ yẹn bẹ́ẹ̀ aláwọ̀ burúkú ni yẹn bẹ́ẹ̀ now wọ́n bí pé ìwọ náà ọmọ àtọ̀húnrè wa ni ẹ̀ bàbá ti ẹ̀bí ẹ̀sẹ̀ Amẹ́ríkà òbí ẹ̀ méjèèjì ọkùnrin àtọkọ àti ìyá àti bàbá ẹ̀ ilẹ̀ àjèjì náà ti wá ìyẹn ṣé ó mú ìpè ìwọ fún ààrẹ wàá deport ààrẹ torí wà ló láṣẹ lọ́wọ́ then you have to deport yourself tó bó ṣe rí ó ní kọ́ bá rẹ̀ ń fún o ọba gbaná jẹ ó ní stupid question ó ní ìyẹn lòun ò béèrè stupid question òun béèrè ni àbí nǹkan tó bá yẹ fún good wọn ló yẹ fún Uganda àbí ìwọ náà ló ní ká deport gbogbo citizen ìwọ náà citizen ni ẹ bẹ́ẹ̀ wọn ti ẹ̀bí Amẹ́ríkà mi lè sọ ó lè débi lọ́mọ kékeré wọ́n bá dẹ̀bi síbí náà ìyẹn omi náà tí àwọn òbí ẹ̀ àtọ̀húnrè wa ni wọ́n so ìwọ fún ẹ̀rọ máa dìpọ́tà rẹ̀ ó bá bínú ó bá dà sí rọ̀fù ni ó bẹ̀rẹ̀ sí bó journalist yẹn torí wọ́n wá ń sọ fún pé ìjọba a máa gbọ́ yẹn dáadáa ẹ má jẹ́ kí n tẹ ẹgbẹ́ kí n lọ ṣáájú ara mi ọ̀rọ̀ pọ̀ ẹnu ń kún gan ni kódà bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti fi ìwé àbádòfin wọ́n ti gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Trump yìí kan náà nísìn pé wọ́n máa impeach ẹ̀ ẹ̀gbọ́n àlàyé ẹ̀ka sáré lọ́gbọ́n yẹn torí mo sọ pé ọ̀rọ̀ pọ̀ tí a máa fẹ́nu kàn bọ̀ tẹ Olúwa ló ní àkókò àti ìgbà yẹ ká gbọ́. Legislation to curb his powers and mobilizing the public against his destructive agenda.
I've joined thousands of Georgians and millions of Americans against the Trump administration's attack on Social Security, on Medicare, on Medicaid, and other public services, including SNAP benefits for children, infants, and seniors. Though it's unlikely that a Republican-led House will do anything to hold this executive accountable, we're going to continue to do everything we can to demonstrate to the American people that we're not going to take this laying down. We're going to be with them. We're going to be out on the streets in peaceful protest, and we're going to make sure that we preserve and protect this democracy that our forefathers and foremothers have fought so hard to guarantee to us. I'll not stop doing the job that my constituents sent me to Washington to do because a megalomaniac is trying to override the Constitution, and I hope that my colleagues on both sides of the aisle will do the same. And we rise today with my Congressional Progressive Caucus colleagues to express my utter horror at the way in which the Trump administration is catapulting us towards an authoritarian state. We in Congress are one of the three branches of government, yet the president has been acting like a king since day one. Since assuming office, Donald Trump has dismantled federal agencies and unlawfully halted billions of dollars in congressionally appropriated federal funding. He has undermined the delicate system of checks and balances by flagrantly ignoring court orders. He's arrested a judge, a mayor. He has threatened to arrest a sitting governor. He has taken to the floor and handcuffed and detained a United States senator. And he has accused and caused to be indicted a United States Congresswoman for having the temerity to do her job by being at an ICE facility to conduct oversight. He has also violated the right to due process by dispatching armed, masked, unidentifiable people wearing plain clothes and tactical gear onto the streets of select American cities where they pull up on people, jump out with assault weapons, force them into unmarked cars, and disappear them. Their families learn days later that their loved one has been shipped off to a foreign gulag without presenting evidence to a judge that they should be removed. Trump has done this to legal permanent residents and talked openly about doing it to American citizens. While unleashing terror on our streets, Trump's brazenly corrupt decision to accept a $400 million Boeing 747 jet from Qatar for his personal use, it's a direct violation of the emoluments clause of our Constitution, and it has caused a firestorm of controversy. But yet, Republicans, MAGA Republicans in control of Congress, turn a blind eye to it. They are afraid to hold Donald Trump accountable. They are afraid to investigate the serious national security, public integrity, and foreign policy implications of the president accepting an emolument from a foreign government and flying around in a Qatari jumbo jet and taking it with him as a door prize when he leaves office in January 2029, if he leaves office. This is blatant, in-your-face corruption to see how far he can go in his attempt to replace democracy with dictatorship. Congress has the authority to introduce articles of impeachment against the president, but I don't expect that it's going to happen because they are too afraid to do so. It's the ultimate exercise of congressional oversight.
and it requires a simple majority vote in the House of Representatives and a 2/3 majority vote in the Senate in order to impeach and convict. I'm prepared to take any necessary action to stop Trump's reckless assault on the federal government and upon our democracy. While I believe many of Donald Trump's actions merit impeachment, I believe that the critical first step needs to be taken by this body as soon as possible. But as I said before, I don't expect it to happen because Republicans, MAGA Republicans, have completely abdicated their constitutional responsibility to exercise any shred of oversight on this out-of-control executive. In fact, this Congress has acted as a rubber stamp as Trump consolidates power in and unto himself. Time and time again, they continue to capitulate on their core principles in complete sycophancy of Trump's disastrous anti-democratic agenda. Despite being in the minority, House Democrats are working tirelessly to push back against Trump's hostile government takeover by litigating his illegal actions, introducing legislation to curb his powers, and mobilizing the public against his destructive agenda. I've joined thousands of Georgians and millions of Americans against the Trump administration's attack on Social Security, on Medicare, on Medicaid, and other public services, including SNAP benefits for children, infants, and seniors. Though it's unlikely that a Republican-led House will do anything to hold this executive accountable, we're going to continue to do everything we can to demonstrate to the American people that we're not going to take this laying down. We're going to be with them. We're going to be out on the streets in peaceful protest, and we're going to make sure that we preserve and protect this democracy that our forefathers and foremothers have fought so hard to guarantee to us. I'll not stop doing the job that my constituents sent me to Washington to do because a megalomaniac is trying to override the Constitution, and I hope that my colleagues on both sides of the aisle will do the same. And we rise today with my Congressional Progressive Caucus colleagues to express my utter horror at the way in which the Trump administration is catapulting us towards an authoritarian state. We in Congress are one of the three branches of government, yet the president has been acting like a king since day one. Since assuming office, Donald Trump has dismantled federal agencies and unlawfully halted billions of dollars in congressionally appropriated federal funding. He has undermined the delicate system of checks and balances by flagrantly ignoring court orders. He's arrested a judge, a mayor. He has threatened to arrest a sitting governor. He has taken to the floor and handcuffed and detained a United States senator. And he has accused and caused to be indicted a United States Congresswoman for having the temerity to do her job by being at an ICE facility to conduct oversight. He has also violated the right to due process by dispatching armed, masked, unidentifiable people wearing plain clothes and tactical gear onto the streets of select American cities where they pull up on people, jump out with assault weapons, force them into unmarked cars, and disappear them. Their families learn days later that their loved one has been shipped off to a foreign gulag without presenting evidence to a judge that they should be removed. Trump has done this to legal permanent residents and talked openly about doing it to American citizens. While unleashing terror on our streets, Trump's brazenly corrupt
decision to accept a $400 million Boeing 747 jet from Qatar for his personal use, it's a direct violation of the emoluments clause of our Constitution, and it has caused a firestorm of controversy. But yet, Republicans, MAGA Republicans in control of Congress, turn a blind eye to it. They are afraid to hold Donald Trump accountable. They are afraid to investigate the serious national security, public integrity, and foreign policy implications of the president accepting an emolument from a foreign government and flying around in a Qatari jumbo jet and taking it with him as a door prize when he leaves office in January 2029, if he leaves office. This is blatant, in-your-face corruption to see how far he can go in his attempt to replace democracy with dictatorship. Congress has the authority to introduce articles of impeachment against the president, but I don't expect that it's going to happen because they're too afraid to do so. It's the ultimate exercise of congressional oversight, and it requires a simple majority vote in the House of Representatives and a 2/3 majority vote in the Senate in order to impeach and convict. I'm prepared to take any necessary action to stop Trump's reckless assault on the federal government and upon our democracy. While I believe many of Donald Trump's actions merit impeachment, I believe that the critical first step needs to be taken by this body. Now, ohun tí ó yẹ ká gbọ́ àti gbọ́ wípé ń ṣe ni Donald Trump ṣe ló ń hùwà bẹ́ni pé ọba ìlú ni, kò hùwà bí olórí, kò hùwà bí president America rárá. Kọ́ máa deport èèyàn anyhow. Wọ́n ló gba ẹ̀bùn $400 million worth of airplane jet tó ń gbé kiri. Ó ti gba as we speak. Ìyẹn show corruption. Ó dẹ̀ lòdì sí ìgbékalẹ̀ òfin America. Wọ́n ò gbọ́dọ̀ gba ẹ̀bùn rú yẹn. So wọ́n ń pè pé kí wọ́n impeach ẹni. Okay, ẹnìkan ló ti ń jáde yìí, Pope sọ àwọn òṣìṣẹ́ tó lágbára, bàbá ìná congressperson ni, kì í ṣe pastor, kì í ṣe GO, òṣìṣẹ́ ló tún sọ yìí pé ó ní àwọn Republican náà wà nípò àwọn ní Congress, àwọn ní Senate right now, àwọn ní gbégbá orókè. Tí wọ́n bá yín máa ṣàpamọ́pamọ́ wọn, àwọn jìbìtì náà ní gbogbo ẹ̀. Ṣé ni Trump ó ń bully everybody? Làwọn ilé wọn sọ pé wọ́n ti pé ọba ti máa impeach lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ wọn tó wà nínú ìgbìmọ̀ ẹ̀, àwọn Republicans, àwọn náà pọ̀ jù, àwọn náà gbégbá orókè. Ó ní òun kan máa fọwọ́ sí. Bọ̀ wọ́n fọwọ́ sí, wọ́n fọwọ́ sí, òun sọ tó tẹ kó ń sọ. Ihun tá a pé bàbá Adébóyè wá ṣe nìyẹn. Iṣẹ́ tó ń lọ ràn nìyẹn. Lọ́wọ́ á sọ̀rọ̀ náà, bá ní wí. Nígbà tí wọ́n ti wá tí ó wọ̀. Ẹ̀yin ọmọ títọ́ ìta sọ ní òmìnira gbogbo tó yẹ káwọn onígbàgbọ́ ṣe àwọn Oyèdépò tó ń gbéra ga òun lòun kọ́lé tó ga jù òun lòun lówó jù mí ìmọ̀ bí tó ń gbé yẹn lọ. Kúmúyì yẹn sá lọ ó lọ jókòó sí London sábẹ́ àwọn amúnisìn. Táwa ní ká ohun mo Yorùbá tí kò ń bẹ ó lọ pàgọ́ síbẹ̀. Sàmàdí Ẹ̀mí ó lọ pàgọ́ síbẹ̀. Àṣemọ̀lówó wọ́n lé ẹ̀dà ní London ní Òtún Empire mi nílẹ̀ Yorùbá. Oní yunifásitì. A ò jowú kankan ní wọn pé Bíbélì ọ̀nà má nílara nípa ọ̀rọ̀ àwọn wèrè wọ̀nyí. Tó ń jẹ́ nǹkan kan wájú Ọlọ́run jẹ́ nǹkan kan wájú tèmi anyway. Kí lọ́rọ̀? Afẹ́fẹ́ lọ́wọ́ gbé gbogbo ẹ̀ lọ. Ọ̀rọ̀ tẹ́ àfòdìtọ́ kó jọ. Epo rọ̀bì náà ni. Fúlàní ń pa wá, wọ́n ń ṣe gbogbo nǹkan tí ó da. Yàtọ̀ fún yẹn pípa yẹn kọ́ tó tiẹ̀ ṣe pàtàkì bẹ́ẹ̀ pé tó bá pa wọ́n ti pa wọ́n already. Àbímọ sí pẹ̀lú àṣẹ Ọlọ́run, màmá ní kẹ́ máa bímọ, ẹ bímọ dáadáa. Ìlú China tó jẹ́ pé 1.3 billion ní wọ́n population, wọ́n ní kọ́ máa bímọ sí torí wọ́n fẹ́ kí Yorùbá wọ́n mọ Yorùbá wọ́n mọ dáadáa. Ẹ má gbàgbé gbogbo ẹ̀mí ọ̀rọ̀ pọ̀ lẹ̀ tó ń lọ. Àwọn kan náà Yorùbá conservative kì í ṣe ọ̀rọ̀ kìíní láti ẹ̀ ń sọ yìí. Àyẹ̀sí jáde ní sẹ́yìn ọmọ Ìgbò ẹ má ra lẹ̀ lọ àgbọ̀gbẹ̀ pa lọ́wọ́ yín kí ni màmá ti ń sọ láti yọ yìí. Màmá ní ẹ má ra lẹ̀ o ẹ má lẹ̀ ta lẹ̀ fàjèjì Yorùbá ìlera ìlọ́wọ́ ara wa wọ́n máa jèjì gbogbo wọ́n ní owó tó bá lọ ra lẹ̀ ń sìn èmi tí ẹ wá ẹ jọ̀wọ́ ẹni tó bá níbẹ̀ ọ̀rọ̀ lọ́run kò ẹ ká ra lẹ̀ lọ́wọ́ àjèjì tá a má ra lẹ̀ ń sẹ́ra lọ́wọ́ Yorùbá. Yàtọ̀ fún pé bóyá
wọ́n máa lùsílẹ̀ yẹn àní láti ra ẹ̀ lọ ẹ̀ ń ràn wọ́n lọ́wọ́ nìyẹn torí wọ́n á lò wá wọ́n á talẹ̀ fún Yorùbá padà wọ́n á fi kó wọn wọlé owó tó wọn náà wọ́n fi jáde wọ́n á dẹ̀ jèrè ẹnìkan bí iṣẹ́ mi ó talẹ̀ ní 42 million plot kan ṣomi Ìkòròdú ló wà ọmọ Ìgbò ni àwọn táwọn di oro àwọn ìjà rò jẹ wọ́n ṣòkò àwọn wọ́n tẹ̀ tí wọ́n lérí ni pé lọ́dún mẹ́wàá sígbà tá a wà yìí àwọn làwọn lè kó bàbá mi ọmọkọrẹ wọ́n ní àbánikan wọ́n dá wọn ò ní jẹ òkúta àṣírí míì tó wà tí mo fẹ́ bá wa sọ ta ló ń pè báyìí ọkọ ìbàkì wọ́n wá sọ pé Trump kan ó ti overdeal fún impeachment ṣùgbọ́n àwọn náà kọ́ Nàìjíríà bọ́n ṣe ń corrupt gbogbo àgbáyé corruption tiẹ̀ lágbára gan ibikíbi tí Amẹ́ríkà bá ti wà tí wọ́n bá wọn bá ìṣọ̀ rẹ̀ wọ́n bọ̀ abalẹ̀ ẹ̀jẹ̀ ni wọ́n ti mọ̀ ẹ́ ti pẹ́ ká máa rìn òhò ká máa gbọ́ mú síta kódà wọ́n bára wọn sùn lójú pópó mo ti wà skul rí táwọn ọmọbìnrin jókòó síwájú gíláàsì ẹ̀gbẹ́ skul wọ́n mọ̀ ọmọ ṣíìdì sílẹ̀ ní deliberate wọ́n ṣe bẹ́ẹ̀ nípò ọmọ wọ́n wọ gáwọn wọ́n wá ká gbòtàn sókè wọ́n fẹ́ káwọn èèyàn máa wò wọ́n níbi tí wọ́n bàjẹ́ dé ìgbà kan Adébóyè sọ̀tàn kan ti wẹ̀ bá pásọ Adébóyè sọ̀tàn kan ní London àwọn ọmọbìnrin kan ní wọ́n rìn òhò jáde wọ́n làwọn fẹ́ mọ̀ how many miles làwọn fẹ́ rìn kọ́lọ́pàá tó máa wọn ọ̀rọ̀ yẹn ti pẹ́ maybe over 20 years ago mo ti gbọ́dọ̀ yẹn lẹ́nu Adébóyè ibi táyé wà ń sìn nìyẹn ayé ti di rúdurùdu ayé rẹ̀ ń lọ pẹ̀lú fẹ́kúfẹ́ ẹnu ẹ̀ tó bá ti wáyé jẹ́ tó bá báyé mu wẹ́ bàbá rẹ̀ lé o kì í ṣe lé lọ bàbá rẹ̀ lé ń sìn more than likely iná ni bàbá lọ torí wọ́n ṣiṣẹ́ oríire wọ́n ṣiṣẹ́ ìjọba Ọlọ́run alóluwa ní ká jáde ní let my people go Adébóyè ní let us restructure my food Fúlàní gbọ́dọ̀ pé restructure my food ìyẹn ni bàbá dé tí wọn ò lè so tán torí inferiority complex tẹgbẹ́ ọ̀tàgbà ìfúngbà ẹni owó ẹni gbogbo ṣùgbọ́n bàbá Adébóyè kò ní gboyà yẹn bàbá Adébóyè lèmi máa ń sọ tó pé òun lólórí gbogbo wọn bẹ̀ yẹn wọn kò pé àwọn lólórí àgbáyé àbí olórí Yorùbá àwọn ni kò sí pásítọ̀ tó fẹ́ gbọ́wọ́ sókè lé Yorùbá táìsí mọ́ Adébóyè bẹ̀rù má bà wọ́n ní. ẹ wọ́n yẹ ká tún wo àrà míì tí màmá tí gbogbo nǹkan tí mò ń tà ń sọ gbogbo ẹ̀ pátá ni màmá ti sọ àwa kàn tún àlàyé yẹn ṣe báyìí ni ẹ ká gbọ́ gbogbo àrà tí Bill Gates dá tó fẹ́ fi ilẹ̀ wa dá tó fẹ́ fi àwọn èèyàn wa dá tó máa pọ́n kó máa yọ ọ́gà nára wọn but òyìnbó náà fi sọ̀rọ̀ gbogbo yín lẹ gbọ́ òyìnbó màmá mi bàbá mi ẹ jẹ́ ká farabalẹ̀ ká ló àti ń sọ èdè òyìnbó yẹn ẹ ká máa farabalẹ̀ ká máa gbọ́ dáadáa àtúntò ṣe ń jọ mí bàbá rí ilẹ̀ bàbá lè tún ṣe lénìí ẹ ká gbọ́ ká fi káwọn èèyàn wa ká jẹ́ ká mọ̀ pé eléyìí yẹ kó máa bí wá ni pé a ò lè dúró kí màmá dé gbogbo ẹni tí àti ẹ̀ sí màmá ní wọ́n ń wò òṣìṣẹ́ gangan báyìí Yorùbá government ìjọba adélé wa tó lè dàdé wọ́n ń wò òṣìṣẹ́ lọ́tún lọ́sì tó mọ̀wé kọ́ tó mọ̀wé kà gbogbo yàtọ̀ fún yẹn iṣẹ́ oríṣiríṣi tí a bá fẹ́ ṣe náà ni wọ́n nídìí òṣìṣẹ́ gan wọ́n ti fi pè yẹn sí official kí ni mò ń sọ notification ni màmá ló fi pè yẹn síta olórí adélé fi pè síta ó ti tọ́sẹ̀ mẹ́ta báyìí pé ká máa polongo ẹ̀ pé orílẹ̀-èdè Yorùbá kọ́ wọ́n nídìí òṣìṣẹ́ ẹ má ṣe gbàgbé orílẹ̀-èdè Amẹ́ríkà ààrẹ wọn àkọ́kọ́ kọ́ ti lọ sí John F. Kennedy wọ́n ní ẹ má ṣe bèrè pé kí ni orílẹ̀-èdè mi máa ṣe fún mi ìwọ bèrè pé kí ni mo máa ṣe fún orílẹ̀-èdè mi that's it do not ask for what your government will do for you ask for what you can do for your government ẹ kọ́ àlọ́gbọ́n àṣírí mi tó ń gbomi lójú ènìyàn wọ́n gbé láti gbọ́ pàtó ti wọlé ní ẹ ṣe. Is this thing I want to find out, is this effort by the Gates restricted to Nigeria, or are there other African countries or other parts of the world that are being affected by what they're doing? The planned genocide is restricted to Nigeria. But one has to understand, why do they need to kill the doctors? They killed the farmers because they wanted to make sure they eliminate all the seed growers in the country. So when they eliminate the seed growers, the natural seeds will never be available again. And how they did that was very simple. What they did was that they just gave 14 million cell phones to all Nigerian farmers, so they could track those people who were being paid for seeds. So when other farmers go to them, they go to buy seeds, and then they know that this person was being paid for seeds, so he's the one selling the seeds. So they now use the GPS coordinates on these so-called electronic wallets, which are just cell phones, to target all of them and eliminate them.
when you eliminate the natural seed growers, there will be no other alternative to the GMO, genetically modified organisms, foods and seeds. So they brought these seeds as improved seeds. The other farmers, they drove them into IDP camps and came to these IDP camps under the different NGOs and international agencies and presented these GMO seeds. So the farmers will now leave, they will temporarily hold their military activities in those areas, so the farmers will go and resettle. When they resettle, they start planting the GMO seeds. Once you plant the GMO seeds that first time, that first seed you get from that your maize, if you eat it, that will be the last you are going to eat. Because if you take the seed from that GMO corn and plant it, it will not grow. The gene that allows replication has been switched off. So you have to go back to the person who produced the initial seed. That is, in this case in Nigeria, it will be Monsanto. They will now use them to reproduce these seeds. So these seeds are what actually makes the agricultural produce to move on. So they are using this technique to eliminate all the natural seed growers. And then when the remaining farmers don't have any other place to get seeds than to go to them, to go to them for that. Now, where do the doctors come in? The doctors come in the fact that when they capture the food security, which they actually have done now, because most of the seed growers have been killed. Just to give you an example, between 2015 and 2018, 37,500 victims were killed by Boko Haram. These were farmers. Then, of these 37,500, 32,000, that's 85% were Muslims. 5,500 were Christians. And in states like Zamfara, 60% of the victims were Hausa, 40% were Fulani. So it became clear that this has nothing to do with Islamic terrorism. It has to do with elimination of all the seed growers. Now they have eliminated the seed growers. Now they're moving into the second phase of their program. Now, when the farmers go to them, we now depend exclusively on the GMOs. So we will not depend on GMOs right now. Exactly. Because without the GMOs, you cannot really get seeds unless we are getting seeds from different African countries and some places. Some places in the south, especially southwest and some parts of southeast, we can still get our own seeds because the Boko Haram have not really infiltrated them. But they are trying to do that. So what is happening now is that they want to move into the next phase. The next phase is whereby they will have total monopoly of the seeds. And then they will tell the farmers, you want us to give you seed? Okay, we can give you seed, but on the premise that you must tell your wife and daughters to go and donate their ovarian eggs. That's a conditional gift. Conditional gift. Food, that is, if you want food, you have to donate ovarian eggs, the eggs of women. And why do they have to do that? They have to do that because the Western countries need these ovarian eggs for cloning. Nigeria is the only country in the world and in the history of the world which has legalized collection of organs without consent. So your organ, which you own, which is your person, if you go to the hospital, they can collect that organ without your consent because it states in the National Health Act of 2014 and 2015, actually signed in 2015, states that you can actually collect that organ without consent. In section 48 and 51 of the National Health Act 2014 version of it,
actually states that you can collect that organ without consent. You can collect organ and you can collect the gametes, that is the eggs of women, without consent of the patient. That's very dangerous. That's very dangerous, but it was allowed into law. I personally led the doctors' delegation in the National Assembly hearing and the Senate hearing and pointed this out before Ike Ekweremadu, before Governor, the main proponent of the law, who was Ifeanyi Okowa, Senator Ifeanyi Okowa then, and then of course Ngige was also, Senator Ngige then was also present at that public hearing. I pointed this out that you cannot do this under any law, but they overruled the public hearing, and Senator Ekweremadu, who was the person who was conducting the public hearing, did not heed to all the calls by all the people present. And what happened? They passed the law with this defect. So all the people who are waiting to harvest organs, harvest eggs, are all in Nigeria. They are setting up their different NGOs. Can you explain why there is a multiplicity of NGOs in the Northeast, where there is a conflict going on? So what I want to ask now, why is the gate focused on Nigerian doctors? Yes. Can you address that? He focused on Nigerian doctors because he now wants to harvest these eggs, and doctors are the people going to harvest these eggs. These are going to be in hospitals. But Nigerian doctors, he knows, because of our high moral standard, and I must say very high moral standard, our doctors will not do that, because our doctors know that if we keep on harvesting those eggs in those women 2 to 3 years later, they will die. Okay. They will die of liver failure, kidney failure, infections, some other complications. So we know that that's going to happen. So we're not going to do that. And when he called us, and I must say, I was physically present when Bill Gates called us through the General Electric, who he awarded the contract to build 260 hospitals in Nigeria. So that it will be at these his hospitals they will be harvesting these organs and harvesting these eggs. So he will now take us out of the health sector. He invited the leaders in the private health sector and said, okay, look, I'm ready to offer you money to leave the healthcare sector. We told him before the executives of GE that he is mad and insane to demand such a thing. To leave medical practice. Then we should leave medical practice. And then he will pay us, no matter the amount of dollars we ask for. So we said, you are mad. We are not going to do that, and to hell with you. Is that really? We told him off before the executives of, I was personally present. The lab people, the president and secretaries of the lab, National Organization of the Lab, laboratory scientist was there. The president and secretary of the community pharmacist was there, and we told him to his face, to his presence, because they were talking on. It was a telecom conference, and then the executives of General Electric were there at the headquarters in Abuja. So we told him off that you cannot do that, even with all your money and all your thing, it's not going to be possible. Now, since we rejected that offer, he has moved to his second option. Okay, eliminate, kill all these doctors, and then take over the health. And he told us they have already taken up the whole government hospitals. They bought the federal medical centers, they bought the university chain hospitals. So what is remaining now is for us to get out of business so he can carry out. So these hospitals will become places where foreigners can get organs. It will become places where he will harvest the ovarian eggs, and it will become a killing house for ordinary Nigerians. This is why this is dangerous, and this is why this country must, not just to stop it, not just to ban GMOs, we must call for an international inquiry in which Bill Gates will be brought before the courts of the Federal Republic of Nigeria and the International Criminal Court, International Court of Justice. We must bring it the same way Nuremberg trial was done during the Nazi Germany. Now, our security agencies are aware of this thing that is playing out.
má bínú ẹnìkan ló pè báyìí tó interrupt. Ẹ jọ̀ọ́ kẹ́nikẹ́ni má pè mí sórí fóònù yìí, òun ni mo fi ń play nǹkan tí mo ń play torí kò lè wọnú studio. Ẹ jẹ́ farabalẹ̀ bẹ́ẹ̀ lè gbọ́ voice yẹn padà. Wow. These killing houses in Nigeria called his hospitals. We know that firsthand because there is no way he can invest all this money, he can carry out all this program only for Nigerians to get better health. No, this is a killing house. Do you know that the Western countries did this for over 20 years in India and Southeast countries? The same type of thing in a way that they use the lower caste people, the black people of India. Okay. And they use them to put out to take organs, sell organs in all across Southeast Asia. And this happened for 20 good years until a black Indian became the Minister of Health and stopped this activity a few years ago. Now we will not let that happen in this country. We must call for the arrest of Bill Gates and all his cronies in this country. All of them, all the NGOs he's using, and all the individuals that are helping him to carry out this program. The Nigerian people must take that responsibility. It's not a responsibility government alone can. The government can't. The government can. The government of Nigeria cannot do this on their own. So it will mean the Nigerian people, the Nigerian youth, because these slaughterhouses will be the first people to be targeted are the Nigerian youth. We must say no to Bill Gates totality. And he is the one manipulating the whole public. You know, we immediately started talking about this. All of a sudden, the children in Kaduna were kidnapped. Yeah. Just to divert the attention of the people and then portray the government as incapable of defending the Nigerian people. By the time we talked about this, all of a sudden now, there's some obscure imam is now talking about the first lady. Okay. These are all diversionary tactics. It is the same Bill Gates. He should be brought to justice in Nigeria. We're not going to wait for America. We are going to issue the indictments in Nigeria and call him to answer it. And if he does not answer it, anywhere we see him in the federal government, we will arrest him and bring him to justice. This nonsense must stop. Because somebody is a billionaire, and so what? He's dictating vaccines, he's dictating policies, he is appointing ministers, he is carrying out food policy in Nigeria, he's carrying out health policy in Nigeria. Who is this man? What do we need to do to contain this calamity? Now, the first thing we are going to do as a people, we ban GMOs. Anywhere you see any GMO, don't eat it, don't breathe it, if possible, get it destroyed. Any GMO that comes your way, they bring it to you for you to eat. You know that it's a GMO product, throw it away. Because you're not eating any food. Food nourishes. Toxins will only kill you. Sooner or later, you will be dead of cancer or any other thing. So why eat it? It's no food. So the thing is, you get involved and make sure that your food is not GMO. And then we also discourage everybody around us about GMOs. We don't need them. They said, can you imagine when you say, okay, we are using it to solve the weevils, the insects you see in beans. So those weevils, you can use genetic material, method to actually protect the beans from that. Okay, wait a minute. Do you know we do that? We have been doing that for thousands of years. With 20 naira, 50 naira dry pepper. You put it inside that bag, there will be no weevil there. So you are going to run to some genetic material where when they put that genetic alteration, they will also alter the gene for reproduction. They put Monsanto epicide gene. If you eat that beans, you will not reproduce. It sterilizes you automatically.
So there is no more procreation in Nigeria. We will extinct our population. And the people are coming here to take over this land. This is the plan. And it is very discouraging that you see people who say they have attended school and they can't even make out 1 + 1. It makes no sense. How can Bill Gates come to this country, take away our whole natural food we used for thousands of years? Where did you get the experience that your GMO will work? Even the U.S. Department of Agriculture is telling you GMO does not increase productivity of anything. Even there in the so-called civilized, they reject it. Yes, Britain, but Prince Charles is heading the campaign to stop GMOs in Britain. Oh, they don't know what they are doing there. Oh, the whole of Europeans, the Germans, the French, the Russians, the Italians, the Hungarians went every field of the GMO and bumped it down. The Russian president, if you actually are caught distributing GMO in Russia, you will go to 25 years imprisonment to life imprisonment. And if there is contamination of 1% with GMO gene, that means somebody some 10 miles away planted something that is GMO, and the insects got in touch with your own plant. That's contamination of 1%. You cannot export into the European Union. You cannot export into most of the countries. So that means the GMO food can never earn you any foreign currency. So what sense does it make? Are Nigerian doctors aware of this development? Yeah, we are briefing people, through both individual, through platforms, through different methods, making sure that people realize the danger. A lot of Nigerian doctors are aware, and they are taking the necessary personal precautions, which I cannot reveal here, which is necessary for them. But more importantly, we want a more proactive way. So we inform other people, because if people know of this and reject all the nonsensical things from Bill Gates, not one thing Bill Gates has done in this country that is useful. None, including his involvement in the so-called prevention of this disease or that disease. Rubbish things that don't even make medical sense. So we must reject and kick him out of this country with all his organizations and parastatals that he's supporting. And until this country does that, this country will never come to life. It's not possible. All these are problems, both economic. He uses the economic. He will use the World Bank. He will use the IMF to put pressure on Nigeria. The youth of Nigeria must take on the campaign to throw this guy out with all his organizations and all those people working for him in this country. Throw them out of this country so that we can have some life. You see what the Malians have done. See what all the Nigerians have done. See what all the Burkina Faso people have done. This is the country also. Niger Republic today is the 4th fastest growing economy. We don't have to do any coup. We still follow our democratic process. We still follow our governance structure. But ọ̀rọ̀ la ti gbọ́ yẹn ó lágbára iṣẹ́ ibi tí Bill Gates wáyé wá ṣe ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn olórí burúkú ni o kò jáde léèwé o tọ́lọ́dẹ̀ fún nílẹ̀ àkáì láti lọ sínú computer industry ó parí bí ṣe tó ti wo owó òṣì ẹ̀ nìyẹn ní ibi oṣù tó kọjá ló gbé $198 billion síta fún gbogbo Áfíríkà kó máa fi kọ́ ilé ìwòsàn jẹ́ pé àwọn obìnrin ló fẹ́ máa yọ wọ́n máa fi yẹn lọ clone ẹ̀ sínú àwọn èèyàn tiwọn torí wọn pè jíìnì Yorùbá ó lágbára gan ni ṣùgbọ́n wọ́n sọ fún wa pé Nàìjíríà nìkan ló fọwọ́ sí ìwé òṣì yẹn gbogbo àgbáyé lórí jẹ́ ti bọ̀bọ̀ yẹn ní Japan wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó bá dé Japan wọ́n máa arrest ẹ̀ ni wọ́n máa lọ sẹ́wọ̀n ni kò ní lọ síbẹ̀ Nàìjíríà nìkan ṣoṣo lágbàáyé ló fọwọ́ sí ìwé pé kó dálé ìwòsàn sílẹ̀ kó máa báyà obìnrin jẹ́ àti yọ ovary wọn báyìí ó parí láàrin ọdún mẹ́ta wọ́n máa kú dànù torí àrùn máa wọlé sí wọn lára ni màtí ti ń yọ ẹ̀yà ara wọn láìkú wọn àwọn èdè kan náà máa gbà nítorí pé àwọn olórí burúkú ọkùnrin kan tó pé ìyá ló máa jẹ wọ́n pa
wọn bá tó máa fún wọn yóò ti jẹ wọn lójú pa máa yóò ṣàlàyé pé dókítà ni o ẹni tó sọ̀rọ̀ yẹn pé màmá ti sọ kọjá màmá ní pé kí Bígẹ́ sọ pé kàn ju iṣẹ́ oníṣègùn sílẹ̀ iye kí ètò máa fi gbà wọ́n fún wọn bá wọn fẹ́ gba 1 trillion each wẹ̀rẹ̀ yá bá wọn yá wọn àyà kò lé wọn lọ́wọ́ so that a lè dominate gbogbo hospital ilẹ̀ Yorùbá ẹ̀yàn náà lọ sí hospital rẹ̀ ni o wọ́n dẹ̀ Tinubu ti sáyìn wí pé wọ́n ní láti gbàṣẹ lọ́wọ́ ẹ̀ àbí lọ́wọ́ ìyá àbí lọ́wọ́ ọmọ ẹ̀ àbí lọ́wọ́ bàbá ẹ̀ kán tó yọ gbogbo ẹyin inú obìnrin ó parí wọ́n bá yé wọ́n sọ olúwẹ̀ di korofo ọmọ ológodo ọmọ aláìní láárí ètò ìyè mi náà pé irú bàbá Adébóyè ṣe wọlé wà láyé tá a máa ní ààrẹ ní gbẹ́kẹ̀lé ààrẹ ní fẹ̀yìntì Yorùbá ní bàbá rẹ̀ ní gbẹ́kẹ̀lé àtẹramọ́ṣẹ́ ni bàbá rẹ̀ ní fẹ̀yìntì ebi bí ọ̀lẹ́ láàrin àwọn bàbá ìkè bàbá olórí burúkú ni wọ́n àwọn gangan lólè tó wà nílé tó ń ṣílẹ̀ kò fòlè tó wà ń ta wọn ò fẹ́ràn mú wà wọ́n jẹ́ owó mú wà wọ́n kò rà mú wà àwọn ọjà lórí kí wọ́n fẹ́ ṣe Adébóyè ṣe bọ́ níyàwó ìyá Adébóyè bólú Adébóyè ẹ̀yin ò lè ṣe bí obìnrin gidi ẹ̀yin náà kúkú wà ní ẹgbẹ́ àwọn onú ẹgbẹ́ òkùnkùn ilé ẹ̀jẹ̀ ká lè bọ́ kọ́ńsì òótọ́ ọ̀rọ̀ gbogbo àwọn àṣàsín àwọn gbogbo òṣèré lórí burúkú tẹ̀sẹ̀ máa ṣe gbogbo ẹ̀ láàrin lọ́tún lọ́sì àkókò máa kọ lẹ́yìn gbogbo yín láìpẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹni tí ẹnìkan jẹ́ ọjọ́ méje tí ẹ̀ńdóṣù mẹ́fà ẹ̀ ní ṣe rere gbogbo yín pátá àtìyàwó àtọkọ yín Bill Gates wọ́n lòun ló ń dictate gbogbo policy òfin policy medical doctor policy hospital gbogbo nǹkan ṣá òun ló kọ wá sí ipò òjẹ́ lówó tí òun àkọ́kọ́ lówó ni ọ̀jẹ̀jẹ̀ gan lówó ju Bill Gates lọ àfi ọ̀bọ̀ ọ̀jẹ̀jẹ̀ ò ní sòótọ́ ni ẹni tó ti ẹmọjọ́ tó ti wọn kò sà níbẹ̀ yẹn bí kò sàbí ọ̀rẹ́bà orí burúkú tó ń ṣe a máa tún fẹnu kàn sí ọ̀jẹ̀jẹ̀ kan Ògúnwòsì abọ́ rẹ̀ ni kì í ṣọba àròlé ni kì í ṣọba ọmọ ọ̀dọ̀ ló ń jẹ́ abọ́ rẹ̀ ọmọ ọ̀dọ̀ ló ń jẹ́ àròlé ìgbà tá a sì máa ń gbọ́ ọmọdé nílẹ̀ Yorùbá tí aya arábìnrin Yorùbá sí ńlé tèmi náà sí ńlé tọmọdé wa wà ńlé dáàdi yín ńkọ́ wọn jáde wọn lọ bí iṣẹ́ mọ́mì ńkọ́ wọn ò tí ì dàbí iṣẹ́ that's it iṣẹ́ ọmọ ọ̀dọ̀ nílẹ̀ Yorùbá nìyẹn kó lè rí i pé òun ṣàbò fáwọn ọmọ tá a bá fi sílẹ̀ ní ṣàjẹ́ nínú tó ẹ̀kọ́ ọ̀jẹ̀jẹ̀ máa ṣe ta ló ní ààbò nílé Ifẹ̀ lónìí wọ́n ní Olúfẹ̀ of Ifẹ̀ lọ́ba Ifẹ̀ ló yẹ kó máa jọba báyìí kódà gan ọba tí wọ́n ti ń jọba nílẹ̀ Yorùbá yẹn kí Odùduwà tó dé rárá ó wá láti ibì kan ní èmi ò tẹ àmọ́ ibi tó ti wá níwèé àmọ́ tó já tí olùkú lọ́rùn wọ́n fẹ́ sọ gbadọ ọmọ Odùduwà tó gbé àìmọ̀kọ náà ni ìgbà wọn lọ́wọ́ gan Odùduwà náà gbogbo wọn pariwo tó ní wọn mọ̀ tán yìí ó wá gba màmá onítìrí ọmọ kékeré gbà ní màmá onítìrí jẹ́ lẹ́gbẹ̀ẹ́ Awólọ́wọ̀ wọ́n ní mẹ́ntọ́ bàbá Gani Fáwẹ̀hìnmí ni mo mọ̀ dáadáa àwọn ẹgbẹ́ bàbá Awólọ́wọ̀ nìyẹn tọ́jọ́ ń ṣèpàdé ń ṣe gbogbo ẹ̀ bàbá Adébóyè lóhùn ka mathematics àmọ́ntẹ́ẹ̀kà ẹgbà PhD lórí kínní máàyì dókítà wọn sọ olópọ̀lọpọ̀ ẹ̀wọ̀n lọ́wọ́n kàwé wọn mọ̀ nǹkan kan ọ̀tọ̀ dẹ̀ ni education with no application is a peak of ignorance òpè gbáà ní aláìnílóye ní gbogbo yín torí àkókò tí ò sí ní ó yẹ ká nà ọlọ́gbọ́n ẹni jù báyìí bá àtúpadà bẹ́ẹ̀ bóyá ẹjọ́ mi à lè sọ tí wọ́n fẹ́ káfẹ́ ní kẹlẹ́ yìí káàdìsẹ̀ wà lọ́gbọ́n màmá mi mo ní pọ́lá oníṣẹ́ MK Abíọ́lá torí ọ̀rọ̀ wọn là ń gbè lẹ́sẹ̀ gbogbo tá à ń ṣe yìí bẹ́ẹ̀ ni ohun tá à ń ṣe ló ń gbọ́rọ̀ mú àlẹ́sẹ̀ orin kan sọ ó ní Ọlọ́run lágbájá àti rọ́wọ́ iṣẹ́ rẹ̀ ó là ti ṣe ọwọ́ rẹ̀ bá rọ́wọ́ iṣẹ́ mọ́mì àdẹ̀rọ́wọ́ iṣẹ́ Ọlọ́run ní ayé màmá mu wa. Kí ni túmọ̀ constitutional monarch ibi tá a ti gbélé ìjáde bá mi máa fún ní gbogbo alábàtí bẹ́ẹ̀ máa rántí ẹnìkan tó lù wá lò láàrin wa ọmọ Ọlọ́run ọmọ yín ni wọ́n pè ní bàbá Adex má ṣe bàbá kankan ọmọ kékeré mà ní bàbá Adex sábà bí nípa pè ní ọmọ kékeré àwọn náà dàgbà làǹgbó kọ̀ọ̀kan síbì kan mo kò fẹ́ káwọn yẹn máa kọ́ fún yín ní credit tó díù ni ọ̀dọ́ ni uncle Adex ọmọ yín ni kódà ọmọ sọmọfì ni bẹ́ẹ̀ ni ẹ máa pè ní brother wa ọmọ wa ọ bébì wa bẹ́ẹ̀ ni ọ pè lọ́kọ mi torí obìnrin gbogbo ayé lọ́kọ obìnrin má bá rí bàbá wọn lọ́kọ mi ọkọ wọn gan ọkọ wọn ni ọmọ tó bá bí ọmọ wọn gan gbogbo ayé náà lọ́kọ obìnrin bó ṣe máa ń jẹ́ nìyẹn so ẹ pè lọ́kọ yín akókò dà yín lóhùn bàbá Adex ẹ lọ́kọ ìyàwó ìyá wa ẹ kú iṣẹ́ Olúwa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn ẹni màmá wa lò àbẹ̀lẹ̀ Ọlọ́run ló wò lò wọ́n láti tún máa fún wa ní information ṣé báyìí lẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ information tí mo lè lẹ́ni ṣé báyìí kan lẹ́ ń gbé wọn lé mi lọ́wọ́ àbí mo ráyè research that much ní no èmi náà ṣe tèmi láti London láti Europe láti bí láti ọ̀hún láti ẹ̀rìn ìgbà lọ́tún lósì nìyẹn ó dẹ̀ make sense ó mọ gbọ́ wa kí ni túmọ̀ constitutional monarch àwọn oní constitutional monarch also known as limited monarchy parliamentary monarchy or democratic monarchy is a form of monarchy
by the way jẹ́ ká padà sẹ́yìn bóyá ọ̀fọ̀lẹ́ máa pè é ni bóyá oríire mi ò mọ̀ oríire máa pè màmá ti sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn báyìí màmá ló sọ̀rọ̀ àṣẹ sínú ayé wọn pé wọ́n máa kú kóró wọ́n máa kú dànù wọ́n máa kú tilétilé tẹbitẹbi tìdílé nítorí pé wọn ò dúró fún oríire wọn ò dúró fún ilẹ̀ Yorùbá mo ń bọ̀ òwe ní sòrò ẹ farabalẹ̀ pẹ̀lú ẹ má bínú mo ti gbé sórí afọ́nrán náà ẹ lè ká fún ara but owó ọ̀sẹ̀ náà kì í àtúnrí kárí dáadáa bọ̀ kí n tó tẹ̀síwájú mò ń bọ̀ ẹ jẹ́ ká sáré gbórin kan tó mo fẹ́ ránṣẹ́ kan síta ní kíákíá ní yàjẹ́yàjẹ́ ẹ má bínú adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run à ń sọ nǹkan wọ̀nyí kó kí wọ́n ní balẹ̀ kò síbi kankan mọ́ lágbàáyé tá a nírètí síbi òṣìṣẹ́ wa mú àtọ́lọ́run ran màmá rẹ̀ pé ọdún yìí ni o kì í ṣe ọdún tó ń bọ̀ mo rò pé orí kan tó yẹ ká jẹ́ Tèmítọ́pẹ́ ẹ̀yin girama wa ẹ̀yin màmá wa ẹ̀yin ọ̀rẹ́ wa bàbá ní mọ́mí wa Tèmítọ́pẹ́ àbí tí yóò tọ́pẹ́ tèmi gan tọ́pẹ́ kí ó yàgàn lè pè mí náà ní bàbá Tèmítọ́pẹ́ máa kúkú dá yín lóhùn àbí kí ló ṣẹlẹ̀ àdáwà lóhùn náà ẹ farabalẹ̀. à ń fẹ́ ìdúpẹ́ mọ rírì takuntakun níṣẹ́ màmá kí ẹ màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí Democratic Republic of the Yorùbá ń kí ẹ. à ń fẹ́ ìdúpẹ́ mọ rírì takuntakun níṣẹ́ màmá kí ẹ màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí Democratic Republic of the Yorùbá ń kí ẹ. pàtàkì ní ẹ láwùjọ ó dára àbíyí ní ṣẹ̀dá màá ní òwúlò èèyàn rẹ̀ tó ń ṣàǹfààní ní fún wa àtàtà èèyàn tó ṣọ̀wọ́n ní ẹ o orílẹ̀-èdè wa kò bá má ti wáyé o bí kì í bá ṣọlá ẹ màmá ó ṣe gan ohun táwọn ọ̀pọ̀ ọkùnrin kọ sílẹ̀ òun ni wọ́n gbé lórí màmá kó ṣe òṣìṣẹ́ náà ní ìrọ̀rùn ló bá dé o obìnrin bí ọkùnrin ló kú jẹ́ o Democratic Republic of the Yorùbá ń kí ẹ màmá wa mo dúpẹ́ Onítìrí iyì ẹ̀ pọ̀ o. à ń fẹ́ ìdúpẹ́ mọ́ ìmọ̀ àti mọ́ pẹ́ Yorùbá ní ẹni tó fẹ́ ṣe ní lóore mo dúpẹ́ Abíọ́lá Onítìrí Democratic Republic of the Yorùbá ń kí ẹ. báwo lórílẹ̀‐èdè Yorùbá ṣe ń gan-an báwo lórílẹ̀‐èdè Yorùbá ṣe rí gan-an kò lè wáyé rárá bí kì í bá ṣọlá ẹ̀ ọlọ́kùn ẹ̀ ó sì ń tì ẹ́ lẹ́yìn kò ní sọ pé òun ò ṣe mọ́ láyé ẹ̀ àwọn alálẹ̀ Yorùbá mọ rírì ẹ̀ wọ́n kí ẹ fúnṣẹ́ takuntakun tó ṣe ó gbà wá kúrò lọ́wọ́ àwọn amúnisìn àwọn ọ̀bàyéjẹ́ ló dojú wọn bolẹ̀ àtàwọn àríjẹ́ nídìí ìbàjẹ́ o tán ò fẹ́ kó ṣẹlẹ̀ ojú wọn ti já. à ń fẹ́ ìdúpẹ́ mọ ìmọ̀ rírì fún màmá takuntakun níṣẹ́ màmá dúpẹ́ Onítìrí mo dúpẹ́ Abíọ́lá Onítìrí àti omi ẹ̀ àgbọ̀nmí fún wa. Democratic Republic of the Yorùbá lónìí àti wà ní orí map àgbáyé o wọ́n ti dá wa mọ̀ pé ilẹ̀ Yorùbá ń bẹ orílẹ̀-èdè Yorùbá dá dúró ní kákí olóore èèyàn tó gbà wá sílẹ̀ o tó fẹ́mi ẹ̀jìn fún ìran Yorùbá o a ò màmá sí lẹ́yìn mọ́ lẹ́ni o iwájú ní orílẹ̀-èdè Yorùbá o tá ò bá wá dúpẹ́ àjọ̀hún olóore màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí a ò fèyí dúpẹ́ mọ́ yìí a ò fèyí dúpẹ́ mọ́ yìí fèyí mo rè a ò fèyí dúpẹ́ mọ́ yìí mo rè takuntakun níṣẹ́ màmá adìyẹ màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí Democratic Republic of the Yorùbá ń kí ẹ. ọpẹ́ olóore àdàǹdà tán ni kákí olóore òun ni mo rírì mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. ọpẹ́ olóore àdàǹdà tán ni kákí olóore òun ni mo rírì mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo rè. ohun tọ́lọ́hun fẹ́ ni èèyàn ó mo rè ló fi sọ fún wa pé gbogbo ẹni bá mo rè yóò gba àlékún sí àlékún lóore ó yẹ ká lè kẹ́ni tó bá ṣe rere kó fi mọ̀ lọ́kàn ẹ̀ kóun jẹ́ ni rere ọmọlúwàbí ni tọ́lọ́
ní yàrá màmá wa mo dúpẹ́ Abíọ́lá ẹni rẹ̀ ẹ kò lè rí bẹ́ẹ̀ torí ó ń lónú rere ọmọ ní tìrì ṣèyàn tàbí fèyí mo rẹ̀. ọpẹ́ olóore àdàdà tó ní káàkiri olóore òun ni mo rí rí olóore òní tìrì ìran Yorùbá mo rẹ̀. mọ́mọ́ orí kì í ẹ̀ ó yá nílùú Èkó nílé ìfọ̀dà ẹ̀ oúnjẹ ń tara kì í ẹ̀ màmá wa mo dúpẹ́ o ọmọ òní tìrì ọmọ Èkó akété Èkó ìlú ọgbọ́n àrò dẹ́dẹ́ má jà àrò mi sálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀ ẹni tó bá lọ sẹ́kọ̀ọ́ tí kò bá kọ́gbọ́n tónítọ̀hún bá ṣàjò ó tún lè gbọ́n mọ́ bójú ọba tẹ̀yìn gbẹ̀tì ojú ó lè tẹ̀kọ́ Èkó akété ìlú ọgbọ́n ni wọ́n ti gbẹ́ ní rẹ̀. ọba olóore àdàdà tó ní káàkiri olóore òun ni mo rí rí ọdún òní tìrì ìran Yorùbá mo rẹ̀. nílé mọ́dà ẹ̀ o ọmọ nìbàdàn nílé Olúyọ̀lé Ìbàdàn májámájá bí tọjọ́ kìíní tó jà ládùúgbò gbogbo ní ogun ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìnlógún ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n ṣe fíláfílà ìlú Látòṣà Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbàdàn ọmọ àjòrò sùn ọmọ àjẹgbìn yó ọmọ fi kára ń fọ́rin mú nílé mọ́dà ẹ̀ bí Ìbàdàn ṣe ń gbé onílé ló gbé àjèjì ẹlẹ́yẹlé lomi ti tẹrù tọmọ láyé kò ń mu àṣejìre lomi àbòmọ́bò ẹ nílé Ìbàdàn a kì í wáyé ká má ṣe lárùn kankan lára ìjà ìgboro ní ṣé kóhun lárùn Ìbàdàn mo dúpẹ́ onítìrí ìran Yorùbá mo rè é. ọpẹ́ olóore àdàdà tó ní káàkiri olóore òun ni mo rí rí mo dúpẹ́ onítìrí ìran Yorùbá mo rè é. ọpẹ́ olóore àdàdà tó ní káàkiri olóore òun ni mo rí rí mo dúpẹ́ onítìrí ìran Yorùbá mo rè é. mo dúpẹ́ onítìrí adúpẹ́ lọ́wọ́ rẹ màmá ìran Yorùbá amóore amóore nítòótọ́ mo sọ fún wa pé ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀ lónìí a ò lè parí nǹkan kan àkànmáṣàn bá tàn lè ṣe máa fi tó kù sílẹ̀ dọjọ́ míì ni tún wò lórí àwọn ìkànnì wa tó kù káàkiri èmi ni mo ní gbogbo ìkànnì tẹ́rìn yẹn o ìkànnì rájí ni o bàbá ti dé ìkànnì olórí ẹ̀mọ̀ pé rájí lónìí ọmọ ológun èmi náà mo ní kódà èmi mo ní Black Lion àbí kejì ìkànnì kan ni mo ní èmi gangan mo ní Black Lion ṣé ẹ lè sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ n bá ti sọ̀rọ̀ tí ó yẹ kí n sọ tí ẹ bá gbé jáde àmọ̀ pé olófòfó ń bẹ láàrin wa ni èmi rẹ ní kankan ṣe o èmi kàn ń ṣe tèmi ń tèmi ní. olùkọ́lùkọ́ lọ́rùn ránṣẹ́ ọlọ́run mi ṣẹ́ mo ní jẹ́jẹ́ fún mi lọ́rùn lẹ́tọ́ ọlọ́run kẹ́kẹ́ bá ba mi wéré gbé omi ò tí ẹ fẹ́ gbọ́. ó yẹ sọ pé Black Lion òun lòun ní bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi ní Black Lion kódà bàbá mi ní àbí òparí. bí Black Lion dàbí abọ́ rẹ ni bàbá ọmọkùnrin bàtí wọ́n lè bá Black Lion máa bọ́ abọ́ rẹ̀ ọkọ̀ ìṣàròlé ìbáròlé ní ọ̀jájá àti ìdìbẹ̀ ẹ̀ ń sí àṣemúbọ̀ ní orí gbogbo ìyẹn gbogbo ẹ̀ka àbọ̀ sí Tètèjí talk show ẹ jẹ́ ká sáré wo nǹkan kan mo sọ pé wọ́n pọ̀ wù yẹbẹyẹbẹ everywhere but it's okay but regardless of what àgbọ̀dẹ̀ màmá wa ká tó kó lórí ètò àdẹ́gbọ́ àṣírí àwọn ọba yìí bọ́n ṣe lulẹ̀ báyìí wọ́n ṣe bàjẹ́ bọ́n ṣe dẹni àná tí wọ́n fà pọ́jánú níṣẹ́ kí wọ́n túbọ̀ kí wọ́n tẹríba kí wọ́n lọ oníbàjá bá gbé egun àdọ̀bálẹ̀ gbọ́rọ́rọ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin afẹ́yìn gbọ́dọ̀ ẹ̀kú ìyá tiyín kò sí ẹ̀ṣẹ̀ tí ò ní dáríjì ṣùgbọ́n tó pé ẹ̀yin jẹ́ wèrè ẹ̀ mọ́ bá a ṣe ń kódà bàbá Adébóyè ó yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ ṣe fídíò kẹ́ ẹ tó dáríjì lọ́wọ́ mú wà bẹ́ẹ̀ ni ọmọ yín ni wọ́n àná ẹ̀yin gbọ́dọ̀ kí iṣẹ́ wọ́n ti ń dànù ẹ̀kọ́ bí kẹ́yìn bá ṣe wọ́ ìyàwó yín jẹ́ ẹ̀ fẹ́ yẹn náà ẹ̀ ń bá ṣe mú àjẹ́ ni ẹ̀ lè bá ṣe mú àjẹ́ ẹ̀ lè bá ṣe ọlọ́njọ́ àmọ́ ní blueprint yìí bá bárakọ ẹnikẹ́ni kò lè yí padà ẹ̀ wá lójú kò ní gbòòrò ẹnu yín bàbá Adébóyè ojú ọ̀tí ẹ̀ tì yẹn sẹ̀ lọ́yìn ara ò ní yín ẹ̀ ti ń sọ̀rọ̀ restructure lórí ilẹ̀ àjèjì ẹlẹ́jẹ̀jẹ̀ lẹ́ máa bá lọ lẹ́ máa bá kú lẹ́ máa bá ṣègbè lẹ́ máa bá sọ̀rọ̀ àpáàdì tó rọ́mọ̀ ọ̀rọ̀ àpáàdì là ń Fúlàní tẹ̀lé àwọn British tẹ̀tẹ̀ ọmọ ọ̀rọ̀ àpáàdì ni wọ́n sọ fún anu nǹkan tá a gbọ́ lẹ́nu dókítà yẹn tó ń nísìnyí náà ó ní Charles gan king United Kingdom òun gan wọ́n lòun ló ṣáájú protest nílẹ̀ ní Britain
kéèké má jẹ ẹ má gba GMO lọ́wọ́ wọn àwọn èrè kan náà gbà ní Ẹ̀gbádò ní Ayétòrò ní Ìmẹ̀kọ ní Ìkòròdú gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ tí àwọn returns ẹ̀ fi hàn wá. bàbá Adébóyè ẹ̀dẹ̀ pé ìdáyín lọ́yìn lọ́rùn ẹ̀ má rí nǹkan kan sọ sí ṣẹlẹ̀ gbójú sẹ́gbẹ̀ẹ́. iṣẹ́ ọwọ́ Tinubu àti Tinubu àti Bígẹ́ẹ̀tì àti Adébóyè àti tí òbóyè gbogbo wèrè gbá ni wọn. tí o bá ń wà wèrè àní wèrè ní àdóńkẹ́ ọba bàbá mi bá wà wèrè máa pè é wèrè bàbá méjì bàbá tó rí ẹ̀ pé bàbá tó dára bàbá tó fẹ́ràn orílẹ̀-èdè màmá mi wà wọ́n á mọ̀ pé nǹkan tó máa jẹ́ Yorùbá ń bọ̀ láyé màmá mi Adékúnlé ilé bàbá ò gbọ́dọ̀ dàrú o kò gbọ́dọ̀ wó o kò gbọ́dọ̀ mẹ́hẹ̀ o màmá mi ń rìn fáàsì ilé tí bàbá mi kọ́ sílẹ̀ ṣùgbọ́n ilé tèmi gbàgbọ́ ní oríran ilẹ̀ Yorùbá country yìí díàrúwà màmá mi ń sọ̀rọ̀ prophetically bẹ́ẹ̀ ni màmá mi mo dúpẹ́ onítìrí ìran Yorùbá mọ́re mi kọ́ ni mo ń dúpẹ́ yóò gbó ìbá ló ń dúpẹ́ mà níbi táwa ti lè sọ́nà láti máa sọ. màmá rẹ̀ ọ̀dọ́ kẹ́kẹ́ wá dúpẹ́ a ní ká ṣe onímọ̀ ní ká ṣe period dáa fi lẹ́dúpẹ́ nìyẹn ẹ kẹsàdé wo nǹkan kan ká tó tẹ̀síwájú. iṣẹ́ ọba ṣe lọ lẹ́nu gan agbègbè yìí honestly speaking èmi ò ráyè wàhálà. eléyìí ṣe pàtàkì kábíyèsí olúwa nǹkan mi tún ó pọ̀ ń bẹ gan ni màá lọ bí iṣẹ́ ò máa lọ but kì í ṣe ọ̀rọ̀ yẹn honestly speaking Yorùbá ṣe pàtàkì ju àjọ ohunkóhun lọ́nà ayé tèmi as of today òun ló ṣe pàtàkì tí a bá ti délẹ̀ lérí báyìí tí màmá bá ti jáde èmi ò tí ì ráyé wá bẹ́ẹ̀ ni mi ò rí mo fẹ́ máa sùn kí n máa jí owó rẹ̀ tí máa wọlé kì í ṣe pé báyìí Yorùbá máa dá mi lọ́lá nìkan ni mò ń sọ no gbogbo ara ọmọ lọ́lá mo ní agility you understand mo ní tenacity mo ní alacrity lórí nǹkan kan tí n bá ṣe mo lè máa sùn kí n máa di owó dẹ̀ máa wọnú bákàkà lójoojúmọ́ nílẹ̀ DRY yẹn mo tún sọ mo lè máa sùn kí n máa jí kí n máa lọ́ṣọ mọ́dé kí n máa kájà kí n máa déta ó dìde ọdún kan nílẹ̀ Yorùbá yẹn kówó dẹ̀ máa wọnú bákàkà mi dẹ̀ ní jalè mi ní sí ibi jìbìtì mi ní sí yàwúyàwó ọ̀nà pọ̀ tí a lè fi mẹ́ẹ̀kẹ́ wọn nílẹ̀ Yorùbá a ní gbogbo yẹn wà nílẹ̀ àwọn kan wọ́n ti gbogbo ẹ̀háwọ́ a máa gbà padà lọ́wọ́ wọn má wọ̀rí mo kí wa kú etí ìgbọ́ àwọn olórí burúkú tó ń kú dànù tán ọ̀nkú náà àlọ́ rámi ni wọ́n máa lọ bàbá rẹ̀ náà o iná ló lọ tààrà ẹ̀mí ni ṣéèkì mọ̀ ìdí ẹ̀gbọ́n bàbá Ọ̀wàlà àwọn àwòdárò òkú wọn náà ẹni tó bá ní kọ́mọ Yorùbá má kú táwọn bá kú ẹ̀ ṣe wá níyọ̀ èwo lẹ̀ níyọ̀ sí bá a ṣe rí orí bí mú àṣẹ lórí mú wà ní ọgbọ́n máa kú dànù ní gbogbo ẹni tó bá wá ikú mú wà tó ń sọ pé àwọn ò ní gba blueprint gbogbo ẹmu àṣègbọ́n dẹ̀ ń ṣègbè lóòótọ́ ọkàn kọlọmọ ọwọ́ wọn ń yọ dànù wọ́n dẹ̀ tí wọ́n dẹ̀ máa yọ ọ̀tẹ̀ tí yọ tán tí Adébóyè ṣì wà láyé kò tí kú bẹ́ẹ̀ ni ẹni mẹ́lẹ̀ ti gbọ́ kí láǹfààní ayé tẹ́ wà tẹ́ ìwúlò náà Bíbélì ó ní ṣe kò yẹ kẹ́nìkan kú kí ọgbà tó kù kálẹ̀ wà láàyè ni àwọn bàbá débẹ́ bá mi sọ fún ẹni mi ẹ̀rọ ají lọ sọ ẹ̀dẹ́kan mi fún wọn Prince Evangelist Benjamin Adékúnlé Rájí Ọmọlọ́run Gáògó àbíkílẹ̀ bàbá Adébóyè kò ń jẹ́gun bí géètì ò jẹ́ nǹkan kan ẹ̀dẹ̀ ń pọ́nlé ẹ̀dẹ̀ ń gbéga torí pé ẹ̀yà wèrè ẹnikẹ́jẹ́ kúrò náà pọ̀n tí ó yẹ ká gbómi lákàánú kílẹ̀ yìí jẹ́ ẹ̀jẹ̀ gan owó òṣèwò lẹ́ni ó burú ṣe bí owó àyè bẹ́ẹ̀ gba owó àjọ ni bàbá alájọ ni bàbá Adébóyè alájọ ni àjọ lẹ́gba iṣẹ́ tẹ̀ sí tẹ́ fi di bílíọ̀nìyà àbẹ́ ṣiṣẹ́ ẹ bẹ̀rẹ̀ bàbá Adébóyè àti pé tó ṣe lẹ́kṣọ́rà akúṣẹ̀kọ́ nígbà tó ṣe lẹ́kṣọ́rà èlò lẹ́ngbà ló lẹ́kṣọ́rà lórí lectureship èlò lẹ́gbà ẹwà sọ fáráyé ẹ̀ẹ́rọ́gbó yín lò ògo tí ẹ̀dẹ̀ ló ń sìn náà sàkámàjẹ́ ni ògo tí ẹ jígbé tí ẹ jágbà lọ́wọ́ bàbá Akíndayọ̀mí gbogbo àwọn ọmọ bàbá Akíndayọ̀mí dà ẹgbọ́n sẹ́yìn wọ́n lóbìnrin wọn lọ́kùnrin lọ́mọ tó jáhìn rere mo rí àwọn ọmọ meet obìnrin wọn jọ kan ó ti about 15 years ago wọ́n dẹ̀ rẹ̀ lẹ̀ tí wọ́n bá jẹ́rìí mi ni àti bèrè kó tó gba bàbá mi lọ́wọ́ Adébóyè o èmi máa excommunicate Adébóyè kúrò ní rìdíìmù ni torí nǹkan ló dá rìdíìmù sílẹ̀ láti pẹ́ lọ́wọ́ yín fún ẹ̀mí ìrẹ̀lẹ̀ yín ẹ̀yin ọmọ bàbá Akíndayọ̀mí mo gbàgbọ́ pẹ̀mí rẹ̀ lẹ́ni mo pẹ́ kó rí bẹ́ẹ̀. ẹ wo bàbá Dáfídì gbà ṣèjọba ó ní kí wọ́n bá wọn wá èèyàn kan wá nínú ìdílé sọ tó máa ṣe lóore ìdílé sọ ni something like that yá tó máa ṣe lóore Dáfídì mọ̀ọ́re gan ni mo tẹ̀ gbàgbé wáì tó fẹ́ ṣe wọ́n lóore nkọkọ ṣẹnu ayé òun rántí pé òun ní gbàgbé olú òun ní fojú oore gbolẹ̀ àárọ̀ ni wọ́n wá rí o ọmọ kan ọmọ abirin kan náà wá rí mo fi bọ̀ṣẹ̀ lórúkọ ẹ̀ ọmọ àsọdí ńlá ó ní kó máa bọ́ jẹun lórí tábìlì ọba lójoojúmọ́ òkè ẹ̀mí tó bá lẹ̀mí ìmọ̀rẹ́ bóyá ṣe nìyẹn gbogbo bí táwọn ti ń gbọ́rọ̀ ní tèrí bẹ́ẹ̀ tí ẹ̀ mọ̀ wọ́n rí ẹ máa ṣe wọ́n lóore ẹ máa respect wọn ẹ máa kí wọn kú iṣẹ́
mo wà ní ibi tí mo ti ra mọ́tò mi bí kò tí ọdún yìí náà ni director wọn mi ò lọ kí ọ̀dọ̀ èmi kàn jókòó sí lounge wọn ni mo kàn ń gbádùn tèmi ó rí mi lọ́ọ̀kan ó rí uniform tí mo wọ̀ lọ́ọ̀kan ó dẹ̀ rí nǹkan kan ó dẹ̀ dìde láti fi jókòó sí ẹmọ tó sọ ó ní thank you for protecting America honest bóyá sọ nìyẹn ó rò pé ológun ni mí of course para ni mí ṣùgbọ́n alódìdé lórí ìjókòó ni far away from me ó rí mi ó kí náà ti pè ó rí mi lọ́ọ̀kan this man kì í ṣe ẹgbẹ́ mi lọ́jọ́ orí ó dìde nùsùn ó wá bá mi níbi tí mo jó mí tí ẹ̀ dìde ọmọ dìde gbà tó wá gbà mí lọ́wọ́ ó wá dúpẹ́ lọ́wọ́ mi pé mo kú iṣẹ́ fún Amẹ́ríkà àbí ò parí mi ò sáàmọ́ rí òyìnbó ní o ọpẹ́ olóore mo wà àdá ìdàtàn ni mo bá yẹ kí n gbé kinní kúrò mi ò mọ̀ bí mo máa sáré sọ̀rọ̀ tó wà important tó yẹ kí n farabalẹ̀ sọ I don't know how to rush it torí kò make sense aṣọ àgbọn náà ni wọ́n ní di Olúbàdàn wọn kì í ṣe tèmi o news alert the Olúbàdàn of Ìbàdàn land Ọba Owólabí Ọlákùlẹ́yìn has died at the age of 90. It was learned that the monarch died in the early hours of today, which was yesterday, lánàá ló kú, July 7, 2025, after spending a year on the throne. Ṣé rí bẹ́ẹ̀? Ẹ̀mí tí ò ní jẹ́ àwọn wọ̀nyí náà ṣagbátẹrù tó ń lòdì sí ṣé bí Ìbàdàn ló wà ń bẹ́ẹ̀ bí tí máa ṣe Mákindé tí ń ṣorí burúkú tó ti takò mọ́ Ìbàdàn náà ti kọ́ ọmọ ogun wa sẹ́wọ̀n di ní wọ́n ṣe wà ń bẹ́ẹ̀. Ọba yẹn ogun máa kú jà gbogbo ẹ̀ máa lọ gbogbo ẹ̀yin ọba òṣìṣẹ́ máa ya wèrè ẹ̀yin olórí burúkú wọ̀nyí àtẹ̀yìn àwọn jíò yín náà gbogbo ẹ̀ máa ṣe wèrè jáde ẹ máa dọmọ ìyá aṣọ ní káyín láti tó rí òwò wọnú ọjà ẹ̀yin ò lè dúró fọmọ Yorùbá ẹ̀yin lẹ́dẹ̀ ń gbọ́ Yorùbá ó dẹ̀ dá yín lọ́lá ló gbé níbi gíga a lè sọ pọ́ọ̀rùn rere o tó bá rọrùn wọ̀ Olúbàdàn mẹ́ta ti wọ́n ti wàjà láàrin ọdún 5 àbí ò parí tí ẹ rí pé kankan bẹ́ẹ̀ ni ó kọjá wàsá mú àlẹ́ ń dojúkọ Ọlọ́run àlàyé ń ṣe rè ẹ jẹ́ ká wo kíní kan kí á tí mo ṣe promise àpamọ́ àrílẹ̀ kan a máa ṣe àní mú bọ́ ẹ má bínú akọni ká gbọ́ ni mú ọ̀gá ti gbọ́ bàánà ló jáde láyé o Olúbàdàn mo fẹ́ ṣe àní ẹ má bínú ẹ jọ̀ọ́ hopefully God mo fẹ́ fi wọ́n ní ọ̀tọ̀ ilé ok tí mo fẹ́ fi wọ́n yìí ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà mo fẹ́ kẹ́ gbọ́ màá ṣàlẹ̀ pa kíá ní kékeré mi. Raids and deportations, action will be taken. Separation from the US and rejoining Mexico could become reality. The governor warned, share this video and don't forget to follow for more videos. Breaking news. The governor of California has sent an important message to President Donald Trump. The governor made it very clear to the new US president that if mass deportations of immigrants continue, California may have no choice but to separate from the US. He even stated that California could seek to reunite with Mexico as a sanctuary state. California welcomes millions of hardworking immigrants looking for a better future. The governor believes that, with the support of the Mexican government and population, California could become one of the world's largest economies. California will not stand by and allow mass deportations continue if President Trump pushes forward harder with raids and deportations. Action will be taken. Separation from the US and rejoining Mexico could become reality. The governor warned, share this video and don't forget to follow for more videos. Breaking news. The governor of California has sent an Now, tó o bá mọ̀ ká ṣe wàá fi ṣera ẹ náà ni wọ́n ní gọ́vnà California yẹn tún sọ ìtàn fún wa lẹ́nu California kì í ṣara America Texas California wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn lọ sí máa ń sọ̀rọ̀ 14 original colony Pennsylvania Delaware New York New Jersey Connecticut Baltimore àwọn 14 ló jẹ́ original
colony dẹ̀ ni wọ́n fi jàgbá náà ni $24 ni wọ́n ra gbogbo Manhattan. Tẹ́ bá mọ̀ New York, Manhattan is the richest region ní gbogbo ilẹ̀ America. Bó agbègbè kékeré kan tó wá lówó jù ìyẹn wà ní Greenwich láàrin Connecticut àti New York State. Níbẹ̀ wá bá bí fariwo ìwọ̀n roko lẹ́gbẹ̀lẹ́ mi ni. So kí ni mo sọ ni pé ìta fi hàn yẹn ṣó lè burúkú ni Donald Trump á ti sọ̀rọ̀ Donald Trump bí ẹ̀mẹ́ta lé nìkan bá ti ń bọ̀ lọ́wọ́ ló ń bọ̀ ká tó fẹ́ yíyá wèrè. Àwọn rẹ̀ pé àwọn kó ìrà Áfíríkà nítorí pé ọba olórí Burkina Faso olóhùn ò lè tẹríba fún kínní àwọn ti gba autonomy wọn àwọn náà ti gba autonomy wa wọ́n máa bínú pa yìí náà ni kò sí wọn tó lè ṣe. So ó lè máa deposit deport gbogbo citizen America tó jẹ́ pé àlejò ni wọ́n ti àti àtẹ̀sọ́ láàárọ̀ yìí tó níwẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ìwọ náà máa lọ máa deport ara ẹ̀ tó àlejò ni wọ́n náà. California, I think California probably be the third largest city in America. Ó tóbi gan. Ó ti tóbi ju Texas lọ. Yeah, mo rò pé ó tóbi ju Texas lọ. Texas tóbi ju gbogbo Nàìjíríà lọ lápapọ̀. Texas, the state kan ṣo, wọ́n dẹ̀ ní 50 states. Ṣé a rí pé nǹkan bẹ́ẹ̀ America tóbi jù? Okay, bàbá ìmọ̀ lọ́kọ́ yẹn. Governor California wá sọ fún Trump, ó ní gbogbo òṣì tó ń ṣe yìí. Ohun tó bá bẹ̀rẹ̀ tó ń deport tó fẹ́ máa deport gbogbo àti citizen kò jẹ́ wa kí àmọ́ tẹ́lẹ̀ ẹ̀mẹ̀yà ni ó fẹ́ fún Scandinavia country pààrọ̀ àwọn aláwọ̀ funfun ló fẹ́ lò kò fẹ́ Mexico kò fẹ́ kankan mẹ́wàá California jáde lára Mexico ni àwọn Mexico rí California mo tẹ̀tí gbàgbé ìtumọ̀ California kì í ṣe èdè òyìnbó ní California náà èdè òyìnbó kọ́ àwọn pọ̀ bẹ́ẹ̀ ní America jẹ́ pé kì í ṣe èdè òyìnbó ní ìlú yẹn Texas tẹwàá yìí náà kì í ṣe America wọ́n jọ ìmọ̀ra wọn ni wọ́n jà àwọn náà ní civil war lé America in the 1930s náà jà tó gbàrà wọn wọ́n tó pátì kùkù náà ni tó ń kọ́rọ̀ jọ tó lẹ́wọ̀n fún wọn tó fipá gbà. Gómìnà California wọn ní títún tó bá kówó ẹmọ ẹ̀ báṣọ àwọn kúrò ní America àwọn ò ní jára America mọ́ láéláé àwọn wá darapọ̀ mọ́ Mexico pé Mexico pẹ̀lú àwọn the richest country lágbàáyé lówó lágbàáyé ní America area. So which mean ìkà tó rí gbọ́n fàṣẹ fún Burkina Faso nítorí Burkina Faso yẹn ló ṣe ń deport gbogbo àwọn Africa kan máa lọ ó rò pé òun lè jìyà òun lè retaliate náà kò lè retaliate. Bàbá yìí Steve Harvey tó máa ṣe show yẹn ó ní Africa kan nìkan ṣe gbogbo àgbáyé ló ní ọrọ̀ àwọn ní Africa ò ní láti béèrè fún ìrànlọ́wọ́ anywhere alágbáyé ó lágbáyé ló ní ìdí Africa ní ìdí àgbáyé ọ̀tọ̀ dẹ̀ ni ọ̀rọ̀ pọ̀ jù ṣùgbọ́n tó dá àwọn àìmọ̀kan àwọn bàbá Adébóyè wọ̀nyí apply mathematician tó ọmọ náà mo simple analysis ní analytical mind ṣé màá tì ní gbogbo ẹ̀ ní àbáyé ń ṣe gbogbo yín. Gọ́fúnà àwọn tó ní wọ́n pé ẹgbẹ́ kan tó sọ fún ààrẹ ó ní tó bá stop ṣekúṣe tó ń ṣe yìí California ò ní jára America mọ́ kábíyèsí Olódùmarè bí wọ́n ṣe ń ṣe nìyẹn Mali ò jára ECOWAS mọ́ o Burkina Faso kò jára ECOWAS mọ́ Niger kò jára ECOWAS mọ́ wọ́n fi pa ni wọ́n fi ń gbá America àti France àti UK jáde láàrin lórí ilẹ̀ wọn makọmakọ lóye nǹkan ẹ farabalẹ̀ ẹ má jẹ́ ń bẹ kábíyèsí Olódùmarè a ní kó mẹ̀tọ́ ẹ̀ torí pé ó ní ẹran tí ọmọ ẹni tẹ́yìn ṣe ẹ ká lọ wo ìtàn Yorùbá bọ́n ṣe di olórí burúkú torí ìyá àti bẹ̀rẹ̀ yẹn kí n tó lọ sí èyí láti ṣe léyìí àwọn ìṣẹ̀ àti àgbọ̀rọ̀ mọ́mì bíi abala méjì àti àsopọ̀ tún di ọ̀la pẹ̀lú àṣẹ tí Ọlọ́run Olódùmarè ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹni tẹ́ ń pè yẹn máa pè wàrà ẹ̀ lẹ́yìn ṣe. Now ó ní constitutional monarchy yẹn ìkànnì yẹn òun náà lámọ̀ sí limited monarchy pé àṣẹ ju àṣẹ lọ máa ń passport ọba gan ìjọba lọ kọ́tà tó ṣàlàyé nípa constitution ní ìwé àbádòfin àti ìjọba ṣíṣe àbádòfin àti ìjọba ṣíṣe àbádòfin gan ni template ní GPS tó ń darí bọ́n ṣe máa ṣèjọba tó mì pé Yorùbá ti níjọba tipẹ́ thousands of years ago tó di pọ́n tẹ̀wá kó wa lẹ́rú bọ́ọ̀ wá rí Yorùbá kó lẹ́rú ìyẹn ló ń jẹ́ èmi ló ń ṣe gbogbo èèyàn káyìfì tó yà yìí tó yé èèyàn or parliamentary monarchy or democratic monarchy gbogbo democratic tẹ́ ń gbọ́ parliament UK ìbò ni wọ́n ti kọ́ Yorùbá ló kọ́ gbogbo bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí Lord Macaulay wá jí gbé lẹ̀ Yorùbá nìyẹn màmá sọ pé nígbà táwa ti ń gbénu ilé ta ti ń kọ́ pẹ̀tẹ́ẹ̀sì inú ho òkìtì ọ̀gán làwọn ń gbé bẹ́ẹ̀ ni ní ìṣeré ìtàn nìyẹn àwa ti lajú ti pẹ́
àwọn Fúlàní yìí náà ṣe báwo lọ kó aṣọ fún wọn tó ihò náà máa rìn níbi kan ẹdí àmà Maiduguri yẹn dóṣe èmi ti dá yín gbà yẹn àwọn olóò máa ń lọ káṣọ fún wọn kán fi bò hó wọn náà wá dọba lórí Adébóyè tí a ṣe sàn ram ẹ jẹ́ ká tẹ̀síwájú. In which the monarch exercises the authority in accordance with a constitution and is not alone in making decisions. Monarch ni à ń pè lọ́ba. Ìjọba ìlà ń pè ní monarch. Kì í ṣọba. Ìjọba tí ṣíṣe gangan ni monarch. Okay. Ó ní ṣùgbọ́n tó jọ lórí yẹn tó jọba lórí yẹn ìjọba náà ń fi metaphorically à ń pè ní monarch. Ó ní ẹ má bínú. Ó ní àwọn àṣejọba yìí ó ní máa ṣe ohun tó máa ṣe ní ìbámu pẹ̀lú ìwé àbádòfin tó ń di pé kalẹ̀ tá à ń pè ní constitution tí Nàìjíríà ń lò tí Abdulsalam ní oníkan ló dáhùn ṣe ń tiẹ̀ kò sí parliament kò sí kankan wọn kò ṣe gbẹ wọn kò mú amọ̀ wọn lẹ̀ mọ́ brass wọn lẹ̀ brass mọ́ gold gbogbo ẹ̀ wọ́n sọ ọ́ di orí ìlú kì í ṣe orílẹ̀-èdè ní Nàìjíríà dẹ̀ ṣe orílẹ̀-èdè kò dẹ̀ lè ṣe ìjọba ara ẹni àti mọ̀ ẹ́ tipẹ́tipẹ́ wọ́n wá sọ wípé ìwé àbádòfin náà fi ń ṣe ìjọba wọn ní ètò Nàìjíríà ní ìwé àbádòfin kankan nígbà tí orí Adélé bá ti bẹ̀rẹ̀ ṣẹ́ tí màmá ti bẹ̀rẹ̀ ṣẹ́ ní secretariat wa àwọn máa pe constitutional conference tó gbo ìdílé ọmọ Yorùbá ẹ̀ lẹ́ máa ṣe àbádòfin tó máa di constitution Yorùbá àlè níyẹn lọ́wọ́ nísìnyí torí mú àkọ́ni orílẹ̀-èdè bàbá mi mọ́ kẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè ẹ̀yin gangan lórílẹ̀-èdè ẹ̀yin this is the government for the people by the people ṣùgbọ́n a gbọ́dọ̀ dé ilé iṣẹ́ wa first. Wọ́n sọ pé constitutional monarchies differ from absolute monarchies. Now, àwọn ìjọba yìí, àwọn bàtà ìsọ̀gbó wọn tó ń ṣe àbójútó wa yìí, pé ìwé àbádòfin tó ń fi ṣiṣẹ́ yìí, ó níbi tágbára wọn dé o. Ẹnìkan wà táwọn wá sọ pé òun ló ní absolute monarchy. Òun ni Aláàfin of Ọ̀yọ́ ti gbà yẹn àti ti sínsìnsìn àwọn ọ̀dẹ̀kọ́ tó ń padò tó ń jà Aláàfin kò tó. Number one, kò sí kan tó ń jẹ́ Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n kàn mọ́mọ́ gbogbo yín jókòó ni. Ọọ̀ni ti jẹ longest time, thousands of years ago, whatever. Nígbà tó Odùduwà dé, Ọọ̀ni ti ní ìtàn lẹ́kọ̀ọ́ Odùduwà tó dé. Bọ́mí kò jagun, ó jẹ́ ajagunjagun, ó dẹ̀ ní gbòjú, ó ní gboyà, ó dẹ̀ lóògùn. Ó lè kórìbọ ní anywhere, ó ń lọ ti ẹni, ó lè jagun ní pẹ̀lú ìdá lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ní abọ́ rẹ̀, ilẹ̀ Yorùbá, ilé Ifẹ̀ ní gbogbo òṣà Yorùbá wà ní máa pé irúnmalẹ̀. Abọ́ rẹ̀ iṣẹ́ tó ń ṣe pé gbà tó bá bá ní kàrí tó bá bá láàfin abọ́ rẹ̀ ló máa ń ṣe ogbẹ̀ ló máa ń wojú àwọn ẹbọra yẹn tó máa tù wọ́n lójú ó máa fún wọn lékuru ó máa fún wọn lóyin ó máa fún wọn lóbì ó máa fún wọn lògògórógbó tó bá fẹ́ ló máa fún wọn ó dẹ̀ ń tó dẹ̀ ń bá aṣálẹ̀ Yorùbá nìyẹn ogunlẹ̀ Yorùbá nìyẹn wọn Yorùbá lọ́lọ́run wọn máa ń pẹ́ Olódùmarè ṣùgbọ́n wọ́n ń sọ lọ́run tí gbogbo àwọn odùfà kọ̀ọ̀kan wọn yẹn. Okay, so bí ọba bá wà nílé ipò tí Ọ̀jájá Ògúnwùsì wà lẹ́ni gangan ipò abọ́ rẹ̀ ni ẹ̀rí pé ó máa ń bọ̀ ṣé àmọ̀ kó ń bọ̀ ìṣàkóso lè fẹ̀ dáadáa almost every day náà wọ́n láwọn ìṣàkóso máa ń bọ̀ lójoojúmọ́ so ìyẹn ni iṣẹ́ gangan nìyẹn tí ẹ kó máa ṣàbọ̀ rẹ̀ ni bọ̀ tí ọba sí ń lé òun á di àrólé so gbogbo ọ̀nà kẹ̀kẹ́ kò sẹ́ni tó ṣe kábíyèsí fún àrólé láyéláyé nígbà tó wọn kì í ṣe kábíyèsí fún àrólé wọn ò dé ṣe kábíyèsí fún abọ́ rẹ̀ ní àwọn náà máa bọ Ògún náà máa bọ Bàtálá náà máa bọ Ṣàngó náà máa bọ gbogbo ẹ̀ iṣẹ́ abọ́ rẹ̀ nìyẹn iṣẹ́ tó yẹ kí Ògúnwùsì Ọ̀jájá máa ṣe nìyẹn iṣẹ́ nìyẹn ṣùgbọ́n mọ̀ pé Yorùbá ẹ̀ kí ń tako nǹkan kan ẹ̀ kí béèrè ọ̀rọ̀ ẹ̀ kí wádìí nǹkan kan wọ́n ti gbélé lọ́wọ́ ẹ̀ ti kó jẹ àwa ò kó jẹ màmá làwà lójú wọ́n wá tó rán ọkọ̀ adex jáde tó lọ ṣàlàyé fún àwọn ìkànnì káwọn náà tó lè ṣàlàyé fún àwọn ẹbí wa ó tọ́ nǹkan tá à ń ṣe lé nìyí kò sí ohun tó ń jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ is not in existence as of today ìtàn ẹ̀ ló wà right now títí tí ọba tẹ́ máa pè ní Ọọ̀ni of Ifẹ̀ fi máa padà wọlé tá a dẹ̀ mọ̀ pé ìtàn sọ fún wa pé ẹnìkan bẹ́ẹ̀ títí ìdílé kan bẹ̀ tó ń pe Olúfẹ̀ of Ifẹ̀ bí a ṣe rí Olúwo of Ìwó ìyẹn kọ́ la sọ mi legitimize wọn kan mo kàn ń lo àwọn láti ṣàlàyé ni ipò tí Ọ̀jájá Ògúnwùsì wà nìyẹn lénìí kì í ṣe ọba tó ń lo agbára olè tó kàn ń kó gold Bàbá Adébóyè ẹgbẹ́ ilé Ifẹ̀ náà ti jáde wọ́n ní Ifẹ̀ wàrà wọn ò lè sọ fún àwọn ọba ẹ̀ pé má ṣe bẹ́ẹ̀ mọ́ bàbá dẹ̀ ń gbọ́ láwọn ọba yìí bàbá yẹn kó sì pẹ̀lú wọ́n ń kó wá fún yín so bàbá mímọ́ ní bàbá mímọ́ Bàbá Adébóyè ohun tí à ń ṣe ni pé ẹ̀yin ń gbá olè láàyè ẹ̀ ń gbẹ̀rù olè ẹ̀ ń gbà lọ́wọ́ wọn
wọ́n lẹ́ni tó bá ẹni tó gbé nǹkan kọ́ ló lè bí ó ṣe tó gbà lọ́wọ́ ẹ̀ àwọn wọ́n ń wakùsà bò wọ́n á fún ní owó ṣóyè wa wọ́n á fún ní bílíọ̀nù bàbá ní Adébóyè ẹ̀yin gọgọlẹ wa corrupt ju Tinubu lọ ẹ jẹ́ ká kúrò ń bẹ̀ yẹn Adébóyè you are a corrupt minister you are a corrupt man anywhere from every account àmọ́ ẹ corrupt gan ẹ corrupt ju Tinubu lọ Tinubu kọ́ṣẹ́ lọ́wọ́ bàbá Adébóyè ni that's all I can say here. So wọ́n pe a ṣì wá ní oríṣi monarch méjìlá ní the parliamentary monarch or democratic monarch or constitutional monarch gbogbo ẹ̀ pátá wọn ò ní absolute monarchy decision or monarch decision absolute monarch yẹn ló ní overall decision making criteria or propensity òun ló lè sọ pé báyìí ni bàtà bá ṣe tán parliament wọn á gbé síwájú ààrẹ wọn ní executive branch okay àfọwọ́sí ọ̀kẹ́ ló tún ṣe. Now wọ́n sọ fún wa pé in that they are bound to exercise powers and authorities within limits prescribed by an established legal framework. Wọ́n ní torí pé òfin dè wọ́n pé wọ́n gbọ́dọ̀ ṣe wọn ní ìbámu pẹ̀lú òfin tí wọ́n ti gbé kalẹ̀ àwọn náà lòfin wọn gbọ́dọ̀ ṣe lòdì sí kò sófin nílẹ̀ Nàìjíríà tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ tí Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tí wọ́n lè ṣe tó wù wọ́n àdèmílẹ̀ lọ́wọ́ United Nations wọ́n àti ẹ̀tẹ̀ fìlàjúlẹ̀ fún iye ọdún yìí tí à ń pè bìkan Nàìjíríà kò yẹ kó rí bẹ́ẹ̀ láti 1963 náà ìgbàjọba lọ náà tó gba ipò ọba kúrò nílẹ̀ Yorùbá. A constitutional monarch in a parliamentary democracy is a hereditary symbolic head of state who may be an emperor, king or queen, prince or grand duke, who mainly performs representative and civic roles but does not exercise executive or policy making power. Wọ́n ní gbogbo àwọn ìbájẹ́ queen, ìbájẹ́ prince, ìbájẹ́ duke, ìbájẹ́ king, ìbájẹ́ ọba wọn pátá, wọ́n láṣẹ lóòótọ́ to some extent. Wọ́n ń ṣojú lónìí. Ọba pátápátá tá a mọ̀ sí Aláàfin àti Máríkà lẹ́yìn eléyìí, Aláàfin gangan ló ní absolute monarch lọ́wọ́. Kí Ọ̀jájá tó mú tó ń jẹ́ ìtẹ́ kan tó bẹ̀rẹ̀ sí jẹ́ Ọ̀ọ̀ni ń bẹ̀ yẹn rárá l'Aláàfin ti ń jọba l'Aláàfin ẹ̀gbọ́n tó ní my country ó pledge ilẹ̀ Yorùbá country ilẹ̀ Yorùbá pẹ̀lú ọbabìnrin British àti Ireland so ẹni tó bá ń sọ pé ẹbí ìyẹn kọ́ ni mo wá sọ mo kàn ń ṣàlàyé bọ́ọ̀ ṣe rí ni ọmọ lábẹ́ Aláàfin of Ọ̀yọ́ ni Ọ̀ọ̀ni of Ifẹ̀ jẹ́ tó mí nìyẹn bí tán ọbìlẹ̀ tí Yorùbá ṣe rí nìyẹn bọ̀dá àwọn míì wọn àwọn ọmọdáwọn tó sẹ́yìn oríṣiríṣi kan sí mi àfẹ́ completion kankan yẹn lè gọ́gọ́ mo kọ̀ ní láti ṣàlàyé tó ó wá with the premise of this explanation nípa constitutional monarch so àwọn Nàìjíríà kan náà ní constitution Yorùbá gangan ló ní constitution àwọn yá lóní wọn máa ń yá nǹkan tiwọn ní iṣẹ́ Nàìjíríà ní kán gbà lọ́wọ́ onú kán gbà lọ́wọ́ ẹlẹ́pà kán sọ di tiwọn torí olè ní wọn gara ọlọ́ṣà ní Nàìjíríà as a geographical entities. Ẹ ká tẹ̀síwájú. Àwọn sọ pa orílẹ̀-èdè Nàìjíríà pé Nigeria became a republic on October 1st, 1963. Nàìjíríà ti wọ́n ti gba independence láti 1960. Torí òyìnbó ti mú wọn lẹ́rú láti 1835. Ṣùgbọ́n yẹn ló fa ọ̀rọ̀ independence bá fẹ́ òmìnira fègè ni. Wọ́n fún olómìnira 1960. Okay? Wọ́n wá pè wọ́n ní Federal Republic of Nigeria ní 1963 ibẹ̀ yẹn gángan náà ti wá gbé ogbè náà ti gbé gbáge níwọ̀n ti jẹ́ wọ́n lè of course láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Nàìjíríà kìí ṣe orílẹ̀-èdè anyway so gbogbo ẹ̀ wọ́n kàn tá mọ́ra wọn wọ́n dẹ̀ gbélé United Nations lọ́wọ́ wọ́n náà lè gbájẹ́ pẹ̀lú wọn yẹn ní òye wa. Wọ́n so wọ́n gba independence from British colonial rule on October 1st, 1960. And now retain the British monarch, Queen Elizabeth of Great Britain, who is the head of state until a transition to republic. Queen yẹn ọmọbabìnrin olórí gbogbo ọba Yorùbá. So àwọn tó ń fapájá tó ń sọ̀rọ̀ rádaràdà ìbò rẹ̀ nu wọn ò mọ̀tàn wọ́n dẹ̀ mọ̀tàn wọ́n mọ̀ ọmọ ìgbésẹ̀ ẹ̀gbẹ́ ni kí pé wọ́n mọ̀tàn ọ̀hún kan máa mọ̀ rárá tí wọ́n dẹ̀ mọ̀ wọn fẹ́ sọ́npa ẹ̀ torí kò ṣiṣẹ́ fún wọn. Ẹ wá jí káwọn lọ gbọ́n
ihun tó wá ṣe sábàbí gan bí tó gbẹ tiẹ̀ tí wá ṣàn wá gan tí wọ́n fi di olórí burúkú tí wọ́n wà tí wọ́n jẹ́ lẹ́nìí. Wọ́n ní wọ́n sáìnì ìwé àdéhùn kó máa bára ṣe okòwò. Orílẹ̀-èdè Yorùbá, only treaty dated 3rd July 1888 signed by Adéyẹmí Aláàfin of Ọ̀yọ́, king and head of Yorùbá land, the treaty. Ó ní láàrin Adéyẹmí Aláàfin tó jẹ́ olórí gbogbo ilẹ̀ Yorùbá, country ní Yorùbá ti jẹ́ láti gbà wáṣẹ̀. Wọ́n wá ṣèwé àbádòfin ìwé àdéhùn láàrin ọbabìnrin Great Britain àti Ireland tó wá di Queen Elizabeth the First, òun náà ló wá tún di Queen Elizabeth the Second, òun ló wá di King Charles lẹ́nìí. Treaty between Adéyẹmí, ihun tó sọ ló má tà tí mo ṣe fẹ́ ka ilé ìsíwé tí ìbò wa ká mọ ibi tó ti wá, ibi tó ti yẹgẹ, tó ti mẹ́hẹ, tí ò dẹ̀ ṣe tó mọ̀ láéláé. Tí mo máa fi sọ wípé ẹ ò kì í ṣọba, mú àkọló yẹn lọ́ba, ẹ ò ṣọba, bọ́ Ọ̀jájá náà ò ṣe ń ṣọba. Àrólé ni Ọ̀jájá jẹ́, abọ́ rẹ̀ ní ipò méjì tó ní nìyẹn, kì í ṣọba kéde ṣe Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n ti mọ̀ pé àkókò ń kàwé àdé ń kàtàn, wọ́n lè gbélé wa lọ́wọ́ ká máa gbàjẹ́ mọ́ wọn lọ́wọ́. No. Number one, ó ní Adéyẹmí Aláàfin of Ọ̀yọ́ and head of the Yoruba land, the four corners of which are heaven, being for time immemorial known as Ẹ̀gbákẹ́tù Jẹ̀bú, mọ àwọn ọ̀rẹ́ òye mi náà, but orúkọ tó pè nìyẹn. And Ọ̀yọ́, embracing within its area, maintaining forever, within its area that inhabited by all Yoruba speaking people, being desirous of entering into and maintaining forever friendly relationship or relation with the subject of Her Majesty, the Queen of Great Britain and Ireland. Wọ́n ní àwọn fọwọ́ sí Aláàfin of Ọ̀yọ́ ni ó lé wọn àtàwọn ẹgbẹ́ wọn à ń fọwọ́ sí àbádòfin pé káwọn jọ máa ṣiṣẹ́ káwọn máa jọ ṣòwò pẹ̀lú ọbabìnrin Great Britain àti Ireland. Ó dẹ̀ wá pé ìwé àbádòfin pé forever ni àwọn ọmọ ọ̀dọ́ ọbabìnrin tó bá wá sórílẹ̀-èdè Yorùbá kò sí wàhálà fún wọn. Ó wá sọ wà lòdì word forever. Èyí náà fi dé wọn mágolo tó bá kan ò lè yọ kúrò ní láéláé. Àbọ̀ àwọn ti kọ́ nítorí àwọn kì í ṣara wọn Nàìjíríà mọ́ àdé ń ṣara West Nigeria. No, àjára West Africa, àjára Africa, àjára àgbáyé, ṣùgbọ́n àwọn ní Democratic Republic of the Yorùbá. Lákòótán lórí ìtàn àárọ̀ yìí, wọ́n wá sọ wípé wọ́n náà máa maintain àdéhùn forever fún ayérayé ni àwọn ti gbà lọ́wọ́ wọn. Pé màmá ló ń lo language ayérayé. Kò sáyérayé nínú ìlú tó ilé tí iṣẹ́ kó tán kó jọ. Kò sáyérayé ń bẹ̀, èdè ò pa wọ́n pọ̀, àṣà ò pa wọ́n pọ̀, kò sí nǹkan tó pa wọ́n pọ̀. Wọ́n máa ń pè ní country, Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè. Or who may thereafter come under her protection and in gratitude for what the Queen has at so much expense and risked to life done from time to time for my country, have this day at the city of Ọ̀yọ́, in the presence of those who have hereunto subjected their names as witnesses, declare my intention of abiding by the following articles. Only where about of me, later, máa wò torí àwọn kókó mẹ́rin tó wà ń bẹ ó wà bèbí blọọrì mi lè fẹ́ wọ́rìn pa tó ti ṣàlàyé. Mo ó lóun fọ́ sí ìwé àdéhùn pẹ̀lú British tí ìwé àdéhùn lè máa wà ní ayérayé ni kò sẹ́ni tó máa mú lè yẹ ó ní kọ́ṣọ́ ní olùdá ṣe o pẹ̀lú àwọn British àtàwọn ọ̀dàlẹ́gbọ́n tó wà ń bẹ. Ó sàn gbogbo wa sínú oko ẹrú. The fact pé the word forever yẹn làwọn so òye làwọn ń gbé kiri pé ìwé èrè náà ìwé làwọn fàyà báyìí tó àti gbòmìnira wa nípasẹ̀ ẹ̀tọ́ ọmọ ìbílẹ̀ láfi jáde kúrò lórílẹ̀-èdè láfi jáde kúrò ní ìlú tó ń kójọ tó ń pè ní Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè. Nínú ẹ̀ náà ni ó ti jáde wípé nígbà tó pé Aláàfin ló sáìn ìwé yìí ó sáìn fún gbogbo lẹ́wọ́ Yorùbá ni ó sáìn fún Ilé-Ifẹ̀ ó sáìn fún Aláké gbogbo wọn ló sáìn ẹ̀ fún ń bọ̀ wá ní Ọ̀jájá wá sọ pé òun ló jẹ́ orí fún Aláàfin. Ṣé ti get Aláàfin ni orí fún Ọ̀jájá
Aláàfin lórí fún Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin ni olórí abọ rẹ̀, Aláàfin lórí àrólé. Ibi tó nǹkan ti lè fẹ́ sọ kò ṣeé sọ kò ṣeé dàrú torí àkọọ́lẹ̀ wa ní ìwé làǹkà yìí ẹni tó bá nídìí ẹ̀ kó máa bèrè màmá sẹ́ẹ̀nì sí yín. A lè ṣètò yìí ká má gbọ́ ọ̀rẹ́ màmá wa rárá, kò make sense, kò lè possible. A kàn ń sọlé láti fi kí ọ̀rọ̀ mú wà lẹ́yìn náà ni. Mọ́mí wa Grace òjẹ́ káàbọ̀ rí yín ẹ̀bọ́ alẹ́ àǹfààní láti sọ sí ohun tá a sọ yìí kẹ́kàn sí pé kan rí pé wà within scope, within content kan láti sọ̀rọ̀ láti sọ̀rọ̀ oríṣiríṣi. Ètò bá wù ní lè sọ̀rọ̀ sí, bọ̀ mo gbọ́dọ̀ play o màmá wa tó ń fòrùnṣẹ́ sáwọn ọ̀dàlẹ̀. Pàpà Adébóyè wà ní àwọn ọ̀dàlẹ̀ tàbá lọ́dàlẹ̀. Pastor Adébóyè is one of them. Mọ́mí wa Adayọ̀ Ògúnlẹ̀yẹ Akínyìnmá, bàbá wa Francis Akínọlá Akínyìn, màmá wa Yewande Àjàyí Akínyìn náà káàbọ̀ sí Àìtètèjí talk show. Mọ́mí wa tó ìṣòpéjú Akínyìn, Abọ́sẹ̀dé ké màmá ìṣàdúpẹ́mà, ẹ̀yin náà ẹ̀ka àbọ̀ gbé padà lákè àná ìlọ́gọ̀ ẹnu ẹ̀ṣẹ̀ ẹ̀kú ìgbà gbogbo. Ẹ jẹ́ kí a ṣe lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mọ́mí wa torí ọ̀rọ̀ yẹn bó ṣe ń wà ní ìbámu pẹ̀lú nǹkan tá à ń play yìí la gbọ́dọ̀ ṣe gbọ́. Ẹ wá wo mi fẹ́ àwọn àálò àwọn àwòrán yẹn níjọ́ mìíràn, àwòrán lókùn tá a fẹ́ fi hàn tí Ṣáni ti ń gbẹ wọ́n fi Ṣáni jẹ Ọ̀túnba lé Ìgbẹ̀sà lẹ́kọ̀ọ́. I mean all this nonsense. Ẹ mọ̀ pé ẹ ti sọ ayé yìí wọ́n ti ẹ̀ kò sọ̀bà mọ́ anyway, so kò jọyọ̀ kankan lójú. Wọ́n wá ń ṣe rádaràdà ń kàn ṣe tó wù wọ́n ni. Tí wọ́n ní kò tí ẹ̀ sí kankan, kò sí direction. Yẹn ni Àwùjalẹ̀ pé apààyàn Fúlàní kó wá jẹ agbọ́gba níyì ní Ìjẹ̀bú Òde. Ọba Ìbàdàn burúkú tó kú ọba Ṣakídẹ̀ ni ìyẹn fi Bùrítánì náà ṣe wọ́n fi joyè. Àwọn Fúlàní wà nínú oyè Ìbàdàn, nínú àwọn olóyè Ìbàdàn Fúlàní wà láàrin wọn. So olóyè ẹ̀yin Ìbàdàn ẹ kú orí burúkú, ẹ kú ọ̀fọ̀, ẹ kú àṣeyìndé bàbá yín lọ́nà ọ̀run àpáàdì torí ẹni tó gbórílẹ̀-èdè Ẹ̀tà tó takò àtọ Aláàfin àti Olúbàdàn wèrè gbogbo wọn jìjọ ń ṣe ẹ tó ń kúkú gífà kiri. Wọ́n sọ Aláàfin bí aláǹgbá. Wọ́n sí lára ẹ ń sin ọba àlùbẹ̀ yẹn láyé. Ta ló rán yín iṣẹ́? Olúwa jẹ́ kí wọ́n máa jèrè iṣẹ́ wọn ní. Olúwa ló ń fún wọn èrè iṣẹ́ wọn. Àwọn rò pé bóyá kò sí torí kò sí àṣegbé àṣepamọ́ ló wà. Ó ní ìwọ yóò jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ káàbọ̀ sí Àìtètèjí talk show ká lọ gbọ́ ọ̀rọ̀ mọ́mì wa kí a tó fààyè sílẹ̀ fún ẹni tó bá fẹ́ bá wa dá sí nínú studio òde ká máa wá gbé ètò wá sílẹ̀. Màmá sọ nípa blueprint, nǹkan tó máa sọ sí ni torí gbogbo blueprint yẹn sìn òun ló rọ́pò ayérayé tó jẹ Aláàfin sọ kọjú òyìnbó náà ń sọ ń pa ẹ̀ ìwọ ni kọjú sọ wà lọ lórí ìjọba wà everything but mo rí ọ̀rọ̀ yẹn mo rí sọ èmi dẹ̀ rí lò. Ẹ̀yin ọmọ Ifẹ̀ ẹ̀ ń tẹ̀ ń jẹ́jà olórí burúkú kan káàkiri àwọn ọ̀rọ̀ tẹ́ máa wá kàrí kí a lọ gbé bá Ọ̀jájá pé ó fìgbà kan ṣe olórí ọba ilẹ̀ Yorùbá o Aláàfin ni o bíbélì kan mẹ́mu ní bíbélì ọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ là ń kà yìí. Ó ní my country ló pé orílẹ̀-èdè mi ta ló tó bẹ́ẹ̀ sọ́nu yín èwo ló ṣe treaty wọlé yín sign treaty tó Ọ̀jájá nìkan sign ni pé kó máa sign treaty pẹ̀lú China kó máa wá wa kùsà ó tán òun mọ̀ nípa kó máa sign treaty olè Bàbá Adébóyè náà the same thing ìyẹn ni mo jẹ́ Bàbá Adébóyè sọ̀rọ̀ wọ́n ti jẹ́ dòdò ẹni wọn ò lè sọ dòdò mọ́. Ọbásanjọ́ ó ní my Nigerianness is bigger than my Yorùbáness kò fìgbà kan jẹ́ Yorùbá rárá. Ẹ ká lọ gbọ́ nǹkan tí màmá wa sọ. Ẹ fọ́nì gan ni o ẹ fọ́nì ẹ mọ̀ pé nǹkan mi ti crime ẹ ṣera yín pa àfìgbà tẹ́ ṣera yín pa. Mo ti mọ̀ wọ́n ti sọ fún mi ẹ̀yin enemies within but mo ń dúró kẹ́ gbájọ́. Ṣé mọ̀ pé ẹ̀ ń ṣe ni ìgbàjọ yín ni ìgbà tẹ́ wá ṣe ìpàdé tẹ́ bẹ̀rẹ̀ sí vomit trash. Ẹ bá conclude the crime yìí ó ti pé ntẹ́ fẹ́ ṣe plan yín bẹ́ẹ̀ ṣe fẹ́ dàrú bẹ́ẹ̀ ṣe fẹ́ bà nǹkan jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ change blueprint ẹ lè lo blueprint ẹ yẹn o irọ́ o ẹ lè lo blueprint yẹn blueprint Ọlọ́run gbé kalẹ̀ lẹ́lẹ́ lè lo ẹni system ti Nàìjíríà lè fẹ́ lò system Nàìjíríà tó ń bí corruption tó ń bí domination and control tó ń bí division of class tó bí slavery tó bí poverty tó bí unemployment tó bí hunger tó bí starvation tó bí gradual dissemination of the population. Láti pa ìran yín o ẹni yẹn lè fẹ́ ntẹ́ fẹ́ ni ẹ lọ fẹ́ ní colonial arrangement Nàìjíríà kò ní ṣẹlẹ̀ láíláí ní dé àwa ṣe rí blueprint ẹlẹ́fẹ́ yẹn alẹ́ máa gbà fọlọ́hún ẹ máa gbà fún blueprint yẹn ṣe rí kọ́má
not to talk of full stop, period, full stop ní period, kò sẹ́ni tó lè yọ kúrò, ordinary comma ẹ lè yọ kúrò. Kàmá ì tí wà ní ti Nàìjíríà yẹn lẹ máa lò, ọba ẹ máa fọba sí ni o, ẹ máa ṣe o ní ẹ̀yìn ẹ commit crime. Ọba tó wà ń bẹ̀ gan commit crime, gbogbo yín commit crime, ẹ lọ wádìí crime yín o. Ní ìtìráyé yín ṣùgbọ́n wà nípamọ́. Ètò ṣe pàtàkì ń sìn ìgbádùn celebration and jubilation. Bẹ́ẹ̀ ni ọmọ kí àwa IYP of DIY ká tiẹ̀ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ṣeun, Ọlọ́run ò ṣeun, ká máa rí nǹkan pẹ́ ní dùnú ní ayọ̀, nǹkan ògo, nǹkan dùnú ká máa rí, ká máa dúpẹ́ ní gbogbo gbà. Ìyẹn ni kókó ń sìn, ìyẹn ni. But in the meantime ẹ̀mí ṣọ̀pẹ́ lọ ṣe press conference yẹn tẹ́ ẹ̀ bá ṣe wàhálà ní fún ayé yín. Mo fún yín ní ṣẹ́rí ní gédégbé báyìí, mo fún yín 10 days, that is 5 working days and another 5 working days, 10 days. Tẹ́ ẹ̀ bá ṣe press conference ayé yín máa bàjẹ́. Ẹ rí náà wò ó tún di crime sí lọ́wọ́, ó tún di crime, ẹ lọ wádìí o. Ṣùgbọ́n pé nǹkan kí nǹkan abẹ́nikẹ́ni ó lóun lè change blueprint Ọlọ́run fún wa, wọn kò sẹ́ni náà, wọn ò tí bí wọn dẹ̀ níbi táyé máa fi parẹ́, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ṣé ẹ lọ wá ìtàn àwọn tó gba ìlú, ẹ lọ wá àwọn olóṣèlú, ẹ lọ wá, ẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa. Tẹ́ ẹ bá lè ka tọ̀dọ̀ wa l'Amẹ́ríkà, ẹ lọ ka ti France, ẹ lọ ka ti USSR tó di Russia, ẹ lọ ka gbogbo wọn káàkiri. Even tó bá tẹ́ ẹ bá fẹ́ lọ jìnnà, bàbá Nàìjíríà nǹkan ṣe bóun ló gbà, ṣe bóun ló ń ṣèlú, àbẹ́yìn lẹ́ ń bá ṣe ni. Ẹ̀yin rádaràda òfò wọ̀nyí. Bàbá ńlá kú ẹnikẹ́ni ò yí blueprint lè padà. Ọlọ́run ló ṣe. Very first time, very first time, IYP ó máa gbé ìgbé ayé tó dáa, ìgbé ayé ìfọ̀kànbalẹ̀, ìgbé ayé tó máa lè fọwọ́ sọ̀yà pé èmi náà onílé ni mí. Bẹ́ẹ̀ ni mo sọ, ó máa di òmùnà 21, ó ti di òmùnà, gbàgbé. Ìgbé ayé ìfọ̀kànbalẹ̀ fún gbogbo everybody. Physically challenge opó ni o, kò ní ìyá ni o, kò ní bàbá ni o, kò ní bàbá kò ní ìyá, everybody inú ìdùnnú ló máa wà. Lóòótọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn kò dáa, ṣùgbọ́n ìlú ò ní jẹ́ kó hàn lára ẹ̀, wọn ò ní lè sọ dìdàkudà, ogun ẹ̀ ó máa rí lò, ó máa rógun ẹ̀ lò ṣáá ní no matter what. Kò wá ń ṣe inú ìnira, Ọlọ́run wá ṣe oore yẹn nínú blueprint yìí. Ẹ̀yin kan wá kóra ń jẹ́lẹ̀ nígbà kí lóore blueprint yẹn ń ga ọ̀rọ̀ lẹ́nu àwọn rádaràda, wọ́n ń vomit trash wọn náà dà. Mọ tó wà nílẹ̀ kò yé yín, ó dìbì jù bẹ́ẹ̀ lọ ní gidi gan. Very first time IYP máa ní opportunity láti lo ògo ẹ̀ kó rise and shine kí gbogbo ayé rí pé ọmọ ológo lélẹ̀. Ẹ̀yin wá ló ti ẹ̀ nígbà, ló ti ẹ̀ nígbà rárá tó jẹ́ pé kò ní sí stress, kò ní sí ìdààmú, kò sí ritual pàápàá torí àìmọye sì tẹ́ pé wọ́n ń dọ̀bálẹ̀ fún màálù nìkan tó jẹun. Oríṣiríṣi ritual, oríṣiríṣi nǹkan náà ń ṣe tí ò ṣe é fetí gbọ́, tí ò ṣe é fẹnu sọ, tí ò ṣe é fojú rí, òun náà ń ṣe láti lè jókòó síbi tán wà lọ́dọ̀ pọ́n wà ní ipò, wọ́n mọ táwọn ń ṣe o. Pé ilé yìí kò ní wàhálà inú, kò ní stress inú, ó mọ ta ni, ò mọ yan kan, Ọlọ́run ló mọ, ló bá tán, ló bá rí nǹkan tó fẹ́, oore tó fẹ́ gbà orí gbà ló bá tán. Àwọn tó bá wá mọ àmọ́ wa ká mọra wa fún ìdùnnú àtayọ̀ láti máa bá ara wa ṣe àjọyọ̀. Oore ńláńláńlá tọ́lọ̀ ń ṣe inú ayé, ìyanu tọ́lọ̀ ń ṣe inú ayé wa. Ẹ̀hún ni ká dẹ̀ mọ́ra wa pé àjọ ń ṣe iṣẹ́ yìí ni. Ọlọ́run àwa tọ́lọ̀ ń pè sí the education àwa rè, àwa tọ́lọ̀ ń pè sí the transportation àwa rè, àwa tọ́lọ̀ ń pè sí the finance àwa rè, káàkiri bẹ́ẹ̀, àwa tọ́lọ̀ ń pè sí the security àwa rè, àwa tọ́lọ̀ ń pè sí the defence àwa rè. Ká mọ́ra wa bẹ́ẹ̀ ó tàn. Bọ̀ tí pé ó máa mèèyàn kan kó tó ṣe nǹkan àbó máa kí ló ṣẹlẹ̀ ní tọ́lọ̀ ń ṣe fún wa lórí ní blueprint ẹ̀yin kan wá ló tì. Irẹ́ ti Nàìjíríà yẹn lẹ́ máa lò, ẹ̀yẹn lẹ́ máa lẹ́ lò, ẹ lè ló ti ẹ̀yẹn ti le jù. Ẹ máa kókò ní ẹnu ẹ ti yọra yín kú already. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn máa kókò, ẹ lọ wádìí. Àwọn kan gan ti ń sọ pé àwọn máa kó kúrò ní ọ̀dọ̀ wa ń bí tí wọ́n bá ti sú bàbá tó ṣẹ̀tún wọlé lẹ́ẹ̀kejì. Àwọn kan ti ń lérí pé àwọn máa kúrò. Náà bó ṣe máa ń rí nìyẹn, kò le tó bẹ́ẹ̀. Nígbà tán ti rí pé ìgbékalẹ̀ àwọn òfin tóun fẹ́ gbé kalẹ̀ kò táwọn lọ́rùn, kò ní bá wọn lára mu, wọ́n ti ń sọ pé àwọn kó kúrò, wọ́n ti ń sọ àwọn kan ti ń sọ pé àwọn máa kó kúrò. Bó ṣe wà nìyẹn. Lè tí ò ti blueprint wa kó wá favour ẹ̀yin kan torí kíni
ìtọ́lọ̀ ń gbé kalẹ̀ fún gbogbo ìran wa ni nísìn àti títí láì till end of time. Ẹ̀yin kan wá ní kò tẹ̀ tá lẹ́yìn ẹ ti commit crime tẹ́ ẹ̀ tí mọ̀ túmọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ̀ rí ìrànwọ́ ẹ lọ wádìí mo tí à ń tẹnumọ́ lọ wádìí àbí ẹ lọ wádìí ẹ rí ẹ lọ wádìí dáadáa o. Ọlọ́run fún wa ní opportunity pé foundation yẹn lẹ́ẹ̀kẹta òun gbé kalẹ̀ fún wa ká make sure pé the structures tó máa lóore the institution tó máa jáde ń bẹ̀ in fact àgbáyé gan máa mọ̀ pé yes orílẹ̀-èdè ni kán tó pe orílẹ̀-èdè in the next few years kán tó pe orílẹ̀-èdè márùn-ún wọ́n láti pe DIY wọ́n láti pe DIY. Ẹ̀yin kan wá ní tì ẹ fẹ́ yẹn o rárá o ẹ fẹ́ ẹ̀yin ò fẹ́ assurance ti blueprint tó yẹ pé assurance ní wípé ìran wa ò ní parun pé ìran wa máa wà till end of time. But èyí tó jẹ́ system tẹ́ pé wọ́n ti gradually wọ́n ti fẹ́ pa ẹ̀yin ìka irun tán láì ṣe àwa IYP ìyẹn lẹ prefer irọ́ lẹ pa ẹmọ yín ò ní jọ láíláí gate of hell yín láíláí kò lè prevail láyé kò lè prevail o ọ̀dọ̀ yín ni gate of hell yín máa pa irun sí ẹ̀yin lẹ máa parun sí gate of hell yín ẹ̀yin lẹ máa parun sínú ẹ̀ o mo máa ń sọ fún yín o mi ò yé sọ o iye àwa tó bá kù ni o náà ni IYP ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó sún síwájú Ọlọ́run ṣoore fún wa ìwọ ni ò tẹ́ lọ́rùn kí ló ṣẹlẹ̀ lọ síbi tó tẹ́ lọ́rùn oríṣiríṣi opportunity ńláńláńláńláńlá tọ́lọ́run gbé sọ̀kalẹ̀ fún IYP ní DIY ẹ̀yin wá lẹ fẹ́ takò tó dẹ̀ jẹ́ pé àìmọye IYP ló sì máa jẹ́nu àǹfààní náà till end of time ẹ jọ ṣé a máa jẹ ètò ìtẹ̀ ń ṣe àwọn tiwa ṣé fọ́fadà mi wà nú àwọn fọ́fadà sí wọn níbí ni ẹ jọ ṣé mi ò wá jàǹfààní táwọn fọ́fadà ṣẹlòmíì ṣe so bẹ́ẹ̀ náà ní tiwa àìmọye tó sì máa jàǹfààní ntọ́lọ́ ń gbé kalẹ̀ fún wa ẹ̀yin wá lẹ fẹ́ di tá lẹ́yìn ẹ ti commit crime mo tún sọ mi yé sọ ẹ lọ wádìí our original IYP ẹ jọ ẹ jẹ́ ready láti defend foundation kẹta ẹ̀ láti defend the blueprint tọ́lọ́ ń ṣe lóore fún gbogbo wa tó kárì ẹ jẹ́ a ní ọkàn sí lẹ́ẹ̀kan sí mo tún sọ fún yín ẹni tó gbà ló ń ṣèlú ẹni tó gba ìlú òun ló ń ṣe ìlú lẹ́ẹ̀kan sí mo tún sọ bẹ́ẹ̀ fún yín. ẹ fọ́nì gan ni o ẹ fọ́nì ẹ mọ̀ pé nǹkan mi ti crime ẹ ṣera yín pa àfìgbà tẹ́ ṣera yín pa mo ti mọ̀ wọ́n ti sọ fún mi ẹ̀yin enemies within but mo ń dúró kẹ́ gbájọ́ ṣe mọ̀ pé ẹ̀ ń ṣe ni ìgbájọ yín ni ìgbà tẹ́ wá ṣe ìpàdé tẹ́ bẹ̀rẹ̀ sí vomit trash ẹ bá conclude crime yín ó ti pé n tẹ́ fẹ́ ṣe plan yín bẹ́ẹ̀ ṣe fẹ́ dàrú bẹ́ẹ̀ ṣe fẹ́ bà nǹkan jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ change blueprint ẹ lè lo blueprint ẹ yẹn o irọ́ o ẹ lè lo blueprint yẹn blueprint Ọlọ́run gbé kalẹ̀ lẹ́lẹ́ lò ẹni system ti Nàìjíríà lẹ fẹ́ lò system Nàìjíríà tó ń bí corruption tó ń bí domination and control tó ń bí division of class tó bí slavery tó bí poverty tó bí unemployment tó bí hunger tó bí starvation tó bí gradual dissemination of the population láti pa ìran yín o ẹni yẹn lẹ fẹ́ níta ẹfẹ ni ẹ lọ fẹ́ ní colonial arrangement Nàìjíríà kò ní ṣẹlẹ̀ láíláí ní DIY ṣẹlí blueprint ẹlẹ́fẹ́ yẹn alẹ́ máa gbà fọlọ́hún ẹ máa gbà fún blueprint yẹn ṣẹrí kọ́má not to talk of full stop period full stop ní period kò sẹ́ni tó lè yọ kúrò ordinary comma ẹ lè yọ kúrò kàmá ìtì wà ní ti Nàìjíríà yẹn lẹ máa lò ọba ẹ máa fọba sí ni o ẹ máa ṣe o ní ẹ̀yìn ẹ commit crime ọba tó wà ń bẹ̀ gan commit crime gbogbo yín commit crime ẹ lọ wádìí crime yín o ní ìtìráyé yín ṣùgbọ́n wà nípamọ́ ètò ṣe pàtàkì ń sìn ìgbádùn celebration and jubilation bẹ́ẹ̀ ni kọ́mọ kí àwa IYP of DIY ká tiẹ̀ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run ò ṣeun ká máa rí nǹkan pẹ́ ní dùnú ní ayọ̀ nǹkan ògo nǹkan dùnú ká máa rí ká máa dúpẹ́ ní gbogbo gbà ìyẹn ni kókó ń sìn ìyẹn ni but in the meantime ẹ̀mí ṣọ̀pẹ́ lọ ṣe press conference yẹn tẹ́ ẹ̀ bá ṣe wàhálà ní fún ayé yín mo fún yín ní ṣẹ́rí ní gédégbé báyìí mo fún yín 10 days
that is 5 working days and another 5 working days 10 days tẹ́ ẹ̀ bá ṣe press conference ayé yín máa bàjẹ́ ẹ̀ rí náà wò ó tún di crime sí lọ́wọ́ ó ti di crime ẹ lọ wádìí o ṣùgbọ́n pé nǹkan kí nǹkan abẹ́nikẹ́ni ó lóun lè change blueprint ọlọ́run fún wa wọn kò sẹ́ni náà wọn ò tí bí wọn dẹ̀ níbi táyé máa fi parẹ́ kò sí nǹkan tẹ́ lè ṣe sí ṣe ẹ lọ wá ìtàn àwọn tó gba ìlú ẹ lọ wá àwọn olóṣèlú ẹ lọ wá ẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa tẹ́ ẹ bá lè ka tọ̀dọ̀ wa lamẹ́ríkà ẹ lọ ka ti France ẹ lọ ka ti USSR tó di Russia ẹ lọ ka gbogbo wọn káàkiri even tó bá tẹ́ ẹ bá fẹ́ lọ jìnnà bàbá Nàìjíríà nǹkan ṣe bóun ló gbà ṣe bóun ló ń ṣèlú àbẹ́yìn lẹ́ ń bá ṣe ni ẹ̀yin rádaràda òfò wọ̀nyí bàbá ńlá kó ẹnikẹ́ni òye blueprint lè padà tọ́lọ́run ló ṣe very first time very first time IYP ó máa gbé ìgbé ayé tó dáa ìgbé ayé ìfọ̀kànbalẹ̀ ìgbé ayé tó máa lè fọwọ́ sọ̀yà pé èmi náà onílé ni mí bẹ́ẹ̀ ni mo sọ ó máa di òmùnà 21 ó ti di òmùnà gbàgbé ìgbé ayé ìfọ̀kànbalẹ̀ fún gbogbo everybody physically challenge opó ni o kò ní ìyá ni kò ní bàbá ni o kò ní bàbá kò ní ìyá everybody inú ìdùnnú ló máa wà lóòótọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn kò dáa ṣùgbọ́n ìlú ò ní jẹ́ kó hàn lára ẹ̀ wọn ò ní lè sọ dìdàkudà ogun ẹ̀ ó máa rí lò ó máa rógun ẹ̀ lò ṣáá ní no matter what kò wá ń ṣe inú nira ọlọ́run wá ṣe oore yẹn nínú blueprint yìí ẹ̀yin kan wá kóra ń jẹ́lẹ̀ nígbà kí lóore blueprint yẹn ń ga ọ̀rọ̀ lẹ́nu àwọn rádaràda wọ́n ń vomit trash wọn náà dà mọ tó wà nílẹ̀ kò yé yín ó dìbì jù bẹ́ẹ̀ lọ ní gidi gan very first time IYP máa ní opportunity láti lo ògo ẹ̀ kó rise and shine kí gbogbo ayé rí pé ọmọ ológo lélẹ̀ ẹ̀yin wá ló ti ẹ̀ nígbà ló ti ẹ̀ nígbà rárá tó jẹ́ pé kò ní sí stress kò ní sí ìdààmú kò sí ritual pàápàá torí àìmọye ń sì tẹ́ pé wọ́n ń dọ̀bálẹ̀ fún màálù nìkan tó jẹun oríṣiríṣi ritual oríṣiríṣi nǹkan náà ń ṣe tí ò ṣe é fetí gbọ́. màmá sọ pé blueprint tí ẹlẹ́nìgbà yẹn òun ló máa rúlé ilẹ̀ wa ló máa rúlé ayé gbogbo wa pátápátá torí kì í ṣe màmá ló ń rúlù wa ọ̀rọ̀ tó tẹnu Ọlọ́run jáde ni 10 commandments lè Olúwa fi rúlù àgbáyé nígbà ayé Mósè títí di àkókò yìí 10 commandments làwọn Mósè sì lò forever náà sì lòdì sí blueprint 7 commandments wà nìyẹn èmi ò kúkú kárí kò sẹ́ni tó mọ̀ rí kò sẹ́ni tó tìrì ní gbogbo àmọ́ ọ̀ ti gbé síta a máa mọ̀ létà ó máa wà ní àbádòfin so a máa jẹ́ ká ṣáájú ẹlẹ́dẹ́ pẹ̀lẹ́ a máa rí ó lè máa tù wá lára pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹ ká gbọ́ àwọn orin méjì ní kékèké lẹ́yìn màmá wa Grace Òjó tẹ́ bá ṣì wà nínú Grace Òjó tẹ́ bá ṣì wà ní ìkànnì lẹ́yìn ìgbà tí wọ́n bá ti stop orin méjèèjì wọn jò ìṣẹ́jú kọ̀ọ̀kan lọ ẹ̀gbọ́n sókè ń gbọ́ tá à ń ṣe lónìí ó ń tọ́ka sí ìrìn àjò tá a ti parí ní àrìn àjò mọ́ àti lórílẹ̀-èdè akọ̀dẹ̀ ń dúró pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn ní àdìfarabalẹ̀ tó pò jìjì ní wá báyìí òun ń bọ̀ lọ́dọ̀ wa láìpẹ́ ògo mú wà ń bọ̀ tá a jọ máa rógo yẹn lò àjọ máa pín háwọ́ ni ògo ti pọ̀jù ó ti pọ̀jù fún màmá nìkan wọ́n máa pín wá lórí ní yẹlẹyẹlẹ ni ó ti pọ̀jù màmá ò handle bẹ́ẹ̀ ni ọlá mú àlàwọ̀ náà ń jẹ gbogbo wa là ń jọ la mú wa àwọn ọlọ́láyà àbí ẹ̀ta ti gbórúkọ yẹn rí kábíyèsí Elédùmarè ẹ ká tẹ̀síwájú. Illusion scheme called Nigeria is not a nation. It has the right to encroach on indigenous Yoruba people's sovereign ancestral land. The colonial illusion scheme called Nigeria acts of terrorism and encroachment on indigenous Yoruba people's ancestral sovereign land, known as the Democratic Republic of the Yoruba, are major crimes against the rights of indigenous peoples. Nigeria is not a nation and can never be a nation. Nigeria is the colonial illusion scheme, brainwashing arrangement, packaged as a nation. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. We the indigenous Yoruba people are indigenous people, recognized internationally as sovereign people. We have exercised the rights to be free and independent by God's grace before. The colonial illusion scheme called Nigeria and the encroachment on Democratic Republic of the Yoruba ancestral land now.
The colonial illusion scheme called Nigeria. Stop the encroachment on our land now. This a sovereign land belong to indigenous Yoruba people of the Democratic Republic of the Yoruba. Indigenous Yoruba people of the Democratic Republic of the Yoruba. Indigenous sovereign rights are non-negotiable. The colonial illusion scheme called Nigeria. Stop the encroachment on our land now. This sovereign land belongs to indigenous Yoruba people of the Democratic Republic of the Yoruba. Indigenous sovereign rights are non-negotiable. The colonial illusion scheme called Nigeria. Remove yourself from our ancestral land now. By the amazing grace of God Almighty, indigenous Yoruba people will possess and occupy all our official possessions in the year 2025. Nigeria is not a nation and can never be a nation. Nigeria is the colonial illusion scheme, brainwashing arrangement, packaged as a nation. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Nigeria is not a nation and can never be a nation. Nigeria is the colonial illusion scheme, brainwashing arrangement, packaged as a nation. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Kò gbólóhùn kan tí mo fẹ́ ká listen sí. Ẹni sọ̀rọ̀ mà. Nigeria, così la and talk what you want to movie singing Nigeria and talking you know what you want to see the feel it and talk and talk what you want to movie sing you want to Nigeria Democratic Republic of the Yoruba I want to movie sing you want to Nigeria Democratic Republic of the Yoruba kisha anatoa hili lopapada on munisin tiwapenda hili owa omubibile Yoruba nyombibile tabayam sawa ninyatori abalaike pozo arabe atilo eto lati ni tusule ati ominira ni papora ofelo runi torina eto buruju ala munisin tiwapenda ijira feel pisije gaba delorele achumba Democratic Republic of the Yoruba ni sisini eto buruju ala munisin tiwapenda ijira dekunije gaba Lori le manisi sini omugile Yoruba ti Democratic Republic of the Yoruba nyolile arakoso wala eni awo etomo bibile akakoso wala eni tawa bibile Yoruba ti Democratic Republic of the Youth Madura Etomo wana muni sinti wakanina ishira Korarare kuro lori le achokumba wani sisini Mi papuro fe abayamu olo tumare awo bibile Yoruba yoba awo nile ere ati ohuni niwa abosi bosi oyo bibile Fransa Nigeria, kishauri lete da, kosile chauri lete da. And talk what you want to movie singing Nigeria. And talking, you know, what you want to sing, Democratic Republic of the Yoruba, kisha hana talk and talk what you want to movie singing Nigeria. Democratic Republic of the Yoruba, kisha hana talk I want to movie singing Nigeria. Kisha
Nigeria. Democratic Republic of the Yoruba. Shara tola yini lopo pada auna mumi senti wapeni na hiri. Nigeria kishe orile na kosile je orile ede. Eto uru jona muni sini na Nigeria. Eto yin lopo lopo tiwan siko papo bi orile de. Democratic Republic of the Yoruba Kishare to Alukorai Eto Urujuan Amuni City Wakanina Yiri Democratic Republic of the Yoruba Kishare Eto Ayinilo Orabuni City Wakanina Yiri Wow. A fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tó ṣe òun torí tí àánú rẹ̀ dúró láéláé àkókò tó rárá. Mọ́mì wa Grace Òjó tẹ́ bá ṣì wà níkàlẹ̀ gbóhùnsókè. Ẹ jọ̀wọ́ a rọ̀ yín mà ẹ má bínú pé mo ò dá yín lẹ́kọ̀ọ́ o. Ẹ bá wa sọ̀rọ̀ sínú gbogbo nǹkan tí a ti gbọ́ lédè ní mà. Àfẹ́ ní ti outside. Ẹ gbóhùnsókè mà. Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣeun sà. Kí n lọ sórí kókó ìṣókí tí mo fẹ́ sọ. Ṣé rí ẹ̀yin olórí ilẹ̀ tẹ́ ẹ sọ pé ẹ̀yin ọ̀bàyéjẹ́ nílẹ̀ Yorùbá àtẹ̀yin ọ̀jẹ̀lú àtẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá àfi kẹ́ lọ gbà fọ́lọ́run o kẹ́ gbà fọ́lọ́run mú à o kẹ́ lọ tọrọ àforíjì o bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ti dúró ìyá wa Modúpẹ́ọlá Onítìrí ó ti gbalẹ̀ Yorùbá fún wa pé blueprint ọwọ́ yẹn ṣé òun kọ́ lẹ máa lò ní kinní kan ṣé blueprint Nàìjíríà tí òun ṣe ìlú tí òun ṣe orílẹ̀-èdè ṣé òun lẹ fẹ́ gbà fún ni àní kẹ́ gbà fún Ọlọ́run kẹ́ gbà fún Ọlọ́run mú à pé kì í ṣe òun náà máa lò kì í ṣe ilé náà máa lò ẹ lọ túbà ẹ lọ bẹ̀bẹ̀ ẹ rí oògùn ẹ ṣe rárá gbogbo àgbáyé ti mọ̀ pé Yorùbá ti kúrò nínú Nàìjíríà torí Nàìjíríà kì í ṣe ìlú rárá nígbà fún o kó lóru blueprint yẹn ẹ fẹ́ lo blueprint yẹn ilẹ̀ tí òun ṣe ìlú tí òun ṣe orílẹ̀-èdè tó bá ìlú yẹn débi tó dé yẹn tí ẹ tí mọ̀ pé ó yẹ kí ẹ ní ìrònú tí ẹ sì ń sọ pé ẹ ní gbà ẹ má gbà ní kò sí ọ̀nà àbáyọ kankan mọ́ fún yín ju pé kẹ́ gbà fún Ọlọ́run o kẹ́ gbà fún Ọlọ́run mú à bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ti dúró o ẹ kóra yín jọ àtẹ̀yin pásítọ̀ ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ń sọ̀rọ̀ lórí restructuring kì í ṣàkókò yìí ilẹ̀ Yorùbá ti kúrò lórí pé restructuring àti kúrò bẹ́ẹ̀ àti kọjá bẹ́ẹ̀ yẹn tipẹ́tipẹ́ ẹ̀yin pásítọ̀ ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá ẹ̀yin ọ̀jẹ̀lú àti ẹ̀yin ọ̀bàyéjẹ́ ẹ kóra yín jọ kẹ́ ẹ lọ tún pàdé ṣe kẹ́ ẹ lọ bẹ ìyá wa Múà ẹ lọ bẹ ẹ lọ túbá nǹkan tó tọ́ sí yín lákòókò yìí nìyẹn nǹkan tó tọ́ fún yín nìyẹn kẹ́ lọ tọrọ àforíjì ilẹ̀ yẹn òun ṣe ilẹ̀ kì í ṣe ilẹ̀ Nàìjíríà kì í ṣe ìlú rárá kì í ṣe ibi tí ẹnu ọjọ́ bíi mẹ́ta ẹ̀ àwọn ọmọ mi lọlé wọ́n dé ní ibi jẹjẹ sẹ́yìn wọ́n ní mọ́mì ká túbọ̀ máa gbàdúrà o wọ́n tún kí àdúrà mọ́lẹ̀ wọ́n ń gbàdúrà fún ìyá wa Modúpẹ́ọlá ní àwọn ọmọ yẹn wọ́n ní tí ò bá sí ti màmá yẹn tó kó wa jáde ní àkókò pé kí làbá máa wí ó ní ilẹ̀ Nàìjíríà ti bàjẹ́ mọ́mì ó ní wọn lè jẹ́ kí n lọ lé ó ní ìgbà tí adelé wa yẹn tó bá wọnú secretariat ni àwọn lè lọ aláwọ̀ mi pé ìlú yẹn òun ṣe ìlú pé kì í ṣe ìlú àwọn ọmọ yẹn ni o wọ́n tún kí àdúrà mọ́lẹ̀ màmá gbogbo àdúrà tí gbogbo àgbáyé ń gbà fún yín tí gbogbo àwọn tó mọ̀ sí tó ń gbà fún yín á mọ́ yín lára bẹ́ẹ̀ ni àwọn ọmọ yẹn lọ fún ojú ara wọn rí ó yẹ ká jọ lọ ni wọ́n ní mọ́mì kí dúró tàwọn ọmọ kí jẹ́ kán lọ ṣùgbọ́n wọ́n á rí i pé ìlú yẹn ti bàjẹ́ ebi pa àwọn èèyàn lẹ wá ní blueprint ọwọ́ èèyàn wọn ò ní jẹ́ kán lò ó ṣé wọ́n fẹ́ yọ wọ́n lọ́ba ni ṣé ọba tó ti yọ yín kúrò tipẹ́tipẹ́ lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ pé mú àló yọ yín mú àkó ló yọ yín lọ́ba wọ́n ti gbadé lórí yín tipẹ́ ẹ ṣe ní àròjinlẹ̀ ẹ̀yin gan mọ̀ ẹ mọ̀ ẹ̀kan ẹ̀ ń díbọ́n ni kò sáde lórí yín mọ́ bẹ́ẹ̀ ni
adé China ló wà lórí yín, okùn gẹ̀dẹ̀ ló wà lọ́rùn yín, ẹ túbọ̀ ẹ kóra yín jọ. Kó tó tún léètì ẹ kóra yín jọ, ó ti léètì tó já bá lọ wọnú secretariat bá gbà sí báyìí, oṣù àtúnṣe fún yín mọ̀ ẹ̀yin tí ẹ mọ̀ títọ́ tẹ̀ ṣe. Ṣùgbọ́n tẹ́ bá ṣe ṣáájú báyìí, tẹ́ kóra yín jọ, tẹ́ bẹ̀bẹ̀, tẹ́ gbà fún Ọlọ́run, tẹ́ gbà fún Ọlọ́run mú à. Ó ṣìṣe ṣe àlè léyìn kúrò nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tá bá lè wọ secretariat tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá yọjú pé ẹ̀yin lọ́ba ẹ̀ ń ṣọ́ba. Adélé lásán nìyí. Bẹ́ẹ̀ ni, ẹ wo iye ọba tó ti lọ nísìn, tó ti lọ. Ṣèbí rójú ayé. Tẹ Olúbàdàn kan ń lọ, tán kan ń lọ ṣeré, tán ń lọ ṣeré. Adélé ni gbogbo yín. Ṣèbí bá ìyá wa ní ẹgbẹ́ ó gbéwèé síta pé ẹni tó bá ń dára ìlójú pé ọba lòun kó jáde síta. Ta ló jáde nínú yín? Ẹ mọ̀ bí sọba ti ń dọ̀bálẹ̀ fún kánsẹ́lọ̀, ṣé ìyẹn lọ́ba ni? Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo máa bẹ̀ yín, tí mo tún máa bẹ̀ yín tá a ti ń sọ láti 2022 tí ìyá wa yìí ti bẹ̀rẹ̀ tó ti bá wa bójútó ìrìn àjò yìí kó tó wá dorílẹ̀-èdè yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ kóra yín jọ, ẹ lọ bẹ̀bẹ̀. Nǹkan tó tọ́ sí yín nìyẹn o. Ẹ lọ bẹ̀bẹ̀ o. Ìyá wa Mua, obìnrin tó ju bílíọ̀nù obìnrin lọ ni o, tó dẹ̀ ju ti ọkùnrin lọ, tí Ọlọ́run gbà fún, tí Ọlọ́run rán níṣẹ́, tó dẹ̀ jẹ́ iṣẹ́ yẹn, tó jẹ́ lájẹyè, tí ò bójú wẹ̀yìn, iwájú tó ń lọ báyìí ló ń wò. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí mímọ́ yẹn dẹ̀ ń tọ́ ìyá yẹn sọ́nà, Ọlọ́run dẹ̀ mọ̀mọ́ yẹn dẹ̀ ń gbà mímọ́ láàyè. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò jẹ́ kí mọ̀mọ́ yẹn ṣubú, Ọlọ́run ò jẹ́ kí mọ̀mọ́ yẹn wẹ̀yìn wò pé eléyìí tó ń ṣe ti tó. Ní nǹkan tẹ́ fojú ìyá yẹn rí, ìyá yẹn dúró tán. Bẹ́ẹ̀ ni, ó dúró tán ni pé yes no, dúró bí ti Jésù Kristi ni pé yes, òun máa kó ìrọ̀rùn kúrò sẹ́ẹ̀, òun máa gbà wá sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, so blueprint tó wà lọ́wọ́ ìyá kò ṣe yí padà o. Blueprint tí Ọlọ́run gbé léwọ́ ìyá ni o, Ọlọ́run ni o. Blueprint gan wọn bá díẹ̀díẹ̀ tó ń gbọ́n sí tí àwọn orílẹ̀-èdè míì gan tán ti ń yálò. Ìgbà tẹ́ wá rí tán bá wá kà sí yín kan, tán bá wá gbé kalẹ̀ fún yín kan, Ọlọ́run ló gbé kalẹ̀ o. Bí mọ̀mọ́ bọ́lá ṣe gbé fún mọ̀mọ́ wa ni mọ̀mọ́ wa náà ṣe gbé dání o. Tán máa kà sí yín láìpẹ́ láì jìnà nígbà tá a bá wọnú secretariat wa. Ẹ rí, ẹ rò pé bí eré ni, kò yé yín léni, ó máa yé yín lọ́la. Gbogbo àwọn amúnisìn, gbogbo àwọn orílẹ̀-èdè tó kù, ó ti yé wọn. Wọ́n ti mọ̀ pé Yorùbá ti kúrò nínú Nàìjíríà. Nàìjíríà ń ṣe ìlú. Wọ́n so wọ́n papọ̀ ní tí èyí gan mọ̀, tí àwọn gbogbo àwọn ẹbọra òwú tí gbogbo wọn mọ̀ pé kì í ṣe ìlú, pé wọ́n so wọ́n papọ̀ ni. Wọ́n ní ibẹ̀ nìkan kú sí, wọ́n ní ìyá yẹn nìkan kú sí. Ìran tí yín lè kú sínú ìyá yẹn, ṣùgbọ́n àwa tá a mọ òtítọ́ à ní kú sínú ìyá o. A mọ òtítọ́ yẹn sẹ́, à ń lọ sídìí òtítọ́ yẹn. Mọ̀mọ́ wa Mua, ẹ ní kú láéláé. Bẹ́ẹ̀ ṣe kó wa kúrò lóko ẹrú. Màmá, ẹ ní jìyà o. Àárọ̀ yín ti dáa, ọ̀sán yín ti dáa, alẹ́ yín tún máa dáa. Ẹ jèrè blueprint yẹn o. Ẹni tó bá ti gba ìlú, òun ló ń ṣe ìlú o. Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà tá a wà gbogbo àwọn tó gbà bí àwọn bí mẹ́rin ṣe president nínú wọn, àwọn tí ò ṣe ọmọ wọn ṣe. Bẹ̀tì mọ̀mọ́ ò du eléyìí, mọ̀mọ́ ò du olórí kankan. Bẹ̀tì mọ̀mọ́ á gbé blueprint yẹn dání, òun ló máa tọ́ wa sọ́nà bá ṣe máa ṣe, bá ṣe máa rìn, torí òun ló gba ìlú fún wa. Òun la mọ̀ láṣáájú rere o. Ìyá wa Modúpẹ́ Ọláìní kú láíláí. Àrùn ọmọdọ́mọ yín ó máa jẹ èrè ilẹ̀ náà. Ẹ̀kọ́ ìtàn ni, ìtàn tí ò ní parẹ́ títí ayérayé àìnípẹ̀kun ni. Ìtàn ayérayé ni, bí àtàn àwọn Adéyẹmí bí ò ṣe parẹ́ ní bẹ́yà 1835 àbí 1935. Bí ò ṣe parẹ́, bẹ́ẹ̀ ni tó mọ̀ wọ́n pé àwọn ló kó wa sóko ẹrú, àwọn ló gba àwọn amúnisìn láàyè kan tán ráàyè wọlé sílẹ̀ Yorùbá wa. Ṣùgbọ́n màmá ẹ kọ ìtàn rere. Ìrere yẹn ló máa tàn yín lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé yín. Bàbá wa Ọmọkọrẹ́ àti gbogbo àwọn aṣojú wa nípínlẹ̀ méjèèje tẹ́ dúró tán. Ọlọ́run á bá yín ṣe ilé àtọ̀nà yín o. Àti gbogbo àwọn tó ń dúró tì yín, tí wọ́n jẹ́ kó ojú kó tì yín. Ọlọ́run ojú ò ní ti gbogbo yín lórúkọ Jésù. Ilé àtọ̀nà tẹ́ fi sílẹ̀ báyìí, Ọlọ́run á máa bá yín gbọ́ ni o lórúkọ Jésù. Àbọ̀ yín, àlọ yín, Ọlọ́run á máa pa yín mọ́. Bẹ́ẹ̀ ni, a ti ríṣẹ́ ọwọ́ yín o. Bẹ̀tì ìgbà tẹ́ bá wá wọnú secretariat yẹn tó bá wá búyọ láàrin oṣù kan tó oṣù méjì tó búyọ pé ìgbà wo lélẹ̀ ẹ̀yin ọ̀dọ́ ló lè ṣe, àgbà orí burúkú kan ò lè ṣe. Tó bá jẹ́ àgbàlagbà ni bí mọ̀mọ́ wa ṣe ń sọ, ó ní wọ́n ti rà wọ́n. Kí náà fi bẹ mọ̀mọ́ wa kò? Bẹ̀tì mọ̀mọ́ wa ò ń ṣe oníjẹkújẹ, ebi ò pa mọ̀mọ́. Ìyá mọ̀mọ́ ó ń ṣàánú ìran ni. Àwọn ògo wa ọ̀la,
àwọn táwọn ọmọ wa tó máa kàwé tí ò síṣẹ́ fún, tí ìyà ń jẹ, tẹ́bi ń jẹ àwọn màmá táwọn arúgbó wa, àwọn aboyún aláboyún wa. Ilé ni màmá ń rò pé tí òun bá wá dáhùn, tọ́lọ́ dẹ̀ pé tí òun dáhùn, kí màmá yẹn kó má wá di ẹ̀ṣẹ̀, màmá yẹn tẹ́wọ́ gbà á. Màmá, Ọlọ́run á tú ọ̀nà yín ṣe o. Ìmọ́lẹ̀ yín tẹ́ gbà láyé yẹn á túbọ̀ máa wà nínú ayé yín màmá. Kò sí o, gbogbo ilé mi à ń gbàdúrà fún yín o. Gbogbo àwọn táwọn òtítọ́ mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ṣe ń gbà fún yín nínú ilé wọn. Àdúrà yẹn ó máa mọ́ yín lára lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni, eléyìí tó kù yìí o, láìpẹ́ láì jìnnà, a máa wọnú sẹkítẹ́rìàtì yẹn o. Ẹ fẹ́ ẹ̀kọ́ o, ẹni agídí lẹ fẹ́ fi ṣe o, ẹ máa ṣe. Màmá wa ò fẹ́ agídí ni, ṣùgbọ́n dàbí pé ìyẹn gangan lẹ fẹ́ sí lórílẹ̀-èdè Nàìjíríà yẹn pé ká lé yín kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ pé wọ́n wà lẹ́yìn yín lé ní, wọ́n á yí padà lọ́la o. Bí màmá wa ṣe ń sọ, wọ́n padà lẹ́yìn yín, ẹ̀rù á bà yín pé nǹkan tó ń jẹ lọ́wọ́ yín òun ló sì ń jẹ́ kán dúró. Ẹ rí i pé àwọn náà ní pàdánù, wọn fẹ́ ní pàdánù ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ bá wa dòwò pọ̀. Tá bá dúnàdúrà tó bá wọ̀ ní o. So ìran kẹta bí ìyá wa ṣe ń sọ, àní padà sóko ẹrú mọ́ láyé àti láyé. Ó ṣe máa rí nìyẹn. Ìbùkún ní fún orílẹ̀-èdè mi, ìbùkún ní fún ìyá wa Modúpẹ́ Ọlá, ìbùkún ní fún gbogbo àwa ọmọ ọkọ tá a dúró tán. Ẹ ṣé bàbá, mo dáhùn mi padà sílé. Ẹ ṣé. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Gbogbo àbítawéládé yìí ọ̀rọ̀ bù ṣe. A ní láti mú ètò wá sí ìdánidúró for today. Tó bá tún dá ọ̀rọ̀ ní agbára Olúwa, a pàdé wa lórí irú ìkànnì yìí. Ẹ jẹ́ ká sáré gbọ́ ìpolówó ọjà ká tó máa lọ sílẹ̀. Ẹ ṣé mọ́ mi wa Grace Ojo. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìlera ní àgọ́ ara níbi kan tàbí kejì, ó yá ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Oògùn tí a fi egbòogi ṣe, òjò balẹ̀ tán ṣàṣà, Jiximo dé. Gbogbo àìlera ara ẹ wá gbígbà. Oògùn kan tí wọ́n ń gbà àrùn, èyí tí a fi egbòogi ṣe, ilẹ̀ adúláwọ̀ South Africa, Jiximo Cure ni mò ń pẹ́rí rẹ̀. Àìsàn jẹjẹrẹ, àìsàn diabetes, gbogbo àrùn kò gbóògùn, Jiximo kápá ẹ̀. Gout, arthritis, fibroid, key ailment, migraine, insomnia, kidney stone, gbogbo infection ara, ó tún wo egbò ara, fertility improvement, fat burning, weak erection, àìlèta kébékébé lórí abo, stomach ulcer, nǹkan oṣù tí ń ṣe ségesège. Jiximo ní kò béèrè fún ọ̀rẹ́ wa. Àwọn ènìyàn ti ń lò lọ́lọ́kan-ò-jọ̀kan, testimony ti ń lọ. Egbògi Jiximo ilẹ̀ South Africa ni a ti ṣe. Ilé-iṣẹ́ Ben Enterprise ló ń pín tó ń tà. A tún wà lágbàtà jákèjádò Nàìjíríà. Jiximo natural blended roots and herbs, original eléyìí yọ. Jiximo awógbàrún lélẹ́yìí, tètè béèrè fún tiẹ̀. Ṣé ìwọ náà fẹ́ Jiximo? Ó yá pé tẹlifóònù nọ́mbà +168 297 0988 gbogbo àrùn tí ń ṣe ọ̀bọ̀dá màmá àǹtí Jiximo kápá rẹ̀. Ta ló ti promise ẹ̀ ó ń trend? Bóyá ó ń trend lọ́wọ́ báyìí. Bàbá ń dìbò bàbá ní ìgbọ́bà ìtọ́ wọ́n dìbò. Ọjọ́ ló ń skìbò. Gbogbo èèyàn ń gbòmìnira ọdún ẹnìkan ló ń skìb. Àná sọ pé Tinubu sọ pé kàn gbúdọ̀ gbọ́ Yorùbá.
lè ti lọ.